mo mà tún kí wá káàbọ̀ sínú ìròyìn tí ò ní pàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè lábala lérèfé tá a mọ́ gbà yọjú náà ní òyìnbó lágbà yọjú ní agbègbè kan ní Yobe ní ìpínlẹ̀ Yobe tán ń pè ní Jili wọ́n ní àbá Jili wọ́n ló sì pààlà pẹ̀lú ìpínlẹ̀ Borno ibẹ̀ ni a ti gbọ́ tán sọ wípé àwọn ọmọ iléeṣẹ́ ológun òfurufú sàdédé náà yadé lójú òfurufú náà ní tán bẹ̀rẹ̀ sí yin àdó olóró látòkè mú ní àwọn kófìrí àwọn oníṣẹ́ bíi àwọn agbésùnmọ̀mí bẹ́ẹ̀ ni wọ́n ní sọ wáyé kó jẹ́ ọjọ́ tí wọ́n ná ọjà wípé bá agbésùnmọ̀mí bá tiẹ̀ wá wọnú ọjà ṣé kò yẹ kán ro ti àwọn èrò tó wà ń bẹ̀ mọ́ ní mi ò lè dá sọ̀rọ̀ yìí nítorí wípé ìlú gángan lọ̀rọ̀ yìí bó ṣe kọjú sáwọn kan ló kọ̀yìn sáwọn kan bóyá wọ́n ti ń lé àwọn ará bíi tipẹ́ aya ni mo sọ bẹ́ẹ̀ mọ̀ pé ọ̀gá àwọn ṣe lé wọn lọ sínú ho wọn sáà mọ́ ho wọn ni ṣé gbogbo àwọn ayé ló ti mọ̀ wípé wọ́n mọ ilé wọn wọ́n mọ allocation wọn wọ́n mọ àdírẹ́sì ilé wọn wọ́n ṣe wá wọn lọ́bẹ̀ aya ni wọn lẹ́skíùsì jàre ń lò jẹ́ pé helicopter náà ń lò bó sì ṣe jẹ́ẹ̀tì náà ni wọ́n dé inú gbóǹbi níbi tó ń fara pamọ́ sí wọ́n sì rè jin àdó lóró wọ́n wá padà dé wọ́n ní precision ni ó ní ṣé mo mọ iye èèyàn tán ló kún bẹ̀ sá wọ́n ní ó kọjá 50 èèyàn tó ti kú ara ìkànnà àwọn tó rí kó yọ tọrọ sójú ẹ tó wà nú ọjà ló sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n nígbà tó ń fi béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ìkànnà àwọn chairman local government tó wà ń bẹ̀ ní Jili local government yẹn gangan wọ́n ní tóun sọ ni wípé gbogbo èèyàn tó kú tí àwọn ti rókò wọ́n ti lé ní 30 ìyẹn 30 ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti kó lọ sí ilé ìwòsàn tó sì jẹ́ wípé ọ̀pọ̀ òjàrá ayé ọ̀pọ̀ òjàrá ọ̀run o làwọn èèyàn wá ń tẹnu àbùkù lu iléeṣẹ́ ológun wípé rí àwọn agbésùnmọ̀mí pa à ń pariwo léyìn lórí nígbà tẹ́ẹ̀tún wá pààyàn báyìí ó tún wá jẹ́ àwọn innocent people ṣùgbọ́n wọ́n sàn ṣe àtẹnumọ́ wípé àníṣe precision strike ni wípé àwọn ọmọ ibi táwọn ń lọ àwọn òsì léyà àwọn òsì ọ̀nà yà mọ̀ ní ó dá bí ó bá fi dọ̀la á mọ̀ bóyá ẹ̀sì léyà bóyá ẹ̀sì ọ̀nà yà ṣùgbọ́n ẹjẹ́ àfisọ́kàn wípé a ti ń wòran wọn tipẹ́ àwọn ará bíi mọ̀ gbàbọ̀dé bẹ́ẹ̀ ni àwọn aráàlú náà mọ̀ gbàbọ̀dé ìyẹn ò kì í ṣe excuse pé wọ́n á ṣe wá lọ pa àwọn aráàlú o ṣùgbọ́n ó ṣeé ṣe kí àwọn ọmọ iléeṣẹ́ ológun kan trace àwọn ará bíi ìdọ́jà asámọ̀ rí wọn tán máa ń wọ ọjà àwọn rí wọn ẹja ní sùúrù dọ́là torí mùsùlùmí kan ti ń gbà bí ẹni gbàgbọ́ ọtí ní ìsìn nílẹ̀ haúsá wọ́n ti ní mùsùlùmí èrìà ní muslim èrìà ní ọjà mùsùlùmí ni mo ní sọ́jà kan wà tán pé lọ́jà mùsùlùmí kẹ́hìn tó dọ́jà mùsùlùmí lẹ́hìn wo gan-an kìrìsìtẹ́nì lọ bẹ̀ ó sì wá jọjà mùsùlùmí. ó dáa ní báyìí ẹja kó ń bẹ́ẹ̀ ká má fi egbò lẹ́mọ̀ palàpalàpà nítorí pé ọ̀rọ̀ kan ń ṣẹlẹ̀ ní àkàtà wa Yorùbá tó sì jẹ́ wípé ọmọ Yorùbá náà ló gbé sí alẹ́ tí lórí ọ̀rọ̀ Olúbàdàn ni gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ wọ́n ní wọ́n fẹ́ yọ Olúbàdàn wọn ní ta ni wọ́n ti tòjé bolóòsà lọ ó kó abẹ́ni tí ó bọ̀ mo ní àyà mi tá ń sọ bẹ́ẹ̀ wọ́n ní Fáyọ̀ṣe mo lè wọnú àwọn Fáyọ̀ṣe Isaac Fáyọ̀ṣe àbí Ayọ̀ Fáyọ̀ṣe tó jẹ́ gbọ̀n wọ́n ní Ayọ̀ Fáyọ̀ṣe wọ́n ló ní Ṣèyí Mákindé ń plot láti yọ Olúbàdàn mo ní kí ló dé kí la gbé kí la jù mo ní sẹ́yìn ṣe ti ìjà tó wà láàrin Ayọ̀ Fáyọ̀ṣe àti Ṣèyí Mákindé ń bàdàn àyà ní ebíjà wà láàrin wọn náà lọ́jọ́ sí Táyọ̀ Fáyọ̀ṣe sì jáde tó sọ̀rọ̀ nípa Bódìjà àti owó tí Ṣèyí Mákindé gbà ní ọwọ́ federal government ṣé bó rí bẹ́ẹ̀ wípé ẹjẹ́ àgbà ọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀ ni bó ti jẹ́ pé irú kan ni wọ́n mọ̀ fojú ara wọn gbolẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ tó ti sọ yìí pé ká tètè ṣiṣẹ́ lórí rẹ̀ mú ní kí ló sọ ń pa Olúbàdàn wọn náà fẹ́ yọ Olúbàdàn kí ló Olúbàdàn ṣe ẹ jẹ́ n kọ́kọ́ kà bó ṣe fi sí orí ẹ̀rọ alátagbà rẹ̀ ẹ̀rọ agbàgbé wọ́n ní ó ní I heard reliably pé òun gbọ́ from a reliable source ni o kì í ṣèròyìn fógàn náà o pé gómìnà Ṣèyí Mákindé of Oyo State is plotting the removal of the Olubadan of Ibadan land Ọba Rashidi Adewolu Ladoja. The plot is to commence this week with government query to be issued against Olubadan citing his absence at the failed coronation at High Chiefs in Ibadan land 2 weeks ago. And other allegation, mo ní ó dáa, jẹ́ àfi ọ̀dà alẹ́ náà, jẹ́ àkọ́kọ́ mú allegation alákọ̀ọ́kọ́. Ó mọ̀ dí mo fi sọ bẹ́ẹ̀ àyà sórí eléyìí tán kó sábẹ́ kàtígórì under kò le tó eléyìí tí wọ́n dárúkọ gangan torí pé bàbá Ládọjà ò yọjú síbi tán ti ń fi àwọn kan joyè. Sáwọn tán fẹ́ fi joyè gan yọjú. Àbí irú allegation wò ni? Tí nǹkan kan gan tán fẹ́ fi hàn joyè, sáwọn gan wà ń bẹ̀, sàn yọjú. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ náà ni wípé bàbá gbé ọ̀pá àṣẹ ránṣẹ́ wọ́n sì ti sọ̀dí táwọn ò fi yọjú kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ bóyá Ṣèyí Mákindé ńlá là ní ẹ bá ń jí kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ ń tèmi ń rò ní pé lórí ọ̀rọ̀ òṣèlú náà ni rí ọ̀rọ̀ òṣèlú yẹ mọ̀ pé bàbá Ládọjà Olúbàdàn àti Aláàfin of Ọ̀yọ́ wọ́n kàn sí Ààrẹ Olódòdó lẹ́nujọ́ mẹ́ta ẹ sì mọ̀ pé ìjà ti wà láàrin kìíní tẹ́lẹ̀ bó ti jẹ́ pé bàbá ti jáde wọ́n ní kò síjà láàrin àwọn èèyàn Aláàfin ẹ̀já sọ pé kò síjà láàrin wọn ṣùgbọ́n ṣe rí gbogbo bí wọ́n ṣe ń tẹ̀lé Ààrẹ Olódòdó yìí Ṣèyí Mákindé ò ní láìkẹ́ síwọn ló fẹ́ kán tẹ̀lé ni group tí Ṣèyí Mákindé ń bá tò àtọ̀nà tí ń tọ̀ yìí tó ti lùsì ní bá tò ọgbọ́n fọ́gà rẹ̀ ẹbẹ́ wà ní ìrọ̀lẹ́ àti ṣe ìjọba rẹ̀ tán ló wá fẹ́ fi dárúgúdù lẹ̀ sójà go sójà come barak remain the same ni o tí ọ̀rọ̀ tí Ayọ̀ Fáyọ̀ṣe
tó bá rí bẹ́ẹ̀ ó ní sìgìdì rẹ̀ fẹ́ ṣeré ẹ̀tẹ́ ni ó tún lo Yorùbá mi ó tún fàmílẹ̀ jẹ́rìí Ayọ̀-Fáyọ̀sé ó ní sìgìdì ṣe Mákindé fẹ́ ṣeré ẹ̀tẹ́ ó ní kán gbóhùn rodò rèwẹ̀ kò tó wá jódò lásán ó wá jódò tí ń sàn ó dẹ̀ àwọn tí ó ṣẹlẹ̀ nínú wíìkì bóyá lóòótọ́ ni bóyá rọ́ ni torí ṣe Mákindé ti ń lọ ní tiẹ̀ ó ti ń lọ kúrò lórí ìjọba ibo ló fẹ́ fojú sí ó dà kó mọ̀ ọmọ wípé bá lọ àbọ̀ àbọ̀ o èmi tún wá ń ro nǹkan kan pé àbí torí pé bàbá wa Ládọjà wọ́n gbé ẹgbẹ́ security àjọ security kan wọ́n dálẹ̀ tóun ò sì dárú ẹ̀ lẹ̀ kó mọ̀ ó dà ẹ jẹ́ àmọ́ ohun tí ó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ yóò san wá sọ́mọ àní kúnnu àní dákẹ́ o. àyà ní update ti wà lórí rẹ o ó ní àti Ṣèyí Mákindé àti ààfin ọba Ládọjà òun náà méjèèjì wọ́n ti dismiss ẹ̀ wípé irọ́ ni mo ní lójú kan náà lẹ́sẹ̀ kan náà dismiss ẹ̀ sí ó ní wọ́n ti dismiss ẹ̀ pé irọ́ ni ṣé torí ẹ̀tanú wa ni Ayọ̀-Fáyọ̀sé ló ṣe sọrú nǹkan báyìí ó dà yóò sojú wa kò ní iṣẹ́ yín wa ẹ mọ̀ wọ̀rí ẹ jẹ́ kátẹ́gùn fẹ́ sí àmẹ́ tí ń parọ́ àtẹ̀ntì ń sọ tèmi kàn mọ̀ wípé ọba Ládọjà kò sí irọ́ lẹ́nu wọn ṣùgbọ́n ṣe ráwọn olóṣèlú méjèèjì yòókù yẹn n ò lè gbẹ̀rí wọn jẹ́. eléyìí ni wọn àmúwáyà lọ́dọ̀ VDM àti Sowore ayákimọ́tì kàmbí ìwọ ló fẹ́ lò àyà lòun ló ń fẹ́ lò nínú abala ń bára yìí o ó ní kí n mọ́ ti ìsọ̀bí tóun tí inú abala ń bára yìí ló ti lò ó níbi tí VDM ti sọ kò bá kún gbé ọ̀rọ̀ ránṣẹ́ sí Sowore ó sì tú àṣírí rẹ̀ wípé òun mọ ìdí tí inú òun fi ń bí Sowore pé gbogbo àwọn èèyàn ní Sowore mọ́ fẹ̀sùn kàn wípé Sowore fẹ̀sùn kàn wípé òun bá federal government yìí ṣiṣẹ́ òun ṣiṣẹ́ fún ẹgbẹ́ APC pé láti bo sí bobó ló ṣe jọra wọn mo lóòótì ìmọ̀ Sowore mo ní bí Sowore ṣe máa ń fẹ̀sùn kàn yẹn nìyẹn tactics tó máa ń lò ní tiẹ̀ nìyẹn torí ọ̀rọ̀ rẹ̀ ò jọ wá lójú ṣùgbọ́n àtẹ̀tí gbọ́rọ̀ rẹ̀ inú abala ń bára ààyè gbogbo tó fẹ́ sọ fún pa Sowore afẹ́ gbọ́. ọ̀rọ̀ ẹja tẹ iwájú àyà ó díjú rẹ níbi tá a fẹ́ gbà kọjá yìí ni o díjú torí rántí àdúrà tá a gbà lánàá àdúrà àwọn ọkùnrin díjú rẹ mọ́ lórí nǹkan kan ọ̀dọ̀ àwọn ọlọ́pàá là ń lọ ó yá rìn iwájú tẹ̀sẹ̀ mọ́ rìn kí ló ń wo àyà odiju kan ọlájú kan àyà ò síríọ́sì ó dáa ti dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tá ń lọ níbi tí wọ́n ti ń jẹ́ wa lábọ̀ wípé ìròyìn tá a gbé ìṣẹ́ta nípa àwọn ọmọ kan tí wọ́n fi iṣẹ́ tàn tọ́jú kí wọ́n ṣe interview tán jí báàgì wọn jí fóònù wọn ní ọwọ́ ti ba àwọn tó ṣiṣẹ́ yẹn. Wàhálà ti dé o. They don kidnap us. They don know us. Come collect our phone. They don carry our phone. Our money. The Lagos State Police Command wọ́n ń jẹ́ àmọ̀ wípé àwọn ti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí àwọn òwòrán o kété tí wọ́n ti pín fídíò ìdọ́dọ̀ àwọn náà ti bẹ́ ṣiṣẹ́ tán sì ti mú àfúrásì ọ̀daràn náà ibi tá a ti wá ń lọ náà látún ti wá rí arákùnrin kan tí wọ́n dá dúró tó lóun ò ní dúró ẹgbọ́ sí ọlọ́pàá ló wá tún jẹ̀bi torí àwọn èèyàn náà ní lọ́wọ́ wọn di ẹ̀rú o. I'm in a hurry. You saw that car passing. You couldn't stop them. You saw my car. You stopped me. Why? I'm in a hurry. Am I the one that stopped you? That's what I'm saying. He So stopped you. He said I should collect your paper. why should he stop me when other cars were passing? He cannot. Why? báyìí náà ti gbọ́n ti ń sọ ó ní onìkan náà dá dúró wọn dá mọ́tò míì dúró ṣé gbogbo mọ́tò náà máa dá dúró at the same time ni ṣé wọ́n ló máa sọ mọ́tò tó máa dá dúró fún wọn wọ́n dá dúró proof ara ẹ̀ sípò àti abc àwọn èèyàn náà ní lọ́wọ́ wọn di ẹrú gan ó ń gùn wọ́n bí frustration ṣe wà lára àwọn ọlọ́pàá ló wà lára àwọn èèyàn náà nígboro ayé ẹjẹ́ wá dọ́dọ̀ eléyìí náà ń jọ bí ẹni pé ìyún ó gbé uber ni kì í sọmọ nàìjíríà ní bá ń fọ ìbò kò yẹ kán dóun dúró kí ló dé kí ni reason tán fi dóun dúró ó tiẹ̀ dúró náà kó tó mọ reason súnmọ́ àyà ló wá ń sọ fún mi pé kí n rọra fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ kébò sí i pé ká rọra bú wọn nítorí wípé ẹ̀rù ti wà lára àwọn èèyàn ẹ̀rù ọlọ́pàá ń bá wọn ẹlòmíì ò rí ọlọ́pàá báyìí yóò rè mọ́ lo oògùn jáya ni. Let's go. Let's go. Let's go. Search the car. Let's go. Search the car. Okay, search the car. All right, bro, search the car. What do you mean? Why am I being like you stopped the car? You stopped the Uber for no reason in the middle of the night. I'm scared. What do you mean? What are you saying? What do you mean? Search the car. What do you mean? What I'm saying? I'm saying you don't have the right to start the car. You don't. You have. I asked Then why you. you saying? What's your reason for the stop? Let me search. Are you Okay, asking search the questions? car, sir. Don't Search the car. check. Are you a learner? I'm not. I'm just trying to know what's the reason for him stopping the car. Why would I say? Yes, sir. We haven't even gotten any. I'm tired. Am I the one that harassed you? Police is like, what's going on with Nigerian police, bro? No, not. Well, please excuse me. Stop it. Not all Nigerian police. No, I'm just. You have video and I want you to post it. So you don't know if I've done anything wrong there. Okay. How do you stop me? ó náà lẹ ti gbá yan ṣùgbọ́n àwọn ọmọ nàìjíríà kan wọ́n ń blame arákùnrin yìí wípé kí ló dé tó wá ń tẹ̀ sí àwọn ọlọ́pàá nàìjíríà lójú mo ní bóyá gbogbo tó ti rí lórí ẹ̀rọ ayélujára ẹ̀rù wà lára àwọn èèyàn lóòótọ́ ṣùgbọ́n sóyẹ kó náà ṣe bẹ́ẹ̀ wùwà tó bá stop ẹ̀ wọ́n ní right láti stop ẹ̀ ìwọ tó forú rìn náà àwọn ọlọ́pàá náà wọ́n lè stop ẹ̀ lóru àbí wọ́n tó ká níbi tí wọ́n ti nígbàgbọ́ nù nàìjíríà police ni ẹ̀rù ní bá àwọn èèyàn tọ́lọ́pàá bá stop wọn ṣùgbọ́n ṣe rí oríṣiríṣi náà ti ṣe táwọn èèyàn ti rí ṣùgbọ́n wọ́n jọ bí ẹni pé ọ̀gá wọn ń gbìyànjú láti change narrative báyìí o wọ́n ń gbìyànjú gan-an IGP tuntun ó ń gbìyànjú gan-an tẹ́ ẹ bá rí ní tó ṣẹlẹ̀ àwọn ọlọ́pàá tán àràsì àwọn ọmọ nàìjíríà lọ́jọ́ sí tí kan ní òun rẹ́kọ̀dù wọn tí mo ní kí ló dé tó fi sọ bẹ́ẹ̀ fún wọn kò bá dá wọn mú lọ́rùn ọwọ́
wọ́n ti mú àwọn mẹ́rin ni wọ́n ti mú àwọn mẹ́rẹ̀ẹ̀rin ẹ gbọ́ lábàárẹ̀ inú àkójọpọ̀ ròyìn. Ó rà níbẹ̀ ìjẹ́ wá sáré dé àdúgbò kan lẹ́kọ̀ọ́ wọ́n ní number 1 Julius Oyekunle street off Ọ̀pẹ́sà street Ìpájà ní ará àdúgbò kan ló ti ṣe déédéé ọmọ kékeré tẹ̀ ń wò ìwọ́n lọ́mọ ọdún 3 ni wọ́n ní ìyá rẹ̀ ó gbọ̀nrè wọ́n bá lóyún gbọ̀nmírè èdè Àkúrẹ́ ni wọ́n ló filẹ̀ ó yìnú wípé ọmọ ọ̀ràn ni òun ò lè tọ́jú rẹ̀ mọ́ ó jẹjẹjẹ àti wípé táìmù tí àwọn bíi ní nǹkan sáfẹ́rẹ́ ní nǹkan lọlẹ̀ kì í sọmọ dáadáa ọmọ ẹlẹ́gbẹ́ ni wọ́n ní wọ́n sí ọmọ ilẹ̀ òun ló wá mú kí ará àdúgbò yìí rí wípé àwọn kan ń wọ́ ọmọ tán tí ì rọmọ ẹ̀bárẹ̀ ìyáàfì rẹ̀ fúnjọba tàbí kẹ́ ẹ pẹ́ntì òní tó ń wọ́ ọmọ kẹ́ ẹ dáàṣì ẹ̀ Ọlọ́run ló fún yín. Ṣùgbọ́n láti àti fọ́nrán yìí tí wọ́n ń jà káàkiri orí ẹ̀rọ ayélujára náà láti gbọ́ pé ìpínlẹ̀ Èkó wọ́n ti gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n ti lọ rescue ọmọ yìí ní pápápá adúpẹ́ lọ́wọ́ ìpínlẹ̀ Èkó. Àyá ni kán sì gbìyànjú kán wá òbí ọmọ náà kán bí léèrè ìdí tó ṣe abandon ọmọ yìí kó mọ̀ jẹ́ wípé lẹ́yìn eléyìí àwọn èèyàn wọn abandon ọmọ sí gbòòrò ayé nítorí ebi pọ̀ ń ta o ìyàn náà mú o kó mọ̀ lo excuse eléyìí mọ́ abandon ọmọ o. Òun ló dẹ̀ gbé mi òun ọmọ mi tó ń sanwó hòtẹ́ẹ̀lì òun náà ni mo ń sọ òun Máyọ̀kún ló ń jẹ́ Arótíba kì í ṣe pé kò sanwó hòtẹ́ẹ̀lì but àwọn wọ̀nyẹn wọ́n ní wọ́n ń ṣe renovation. ó dáa jẹ́ ìran bàbá yìí lọ́wọ́ ọmọ kékeré la rí tá à ń sọ ta ni wọ́n abandon bàbá náà kì í ṣe pé bàbá yìí ò bímọ o bàbá ti dàgbà lóòótọ́ wọ́n sì ní wọ́n ń ṣètọ́jú wọn ṣùgbọ́n náà ọ̀rọ̀ bàbá náà láti wá ní ẹni tó rí wọn good Samaritan tó rí wọn ń ta ni bàbá ti ṣàlàyé fún pé ọ̀kadà ló já wọn síbi kí ló dé àwọn lóòtẹ́ẹ̀lì làwọn wá pé àwọn ò sì jẹ́wọ́ wípé ọmọ àwọn ló ń sanwó hòtẹ́ẹ̀lì yẹn wọ́n dárúkọ ọmọ wọn yìí náà gbọ́ kí ló wá ṣẹlẹ̀ táwọn olóòtẹ́ẹ̀lì fi lè ń jáde wọ́n náà ní wọ́n fẹ́ renovate sálẹ̀ iná fẹ́ bẹ̀rẹ̀ renovation ni wọ́n náà ní hòtẹ́ẹ̀lì ti pe ọmọ àwọn títí ọmọ ò wá ṣùgbọ́n nígbà tí good Samaritan yẹn máa gbago lọ́wọ́ wọn wo nọ́mbà ọmọ wọn pe ọmọ alákọ̀ọ́kọ́ tó jóbìnrin ìyẹn ò sọ pé òun ò ní bàbá pé láti kékeré lòun ti kọ́ bàbá òun gẹ́gẹ́ bí bàbá ó dá iye ọkùnrin tó ń tọ́jú bàbá ńkọ́ kí ló tún ṣẹlẹ̀ ṣé bàbá tún ṣẹni wọ́n ní wọ́n pè é ó lóun wà lọ́sípítù lọ́dọ̀ ọmọ pé ara mọ̀mọ́ òun ò yá wípé òun bọ̀ kán farabalẹ̀ náà ṣùgbọ́n títí di time tí wọ́n fi rescue bàbá yìí wọ́n ní kò yọjú wọ́n wá gbé bàbá lọ sí hospital kan wọ́n wá sáà lọ́ọ̀jì bàbá síbẹ̀ wípé ẹ sì wà ń bí iná títí tí ọmọ yín ò fi yọjú ni wọ́n wá ní ká sọ fún gbogbo bàbá pé ẹ tọ́jú ọmọ torí ọjọ́ alẹ́ o nítorí àmọ́ tọ́jọ́ alẹ́ ó dà wá àmọ́ bí ó sì rí o. torí mi ò tiẹ̀ tí ì lè fatom n ò tí ì lè rorí n tó lè fà á tí àwọn ọmọ ẹ̀ tí wọ́n fi já bàbá wọn jùlẹ̀ bàbá yìí ò sì jọ ẹni tí yà ń jẹ ṣùgbọ́n kó má jẹ́ wípé bóyá bàbá ti níyàwó míì àwọn ìyàwó ti wá já bàbá jùlẹ̀ ní ìsìn first wife wá fẹ́ mọ̀ gbẹ̀san obìnrin ló sì mẹ̀sán gbàjù àwọn ọkùnrin àdúrà tá a gbà lánàá yẹn gbogbo ibi tọkùnrin ti fokó kan pé kọ́lọ́ ń jọ kó ṣàánú wá ní àwọn ọkùnrin. Ìkótẹ̀dó. So you have a caregiver? I have a caregiver. Mrs. Bisi ní ìrántí orúkọ ẹ̀ a máa ń pè ní ìyá Bùsáyọ̀ Pedro. Ibẹ̀ ni mo sùn lánàá mọ́jú. Àní hòtẹ́ẹ̀lì yẹn ni mo wà tó àwọn hòtẹ́ẹ̀lì yẹn ló eject mi. Olówádé wá fún àgbà òṣèré tẹ́ ń wò yìí wọ́n là ní advice fún gbogbo ọkùnrin pátápátá gbogbo èèyàn gan ni wọ́n bá wípé ìgbà táwọn kékeré a rò wípé bóyá ayé ń fẹ́ wa ni ṣùgbọ́n bàbá ṣe ń dàgbà náà láàmú rí wípé ayé ò ràn wa o. Inú òwe wọn tán wá ń pa náà ní bọ́mọdé bá ṣubú àwọ̀ wájú bá gbà bá ṣubú àwọ̀ ẹ̀yìn ẹni tí ò sọmọdé tí ò ṣàgbà ńkọ́ tó wà láàrin méjì ọ̀gàngán bo ni kírú ẹni bẹ́ẹ̀ wò ẹjẹ́ á gbọ́ advice lẹ́nu bàbá yìí ẹjẹ́ á mú lò. But now that we are 60 years and above, you realize that the world is not thinking about you at all. You see, the youth looks forward. The aged look back. But the middle age look worried. They look stressed. See, by the time you are wise enough to watch your steps, you are too old to even move around in the first place. So, whatever you have to do, this is the right time. Do it now. But we are on the path of Bat Bola Ahmed Tinubu bat. We are bound to vote for Bat. Abi Gengosi Abi that. Ó ra arákùnrin tẹ́ ń wò yìí àwọn aṣe advert fún o àwọn aṣe commercial fún o ṣùgbọ́n ó wà lára àwọn fáànù olódòdẹ tó gbé ọ̀rọ̀ olódòdẹ sórí tó sì ká lára ló wá sí orin jáde náà ọmọ Nàìjíríà wá fi ń pa ṣáyò wọ́n tún pe nọ́mbà rẹ̀ tó rò náà fi nọ́mbà rẹ̀ sí ẹjẹ́ àgbọ́ lẹ́nu ìkànnù àwọn arábìnrin tó pe nọ́mbà rẹ̀ ní tó fẹ́ bá a sọ wọn bóyá ọmọ obedient ló pe nọ́mbà rẹ̀.
Hello, Mr. Abolaji. Good morning. I got your number from that video where you were singing for Tinubu. From a video where you were singing for Tinubu. Can you hear me? Yeah, it's a video where you were singing for Tinubu like 2023. Okay, I was going to ask a question, Sha. I'm not going to take time. You are not going to get busy. When you calm down, vote rubbish. Not saying I'm busy. Koshi. The bat. Visionary leader, we foot bat. Confident leader, we must foot bat. We need capacity, we shy foot bat. Master strategist, how we foot bat. mi ò lè rẹ́rìn àṣẹ 2023 ló ti ṣe bóyá wọ́n rán létí pé kó tún ṣe mí o ní 2027 oríṣiríṣi sẹ́rí àwọn ọmọ obìdíẹ̀ntì wọ́n mọ bí wọ́n ṣe búlé èèyàn gan-an ó tún wà lọ pé nọ́mbà rẹ̀ èmi tó bá wù ní ó vóòtì fún ó dẹ̀ já tẹ̀ iwájú àròjọ mùsùlùkùn. The greatest damage that has happened to our unity in this country today are the obedience. I don't blame them. I first thought, okay, because of the glass ceiling, maybe this concept of glass ceiling. But the more you look, the more you realize that, no, they are trying to force a Messiah that they believe on all of us in the most annoying manner. If you want to bring a Messiah to us, you should preach it. You should tell us his good side. You should plead with us. You should encourage us to see. But they have done so. No, they didn't. All they've been doing is they've been extremely combative. Almost everybody's abused. Nobody's spared. The ones that supported them the last time, when Okupe died, you know what they were saying about him? This was Okupe that bled until he died. Abraham Adesanya, Wale Soyinka, everybody that, they try to create an image in the country of a Peter that we know. I probably own all the states in the southeast. Do you know that probably even this which is doing the market energy and all that will still follow the other? Maybe Abga would even be a bigger platform for him and all that. But you know what? Peter can share power. He can share limelight. They can't even share speaking podium, and yet he cannot speak. When I say, where did he lose Valentine Ozibo? Where are all his commissioners that work with him? ó náà lẹ́tí gbọ́ yẹn bàbá dénú àkójọpọ̀ ròyìn ẹ̀ tún gbọ́ síwájú sí lẹ́nu bọ̀dà Délé Fárótìmí àwọn náà sọ púpọ̀ lọ́rọ̀ lórí àwọn ẹgbẹ́ ADC wọ́n sì mẹ́nuba ti Peter Obi náà. No fit find am. Here in South Africa, Cape Town, I'm in Cape Town now, South Africa. Here in South Africa, army salary, soldier salary is minimum 2 million a month. But in Nigeria, soldier salary, naval officer, police salary is 2 million a year. You want me to repeat them? In South Africa here, where they now, Cape Town, soldier salary is 2 million naira per month, more than 2 million per month, minimum. But in my own country, Nigeria, soldier salary, police salary, naval officer, air force, per year is about 2 million. Per year plus, depending on the rank. Can you see what they get here in a month? That's what they get in Nigeria in a year, same African country. Now, see the way our own officers behave in Nigeria. Can you see the behavior? Very ugly. You know why they behave like that? Why they behave like that is because they are frustrated already. Because their wages is not a living wage. àyà ní ọ̀gá mi ò tó ọ̀rọ̀ Isaac sọ torí state of mind ó ṣe kókó gan nínú gbogbo iṣẹ́ téèyàn bá ń ṣe bóun ti ẹrù nǹkan kan wípé ọ̀gá mi. mo ní àyà mi sọ̀rọ̀ sókè aláìbọ ọmọ lẹ́rù kó mọ̀ lè rò ó ní kì í ṣàlà ó lóun rò nǹkan kan nínú agbárí òun ní ó yá sọ ó ní air strike tó ṣẹlẹ̀ ní Yobe tán ni wọ́n pa àwọn aráàlú àwọn innocent people pé ẹ jẹ́ mọ̀ wípé ẹni tó wa kinní yẹn òun kàn ń ronú o pé ó lè máa ronú bóyá kò tí ì rí oúnjẹ jẹ àbáwọn ọmọ rẹ̀ ńlé àbí kò tí ì sanwó sukú àwọn ọmọ lórí tẹ̀ mo ní ó ṣeé ṣe bẹ́ẹ̀ state of mind ṣe kókó fún àwọn officers fún àwọn soldiers àti gbogbo àwọn tó bá ń gbébọn lọ́wọ́ tí wọ́n gbé iṣẹ́ ààbò òlù fún wípé kó máa sọ ìlú ẹ kọ́kọ́ sọ òun náà nà ẹ fóun náà ní tí ó jẹ okùn inú la fi gbé tìta bóun bá jẹun gan tán ọmọ rẹ̀ ò bá tí ì jẹun yóò máa ronú ẹ kọ́kọ́ pa ìrònú rẹ̀ ná bẹ́ẹ̀ ni bínú rẹ̀ bá ti dùn yóò ṣẹ̀tọ́ tó ń ṣẹlẹ̀ nìyẹn ọ̀bọ̀n bá ti ṣe déédéé fún àwọn ọlọ́pàá tán ṣe déédéé fún àwọn àmì bó ti jẹ́ pé àwọn kan náà ní lọ́wọ́ wọn di ẹ̀rú àti pé impunity ti jẹ́ kí ìwà ìbàjẹ́ mọ́ wọn lára ìmí ìbá fún 1 million lóṣù báyìí ní ìsìn kò ní í ṣe déédéé yóò tún máa rí gbowó àjọ ojoojúmọ́ lójú títì ni nítorí pé wọ́n ti jẹ́ kí ìwà ìbàjẹ́ yẹn wọ̀ wọ́n lára yín máa ń sọ̀rọ̀ reverse èyí náà ẹ wọ àwọn ọmọ wa nílé ẹjẹ́ àti fi pẹlẹbẹ mọ́ ọ̀lẹ̀ jẹ́ lọ́mọ míì tá a ti fayọ̀ bàjẹ́ àti tún wọn ṣe àwa máa lọ sọ́dọ̀ psychologist ó yá wa lọ sọ́dọ̀ kìíní rẹ o ẹ wá lọ ẹsẹ̀ wà máa bá àwọn kìíní sọ̀rọ̀
àwọn wẹ́fíà tí ó mọ̀ bọ́n sọ̀rọ̀ ọlọ́mọdé àríwá ẹlòmíín mọ́ ọmọ lọ Nàìjíríà ó yá wá rí ìkọ́gbọ́n Nàìjíríà so bó ṣe wà líkì ló wà ń gbàǹjà bó ṣe wà fún àwọn ọ́fíṣà iná rèé o ọ̀pọ̀lọpọ̀ wọn ìwà ìbàjẹ́ ó ti wọ̀ wọ́n lẹ́wù. ó dá níbẹ̀ yẹn mọ̀jà pẹ́ńbẹ̀ jẹ́ àyà lọ́dọ̀ arábìnrin ọ̀rọ̀ rẹ̀ ó gbomijé lójú mi o ó ní sàdédé ni aago òun ríngì ló ń bá gbọ́ tán pé òun wípé ìyá àwọn ó sì kí o kóun tètè mọ̀ bọ̀ ìyá tó fi lélẹ̀ láàárọ̀ tí nǹkan kan ò ṣe wọ́n sì júwèé ibi tí ìyá àwọn wà ló ń bá dé filling station yẹn àṣé ìyá àwọn ti kú àṣé tírélà tó wá já epo fún filling station yẹn àṣé òun ló pa àwọn bíi mẹ́fà kan àti ìyá àwọn ó lóun wá justice. My mother was not okay. They lied to me just for me to get there, and I found out that my mom was dead. And the story was that my mother went somewhere and she was coming back and she was hit by a trailer that delivered gas to this filling station. Let me show you. This filling station is located in Kubwa. It's located close to Central Market. And the trailer my mother and 6 others according to them. It's a filling station. It's a new filling station. The name of the filling station is called Sunbed. This is the filling station. And we've been going to the police station just for the filling station to say they are giving us 1.5 million. 1.5 million to do what? To buy Gary for the rest of our life. See my junior brother, I have a baby bro that has to go to school. I have another brother. We are 4. So how are we going to survive on 1.5 million for the rest of our life? Our mother is our only parent. That's our breadwinner. How are we going to survive? Guys, please help me. How are we going to survive with 1.5 million? I don't know. If only anybody have a heart, please. You guys should join me and drag this filling station. I'm feeling so much pain. I'm feeling so much pain, guys. Oh, Jesus. How will I feed this boy? How? How could I be as them all? How will I feed my brother and my sister with 1.5 million? Very dark man, everybody please come to my rescue, please. èmi ò mọ̀ tí mo lè sọ lórí ọ̀rọ̀ yìí o àbẹ́rẹ́ nígbà tí ìjọba gan-an tí wọ́n mọ iyì ẹ̀mí èèyàn sóun wá ní irú àwọn tí wọ́n pààyàn mẹ́fà tírélà yín pààyàn mẹ́fà ẹ wá fẹ́ fi 1.5 million ẹ fẹ́ fi ra ẹ̀mí èèyàn só ṣeé ṣe ẹ jẹ́ àpò ńbẹ ẹ jẹ́ àtẹ̀ iwájú ẹ jẹ́ àdé ọ̀dọ̀ àwọn ọmọ tí wọ́n rin inú dẹ́sàtì tán láwọn wá greener pasture àwọn ọmọ Nàìjíríà mo rán ọmọ kéékèèké náà tán tọrọ omi ṣé bẹ́ẹ̀ ni tójú yín rí dẹ́sàtì rí ẹ fẹ́ jápa. Say hi to my camera. No. You get water? Water? Drink and I don't get water. Water don't finish. Oh, shut up. I don't suffer here. Let me die. Go to sunset. Let's get the movement started. We are in the middle of nowhere. We are in the middle of nowhere. Desert of Algeria, I will do so. You don't mind? Nigeria will do so. And it's India. For this month. Let's get the movement started. These are men. All these are men. Hello. What's up? It's plenty. My baby to go easy, don't worry. My baby to go. Hey, whoa. Hey, whoa. It's plenty. Let's get the movement started. gẹ́gẹ́ bá a ṣe gbọ́ wọn ní ó níbi tí wọ́n máa fẹsẹ̀ rìn dé wọ́n á wọ mọ́tò láwọn ibì kan wọ́n á tún fẹsẹ̀ gbé wọ́n á tún wọ mọ́tò láwọn ibì kan torí mò ń wò wípé bóun náà ṣe ń ṣe àwọn ọ̀nà wo ni wọ́n ń gbà cháàjì fóònù wọn torí ó rojú ráàyè ó ń ṣe fóònù yóò hùn náà ara rẹ̀ dún bóyá tí yóò jẹ́ kó tètè rìn lẹ̀ ní ìrìn àjò tán lọ nìyẹn Algeria Europe náà ń bọ̀ o èèyàn gbìyànjú o ó rẹ̀ já kó bẹ́ẹ̀ já padà lé inú ṣọ́ọ̀ṣì kan là ń lọ níbi tá a ti rí wòlíì wọn ṣé wòlíì là á pè é àbí ká ní pásítọ̀ wọn Fanta ní mú o ní bá ń tu Fanta ní fi ń ṣe deliverance fún wọn irú eléyìí ó fẹ́ẹ́ gbẹ́mi wọnú igbó ní ìsinmi ní kí láti ṣe eléyìí sí wọ̀ lọ́n kí ni gbogbo eléyìí kí n tún ní Fanta kí tún ní Fanta ọ̀rọ̀ àwọn ṣọ́ọ̀ṣì ìgbàlódé ti sú èmi o ó sú mi o àwọn kan náà sì ń gbèsè yẹn lẹ́yìn ó wà prophetic èèyàn rẹ̀ tó bá wà nú ẹ̀mí ló lè yé ní kọ́ ọmọ tún Fanta sí yàn ní ojú látẹnu rẹ̀ ó rà pé tèmi ti fẹ́ pọ̀ ju àyà kí ló kàn wá ń bẹ̀ àwọn tó ń tún Fanta sí lójú gan wọ́n rẹ́rìn ni wọ́n sọ nǹkan kan ó mà ṣe o ẹ̀sìn ẹni tí mo fẹ́ fàyọ náà nu bó ṣe ń sin ẹ̀sìn láfíríkà nu ó wà á dá ṣọ́ọ̀ṣì lẹ́nu èèbò ó wà á gbé kókè àbí nǹkan kan wọ́n mọ̀ tú sí yàn lójú
ó tún wá kọjá àyè rẹ̀ ó tún gbé kámẹ́rà abẹ́ ó tún ṣe jẹ́ kàn mú ọkàn mọ location rẹ̀ ó tiẹ̀ lè dán wò torí ó lè irú prophecy yẹn gan kò lè yọ sí ọ bọ́ jẹ́ wòlíì kò lè yọ sí ọ torí bọ́ bá yọ sí ọ ó fi òfin tán lò ní Europe ó fi yẹ̀ wò wípé bàbá ẹran ní sẹ́rú ẹ̀wọ̀n fi ti Europe jẹ ni. ó rẹ̀ já kó ń bẹ́ẹ̀ já tẹ̀wájú fọ́nrán kan náà pín lọ́dọ̀ mi kan fọ́nrán ìfẹ́ gbòmìjẹ́ lójú mi nípa ìtọ́jú ọmọ náà ni arábìnrin yìí wọ́n jọ ń ṣeré kan ni take a step forward if your father has hugged you take a step forward if your father is taking care of you ọmọ yẹn wá fẹ́ mọ take a step forward ó sì jẹ́ ọmọ single mother ọmọ rẹ̀ bá ń lé padà pé sóò ní bàbá ni. A father figure in your life. Yes, go back. Take a step forward if your father ever paid your school fees. Take a step forward if you ever hugged your father. Take a step forward if you can call your father right now. Another step forward. Sharp. Daddy. Aya ní ọ̀gá mi eléyìí ò dáa tó pé wọ́n kàn fẹ́ break down ọmọ yẹn ni o pé wọ́n rò pọ̀ ọmọ kékeré ni ọmọ yìí máa rántí tó bá dọjọ́ iwájú ó lè mọ́ ní bàbá lóòótọ́ ṣùgbọ́n ẹ̀ ń fẹ́ bọ́ ara bù nìyẹn mo ní wọ́n máa break it down ni o gbogbo ẹ̀yin bàbá tẹ́ yáfì ọmọ tẹ́ abandon ọmọ ṣé ẹ ti rí táwọn ọmọ yìí pass through mental torture ni o ẹ jẹ́ kó ń bẹ jẹ́ wá gbọ́sọkúsọ tí kan náà àwọn ọmọ àràbù yìí Taliban lèmi rí sí torí lẹ́nu rẹ̀ náà láti ń gbọ́ tó sọ wípé terrorism ní ẹ̀sìn Islam ẹ̀sìn àwọn nìyẹn tí ò bá ti lè ṣe terrorism fún ẹ̀sìn Islam kò lẹ́sìn. so nídìí èyí gbogbo ẹ̀yin mùsùlùmí alálàáfíà ẹ ṣe rí pé ẹ need láti sọ̀rọ̀ sókè kẹ́ ẹ sọ̀rọ̀ jákè àwọn ẹni bíi ọ̀rọ̀ wọn ń gòkè ju ti yín lọ. الله في الآية وأعدوا لهم ما استطعتم من قوة ومن رباط الخيل ترهبون به عدو الله to terrify the enemies of Allah. We should prepare ourselves. الإعداد للجهاد, prepare to go to jihad is فرض وعين on the Muslims, on the males like us here. That's why you should teach your son how to ride, how to shoot. sẹ́yìn náà ti wá rí ìpínlẹ̀ṣẹ̀ gbogbo rẹ̀ àbí inú ọ̀rọ̀ wọn náà ti yọ terrifying terror náà máa ná nǹkan wà terrifying ó ní terror nú ṣé wàá rí ibi tí mufti náà ti ń kọ́ àwọn àpẹẹrẹ rẹ̀ tó ní káwọn mọ́rẹ̀ mọ́ ọkọ́ bọ́ ṣe ń yìnbọn ó ní ká mọ́ kọ́ ọmọ bọ́ ṣe ń kàwé sáà gbogbo tó sọ ó sọ jù bẹ́ẹ̀ lọ fún gbogbo àwọn tó máa ń rò pé à ń ṣe mọ̀nàfíkì lórí ọ̀rọ̀ ẹ̀sìn Islam à ń ṣe mọ̀nàfíkì tí àwọn alálàáfíà mọ̀ wọ́n mọ̀ tún mọ̀ tá à ń ṣe ẹ jẹ́ kó hùn yín jákè ẹ̀yin náà rè mọ́ kakura inú Quran ló ti yọ o torí ẹ̀ làwọn náà ṣe rọra fi ẹsẹ̀ Quran àyà Quran tó sọ bẹ́ẹ̀ la fi ṣẹ́gbẹ̀ẹ́ àwọn oníṣọ́jú bá náà lọ ẹ jẹ́ àtún lọ bòmí. ẹ wá Quran 19:71 àwọn fáwọn ló máa tún ṣàlàyé lé pé gbogbo àwọn mùsùlùmí máa kọ́ dà wá sínú náà àti nínú náà lọ́lọ́ máa tún máa wo ẹ̀ṣẹ̀ wa a máa yọ wá àwa tá a mọ́ a máa kúrò nínú náà wáyé tó kọ́ fẹ́ da ogun sínú náà ipò jẹ́ mùsùlùmí automatically wáyé tó fẹ́ dà wá sínú náà àbí ọ̀rọ̀ tó kọ Quran lọ́mọ nǹkan tó ń sọ ni ọlọ́run ọba nínú lóde tó ti rí gbogbo nǹkan tẹ̀ ń ṣe láyé ìwọ tó ṣẹ̀ ó máa gbà báyìí ìwọ tó ṣẹ̀ ó ti mọ ibi tó ń lọ ìwọ ni wọ́n kọ́ fẹ́ dà wá tá a ṣẹ̀ lọ́wọ́ ṣe fẹ́ sọ pé ẹ kò lè sọ pé ọlọ́run. wo sáà mọ́tún dẹ́sẹ̀ mọ́ tilẹ̀ mọ́ wọ̀rí èmi náà lọ wo Quran 19:70 to 72 n ò tiẹ̀ gbé Quran nínú orí Google mo ti wo ó sì gbé jáde ó ní wọ́n á kọ́kọ́ gbanú náà kọjá ni mo wá rántí àáfàá tó ń sọ̀rọ̀ lánàá wípé abálájọ tó ń sọ páwa kìrìsìtẹ́nì inú náà ni kìrìsìtẹ́nì ń lọ bóyá Quran tó ń sọ rèé àbí òun míì wípé tí gbogbo èèyàn bá gbàbẹ̀ kọjá tán wọ́n á fi àwọn kìrìsìtẹ́nì lẹ̀ sínú náà kò ṣe sọ́fàsì fún wa lánàá àwọn bí Ọlọ́run ẹ jẹ́ kó ní kálukú kó rè mọ́ sin Ọlọ́run rẹ̀ kó ní ìmọ̀lára Ọlọ́run rẹ̀ lọ́nà ara rẹ̀ wọ́n jẹ́ kán dọ̀ lágbónú ọba rè ka Quran fún ara rẹ̀ oníbíbélì náà rè ka bíbélì fún ara rẹ̀ o. ó dáa níbẹ̀ ìjà kó ń bẹ̀ ìjà tara ṣàṣàkà dé Ogun State bàbá tí wọ́n fi ojú títí Ogun State hàn wáyé táwọn DSS invite tó ní àwọn DSS invite òun lọ́jọ́ sí ó tún ti padà sójú títí báyìí ṣùgbọ́n ọgbọ́n ni bàbá yìí fi ń ṣe àwọn fídíò rẹ̀ nísìn ẹ wá wo bẹ́bẹ́ ẹ wá wo nǹkan àràgbá yamuyamu tí àwọn aráàlú ṣe wọ́n ní kò sọ́wọ́ state government ń bẹ o aráàlú ló ṣe é mo ní káràlú kúkú mọ́ dá sí ìjọba àkànmọ́ wò lè yan anybody mọ̀ gẹ́gẹ́ bí olórí. One tipper is 85,000 naira. Wọ́n dẹ̀ ra ìpele ní 100 community ni o individually wọ́n dájọ́ wọ́n bẹ̀rẹ̀ sí fílẹ̀ ojú ọ̀nà yìí nígbà tí mo débi sí ó ti ga sókè díẹ̀ ẹni kò ga sókè wọ́n fílẹ̀ ojú ọ̀nà yìí ni but I want to tell the state government ibi yìí ni agbára wọn dé wọn ò lè arrange for the stone for the quotas for the concrete road they can't do that only the government can help them out. Ohun tá a ṣe ń pariwo yìí ni pé
Ojo ti ń dé already. We are already in April. Today is April 2nd, 2026. By end of this month, every rain will start coming. Every rain will start coming. Bí àwọn kọ̀ṣẹ́ ń kọjá yìí, tí òjò bá ti dé, no vehicle will be able to pass again. ṣé wípé owó àti ṣe títì gan ò tiẹ̀ wọ́n 8.5 million ní gbogbo yẹ̀pẹ̀ tán dà sí yẹn o tán bá tún rí irú ẹ̀ tó jẹ́ bí 100 mi tipa 100 wọ́n fẹ́ bá títì débì kan kán wá rí òkúta irú tipa yẹn náà ìjọba ọlọ́run ló mọ etí ìjọba fi ń ṣe títì fún wa anyways ẹ lọ ràn wọ́n lọ́wọ́ o ẹ bá wọn parí ẹ̀ àbí bẹ́ẹ̀ bá lè bẹ̀rẹ̀ rẹ̀ ẹ sá parí ẹ̀ ọlọ́run jẹ̀ kán gbọ́ o. ó rà ní ìrìjú báyìí lọ́nu Abala Lerefe ẹjẹ́ àárẹ̀ ìpàdé nu àkórí ìròyìn nítorí gbẹgẹdẹ ògbìnà lórí list tí ìjọba fi síta 48 people tán sọ wípé wọ́n ń ṣe agbódegbà fún àwọn agbésùnmọ̀mí àríyànjiyàn ti bẹ́lẹ̀ lórí rẹ̀ o. ó rà àwọn ìwò àti ìlọ́ọ̀bì kankan ẹ mọ́bìnrin update wa lórí ọ̀rọ̀ ti Yobe ní Jìlí market ọjà Jìlí wọn láwọn agbésùnmọ̀mí náà pa wọ́n ní ẹ̀wọ̀n dán lóhùn wọ́n ní sẹ́ẹ̀rí Jìlí market tán sọ yìí wọ́n ní kò jìnnà sí Benny Sheikh tí àwọn agbésùnmọ̀mí yẹn ti pa ọ̀gá ológun níjẹta ní Borno wọ́n ló pààlà láàrin sí ó wà láàrin Borno sí Yobe ni wọ́n jọ pààlà ni wọ́n ní ibẹ̀ ní ọjà yìí wọ́n níbẹ̀ ni wọ́n ti fẹ́ lọ chill ẹ mọ̀ pé wọ́n fẹ́ lọ sí fàájì wọ́n ní so coordinated attack gidi ni wọ́n náà sọ wọn débẹ̀ ni wọ́n sọ pé àwọn èèyàn ò fara gbá o ṣùgbọ́n wọ́n ní àwọn lọ́dọ̀ tàwọn o wọ́n láwọn wèrè làwọn pa àwọn ará ọjà náà sì ń wó ẹ sì gbọ́ pé wọ́n ṣiṣẹ́ láabi ẹ̀yin náà ń bá wọn nájà kò sẹ́ni tó lè fún ìjọba ológun ní intelligence ẹ gbọ́ ẹ̀yin ta lẹ́wà àwa là ń sọ wípé wọ́n wọra wọ́n ran wọ́n ń pa àwọn kinní ẹ wá kófìrí àwọn tó wá ṣiṣẹ́ láabi tó pa ọ̀gá ológun ẹ wá ní kíbi kán má fìbínú ṣe iṣẹ́ wọn èmi ò condemn wọn o àwọn alábọ̀dé àwọn ará bí ń gbàbọ̀dé wọ́n ń gbàbọ̀dé àwọn alábọ̀dé ní kẹjá àwọn òwòrán sí o mo ti fún yín lọ́bẹ̀tì inú mi ṣe dùn ni àyà wọ́n fojú ẹgbẹ́ wò mí o kì í ṣe pé mi náà nà ní ẹ̀mí èèyàn ṣùgbọ́n sọ orí àtàlábọ̀dé àtẹni tí wọ́n ń gbàbọ̀dé fún tó ń torí ẹ̀ gbàbọ̀dé gbogbo wọn ìkankan náà nìyẹn ó kàn dàbí sponsora Boko Haram àti Boko Haram sponsora gan burú ju Boko Haram lọ torí láìsí sponsora kò lè sí Boko Haram lifeline Boko Haram ní sponsora so mọ̀jà àmọ́ fojú kínní wọn mọ́ ọ̀nà alábọ̀dé ní hàn ìjẹ́ iléeṣẹ́ ológun ti sọ̀rọ̀ jàre wọ́n ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni Brantai náà ti sọ̀rọ̀ fọ́mà kínní ẹ̀mọ́ Brantai dáadáa Brantashi tó dà láàmú gbà ayé Buhari òun náà ti sọ̀rọ̀ ó ní àwọn kínní ni wọ́n target tán pa ṣùgbọ́n àwọn ará ọjà fara gbá so eléyìí is a strong signal is a strong àrokò fún gbogbo àwọn agbésùnmọ̀mí yẹn tán bá ti ṣiṣẹ́ láabi tán tá lọ fi àwọn èèyàn tá fi bójú wọn lọ sásàárín àwọn èèyàn ó tó gé ọmọ lé is a strong warning náà sẹ́ndì sí wọn yẹn báwọn èèyàn wọn náà bá ti wá rí wọn kán mọ́ sá tán bá ti rí wọn kán tán wọ ọjà kán palẹ̀ mọ́ kán gbalé lọ. àyà ní ọ̀gá mi ẹran ti ṣe iná ìláyé ràjìwò náà fún ọ mo lè mi ọmọ tí ń jẹ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ náà látún wá ń gbọ́ o wọ́n ní orílẹ̀-èdè USA Amẹ́ríkà wọ́n ní wọ́n ti kí Nàìjíríà kú oríire inú wọn sì dùn sí Nàìjíríà pẹ̀lú ìgbésẹ̀ tán gbé pẹ̀lú conviction àti àwọn tán rán lẹ́wọ̀n nínú àwọn tọ́wọ́ bà nú àwọn Boko Haram táwọn kan láwọn rí 1000 Boko Haram wọ́n kó wọn lọ sí Àbújá wọ́n fẹ́ rí kó wọn jà gbọ́ àti rí fọ́nrán ibi tí AGF ti sọ̀rọ̀ àmúbọ̀ náà àkójọpọ̀ ròyìn mọ́jà pẹ́ àfimọ́ báyìí bí awo olúfimọ́ ní Abala Lerefe. Supremo congratulations woske wowori wows lalaturuku ile fast many are called but few are choosing out of the few that are choosing by their careerability we shall know them woman Nigeria ebelile ebi agamaturuku ele ebi agamaturugu agamaturugu ebi oye gabe apature holy water holy water emu funfun holy water holy water emu funfun oya Yorùbá mu níbẹ̀ ó ń sọ Calabar Haúsá mu níbẹ̀ ó ń sọ Ìgbìrà ọmọ Ìgbò mu níbẹ̀ ó ń sọ Calabar holy water emu funfun holy water
Holy water, holy water, ẹmu funfun. Holy water, holy water, holy water, ẹmu funfun. Roteria Olúwọlé mu níbẹ̀ o, wọ́n ń sọ Yorùbá. Mo tún ráyọ̀ Àríkẹ́ mu níbẹ̀ o, ó ń sọ Kàlábá. Ṣọlá Òdúmọ̀sùn mọ́ mi mu níbẹ̀, wọ́n ń sọ Kàlábá o. Ọlápẹ́jú Òkòsùn mu níbẹ̀, wọ́n ń sọ Kàlábá. Holy water o, ẹmu funfun. Holy water o. Holy water, holy water, ẹmu. Yẹmi Ìgè mu níbẹ̀ o, ó ń sọ Ìgbìrá. Oyeyemi Sàláù mu níbẹ̀, ó ń sọ Àbòsí. Ahmed Akínlábí mu níbẹ̀, ó ń sọ Kàlábá. Holy water, holy water, holy water, ẹmu funfun. Oya lolo lala ilo, lolo lala ilo, lai lolo lala ilo, lolo lala ilo, lai. Oya Ìṣọ́ Adé lolo lala ilo, Roslyn Lawa lolo lala ilo, lai lolo lala ilo, Ọmọlára lolo lala ilo, lai lo. Dorcas dúró Olúwatúnmi ṣe ń kọ́ ò. Lolo lala ilo, lai lolo lala ilo, lolo lala ilo, lai lo. Comfort Adélẹ́yẹ àníṣẹ́lé lọ́gbà méje, ṣẹlẹ̀ lọ́gbà méje láláìsinmi. Lolo lala ilo, Tóyìn Adéoyè lolo lala ilo. Màmá mi Dọlápọ̀ Ekins ń kọ́ mú kí yín níbẹ̀ yẹn. Bridget Ògúntọ̀nà Olúwọlé Bákàrè. Màmá mi Stella Òdélé Owóníyì Ògúndípẹ̀ Felicia Adégbé Odétayọ̀ Adégẹyè Fọláhun Sọ́tání Mọ́lá Josephine Aláwìyé mo ti lọ́lá kọ́mọ láfẹ́ mo dúpẹ́ Táíwò lolo lala ilo, lolo lala ilo, láyò. Óyá bámbí o bámbí ala, bámbí ala. Óyá gbogbo ọmọge tàdíreke. Tadireke. Ọlọ́mọge sọdí òkè o. We all carry, everybody is wogged, everybody is carried by their carryability. We shall know them. Umu Nigeria, ebi. Ẹmu lámú ẹ o, ẹmu ògùrọ̀. Yọ́ ya kò ní yẹ ẹlẹ́ káàbọ̀. Sórí ìkànnì tòní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè níbi tọ́mọdé tí mo ọ̀tá tí ń bá gbà jẹun. Bá mi ló challenge mi, wọ́n níbi tí mo gbá wọn dé lánàá, wọ́n ní àárín ni mo gbá wọn dé tí mo já wọn jùlẹ̀ pé mi ò gbá wọn débẹ̀ mo ní ọ̀dà àgbẹ̀ débẹ̀ lónìí ẹ̀ lò bẹ́ẹ̀ náà ní èmi ṣe kẹ́gáìtì ṣùgbọ́n the spirit of kẹ́gáìtì ló balẹ̀ sínú ìdílé aláyọ̀. Nítorí alákúnṣe part 2 ibà Sọ̀ngítò yín náà rèé o, ibà kẹ́gáìtì yóò yá kò ní yẹ ẹ̀lẹ́ o. Ẹ jẹ́ àmọ́ ọbẹ̀ tó bọ̀. Ẹ ń bá ló bá kú ó dùn mọ̀ràn ìmọ̀rin. Ó dà pé wọ́n rè join mo lè join kẹ́gáìtì ó ti ń dùn mọ́ mi o. Ó dẹ̀ já yí bí YouTube mọ́mọ́ wò pé sáà mọtí ni. Ìbára náà ní ibà gbọ́n débẹ̀ ìbáyẹn náà ibà Sanawole ibà kanjú abẹ́ǹkò ibà lọ tààràtàrà tọrọ bá ti dọ̀rọ̀ òtítọ́ àti jódò sàn báyìí láàrin orin ìwà jíní mu ní pẹ̀kọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ó le jù ní o nítorí àwọn ará bí wọ́n máa ń fọ̀bọ́ lọ́ọ̀yàn gan wọ́n bá fọ̀bọ́ lọ́ọ̀ ìwọ náà fi mọ́ ń kí lọ̀ wọ́n àti mọ́ ń kí àtọ̀bọ̀ same thing ní ìtumọ̀ náà ní jọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀ wọn tán bá dínà ìwọ náà pé wèrè wọn lọ́kọ ìyàwó kán lè jó rọ́nà lọ. Bẹ́ẹ̀ ni ọgbọ́n là fi lòlé ayé kìí ságbára kìí ṣe pátápátá ọ̀tọ̀ nípò alágbára ọ̀tọ̀ nípò ọlọ́gbọ́n. Nítorí ẹ̀ Bíbélì wa ṣe sọ wípé àwọn èèyàn mi ń ṣègbé nítorí wọn ò ní mọ̀, kò mọ̀ sọ wípé torí pé wọn lágbára, kò mọ̀ sọ wípé torí pé wọn ní ipá. Alágbára tí ò bá fi ọgbọ́n sí yóò ṣègbé. Bẹ́ẹ̀ ni olówó ọlọ́nà ọlọ́lá tí ò bá fi ọgbọ́n sí yóò ṣègbé o. Nítorí ẹ̀ àtọmọdé àtàgbà gbogbo ala ní ìdí ọgbọ́n. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ọlọ́gbọ́n tó fi tì mí. Mo dúpẹ́ àti bàbá àtàwọn ìyá mi tó jẹ́ kí n rí aṣọ àkísà àwọn lò ọgbọ́n ní jẹ́ bẹ́ẹ̀. Tán bá sọ wípé bọ́mọdé bá láṣọ bí àgbà kò lè lákìsà bí àgbà. Ibà Sọ̀ngítò yín náà ni ibà lọ tààràtàrà tọrọ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo jẹ́ ń dá gíláàsì ojú mi padà sàn báyìí láàrin ajé ní mo ní pẹ́kọ̀rọ̀ tó ọba wá rẹ̀ tí ò rìn sàn pẹ̀lú rẹ̀ wọn náà mọ́ ṣe mistake rìn sàn pẹ̀lú wọn òbí olódòdó ò ṣe fẹ́ rìn sàn pẹ̀lú àwọn Fúlàní àtàwọn Ìgbò tó yẹ òye bọ́n ọmọ Ìgbò náà ń pariwo wípé Nàìjíríà ò lè dá mọ́
kàn jẹ́ kó ní kálukú lọ kí wàá lédè tó ń pariwo wọn lódòdẹ wọn retí kó lódòdẹ tún ṣe alábòsí nìyẹn. ó dààmú kí káwọ́ ẹ bá rìn jìnnìjìnnì tí kúmi àti kúlù ṣé mo rìn débẹ̀ ẹgbà ń gbà dẹ́ gbogbo ẹ̀yin mo mọ̀ pé kò ní tẹ́ àwọn kẹ́gáìtì original kẹ́gáìtì lọ́rùn orin tí mo kọ yẹn wá ní kí ló ń kọ ṣùgbọ́n àwa tá a jẹ́ irú èmi tí mo jẹ́ fake kẹ́gáìtì ẹ bá ń gbà bẹ́ẹ̀ we love you all. ó dá o nínú gbogbo ilé ìtẹ́ ẹ bá pàdé inú Abala Lerefe ẹni tún kíra mi time ti lọ ẹ má bínú ẹ bá ń fòtẹ́lẹ̀ ẹ fọbalẹ̀ ẹ bá yan kó yanjú kẹ bá yan lórí ibi tí mọ́ mi Abọ́lálé Ògúndọ́lá wọ́n mú àmì fi sórí Yorùbá kẹwàá pè mí níbà kéde fún Yorùbá nìsan fòdó ànísàn káfàtà. ó dá o alákọ̀ọ́kọ́ nu àkórí ìròyìn wa tò ní gbogbo eléyìí tá a bá pàdé inú Abala Lerefe ó ti dà fẹ́yìn tégún fi sọ́ o ẹja á máa mú lẹ́yọrọ níkọ̀ọ̀kan ìjèèjì gbogbo ibi tí a mọ̀ mẹ́nubà. alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹja padà sí ọ̀dọ̀ federal government níbi tí wọ́n ti fi orúkọ àwọn 52 síta àwọn kọ́mpìnì iléeṣẹ́ tó ń ṣe agbátẹrù fún agbésùnmọ̀mí. bẹ́ẹ̀ náà ni ẹlẹ́gbẹ́ ń jẹgbẹ́ eléwé ń jẹwé àwọn ẹgbẹ́ Boko Haram wọ́n kó wọn síbẹ̀. bẹ́ẹ̀ náà ni orúkọ àwọn individuals orúkọ àwọn èèyàn pọ̀ ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́ làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí wọ́ orúkọ wọn káàkiri wọn ni ẹ lè rí Yorùbá ń bẹ̀. a bá wò títí tí a wò fínífíní kò sí Yorùbá kankan bẹ́ẹ̀ o Ìgbò pọ̀ ń bẹ̀ lọ sọ àdáda àwọn ọmọ Fúlàní ọmọ Haúsá náà pọ̀ ń bẹ̀ wá ń ká wọn lára wọn ní Tinubu ń sojú ṣáájú wọn ní ìkan ṣe gbogbo nǹkan lẹ̀ máa fi tribal sí gbogbo nǹkan lẹ̀ máa fi politics sí ṣé Yorùbá bá yín ṣe agbésùnmọ̀mí rí kò ṣeé ṣe ọmọ ẹ̀ńbáńtà bí ń léèrè ni ọmọlúàbí lọmọ Yorùbá ọmọ káàárọ̀ òjìrè lè rúkọ wa ń bẹ̀ wọ́n pariwo títí lè rúkọ Yorùbá ń bẹ̀ bàbá Sunday bó tún gbé sánlẹ̀ pé rárá sẹ́ ọmọ líle wà nílẹ̀ Yorùbá lóòótọ́ ṣùgbọ́n a nífẹ̀ẹ́ èèyàn amọ̀rírì ẹ̀mí nílẹ̀ Yorùbá ẹ̀yin lẹ́ lè mọ́ síra yín bó ṣe wù yẹn mọ́ síra yín bọ́sẹ̀ ṣe sojú torí pé lẹ́yìn gómìnira ń pa àwọn èèyàn ń pa àwọn ara yín ẹ̀ ń síta tó bẹ́ẹ̀ náà làwọn tí ilẹ̀ Haúsá náà gbàbọ̀dè wọ́n fi ẹ̀sìn gbàbọ̀dè à ń bọ̀ ń bẹ́ o bàbá lè ka orúkọ yẹn tán ṣe justice síbẹ̀ náà là ń gbé àlejò kan bọ̀ tí ó sọ fún wa torí àwọn èèyàn ń béèrè question ọmọ Nàìjíríà question báyìí pọ̀ lórí ète wọn wípé àwọn orúkọ tá à ń retí kọ́ rèé àwọn èèyàn jankan ẹ̀wọ̀n ìlú mọ̀ká ń kọ́ tá a ti ń tán fi mú gbòòrùn tá a sì ti rí ipasẹ̀ wọn tá a ti tọpasẹ̀ wọn débi wípé à ń rí pé wọn à ń wò pé wọ́n lọ́wọ́ ń bẹ̀ àwọn èèyàn ń retí kórúkọ Gumi wà ń bẹ̀ àwọn èèyàn ń retí kórúkọ Ayatollah of Nigeria wà ń bẹ̀ àwọn èèyàn sì ti fẹ̀sùn kàn wọ́n. ìkànnì àwọn prọfẹ̀tì wọn tó jẹ́ ọmọ Fúlàní gan Ẹ̀bùbà ó fẹ̀sùn kan Ayatollah àti Sokoto kí ló dé tí ìjọba ò gbórúkọ wọn wọn lọ́gbọ́n náà fi ṣe mo ní wọ́n ní ká lọ wò wọ́n ní ìjọba mélòó náà lágbà tó ti ń ṣèjọba Nàìjíríà tí agbésùnmọ̀mí ti ń dà àwọn èèyàn láàmú ìjọba mélòó ló ti gbórúkọ jáde báyìí rí mo níbẹ̀ tó orúkọ tó ń gbé jáde náà gbogbo wa láti mọ àwọn ẹgbẹ́ ISWAP ẹgbẹ́ Boko Haram yìí gbogbo wa láti mọ̀ wọ́n àwọn tó ń ṣe agbátẹrù wọn gan bó ló ṣe fẹ́ jẹ́ orúkọ wọn gangan dà à ń retí orúkọ gbòógì à ń bọ̀ bẹ́ẹ̀ ó fa awuyewuye ó fa àríyànjiyàn ibi tá a ti ń sọ yẹn náà lọ́wọ́ ni wọ́n ti kàn sí a lórí ọ̀rọ̀ Iran ẹ mọ̀ wípé àná ni ààrẹ orílẹ̀ deputy ẹ mọ̀ pé àná ni vice president ìyẹn igbákejì ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ló tẹ̀kọ̀ létí ọkọ̀ bàálù ni ó tẹ̀kọ̀ létí lọ sí Pakistan torí Pakistan ni ó medubet ni wọ́n ń ṣe agbódegbà àwọn ni wọ́n ń ṣe àwọn ni wọ́n ń ṣe intermediary tán fẹ́ make peace deal tán fẹ́ kí Amẹ́ríkà àti Iran reach peace deal mo ní wọ́n ṣe pé Israel sí èmi ò rò pé ìjà Iran àti US ni US wá gbèjà Israel ní Israel gan ló yẹ kẹ́ pè sí peace deal ṣùgbọ́n wọ́n sàpà Amẹ́ríkà torí Amẹ́ríkà náà ní dáná ya in fact wọ́n gbé ìjà yẹn sórí ju ti Iran lọ so nídìí èyí wọ́n tẹnu bọ̀rọ̀ ṣùgbọ́n kọ̀kọ̀kọ̀ náà ni wọ́n ló já sí wọ́n ní wọ́n rí peace deal ṣe lamẹ́ríkà bá tún kó nǹkan sínú lamẹ́ríkà náà bá tún di àmọ́ra ogun wọ́n ní àwọn sì Strait of Hormuz kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ gbogbo àwọn landmines tí wọ́n ti plant síbẹ̀ wọ́n wá sọ pé àwọn Iran gan ẹ mọ àwọn landmines táwọn Boko Haram yẹn máa plant káàkiri táwọn ń rìbọn abẹ́lẹ̀ àti wọ́n tún máa fi sábẹ́ omi náà wọ́n náà ti lọ plant landmines sea mines ní kápẹ́ ilé kì í ṣe orí ilẹ̀ náà fi sí inú omi ni wọ́n láwọn tó wá lọ kó bẹ̀ gan
wọn mọ ojú ọ̀gangan àbí tán kó sí mọ́ USA ló tún ṣẹ̀ wá wọbẹ̀ wá mọ́ clear pé tán bá tiẹ̀ wá reach peace deal gan gbogbo àwọn land sea miles tẹ́ ti kó síbẹ̀ nínú omi ṣé àwọn ọkọ̀ ojú omi ọkàn wọn gbàgbẹ́ kọjá àwọn kan wọn gbọ́ pòpò ní wọn blow dànù ẹ̀yin lẹ́sìn kó bẹ́ẹ̀ so ẹ̀yin lẹ́sìn kó bẹ́ẹ̀ a jẹ́ pé Amẹ́ríkà mọ̀ yẹ ọ̀sọ́ jọ̀sọ́ lọ àbọ̀ mẹ́rẹ̀ á fún ní outcome meeting yẹn wọ́n ní ọ̀rọ̀ wọ̀ ó bá ti wá kó ń bẹ́ tán ìròyìn tá a rọra mú wá fún yín ní fẹ́rẹ́ ń jógí lánàá wọ́n ní ká fẹ̀ lójú díẹ̀ sí i wọ́n ní Amẹ́ríkà ti wá náwó kìlọ̀ sí gbogbo àwọn ọmọ Nàìjíríà pátápátá àtàwọn ọmọ orílẹ̀-èdè míì tí wọ́n ní ọwọ́ nínú wípé wọ́n persecute lórí ọ̀rọ̀ ẹ̀sìn wípé àwọn fẹ́ tójú bọlé ẹran núrù gini wọ́n ní stay away from America all you religious fanatics mo láà ní wọ́n lẹ̀ Yorùbá dáadáa ẹ mọ̀ bọ̀ ẹ sàtẹ́ kò tẹ́ sà nílẹ̀ Yorùbá wọ́n ní àwọn ọba yín jà o ṣùgbọ́n stay away from USA à ń bọ̀ mbẹ́ ẹ̀wòrúwo bàbá Ògbómọ̀ṣọ́ yẹn náà tí wọ́n tán sí press brief fọ́ba wọ́n sì ti gbé l'Amẹ́ríkà dáadáa ẹ wá ń torí ẹ̀sìn fẹ́ mọ́ dàlú ẹ wá ẹ̀sìn lẹ wá mú kokoko báyìí mú ọ̀rọ̀ ràn yín kokoko first ẹ̀sìn lẹ wá mú kókó ẹ̀sìn lẹ gbé l'Amẹ́ríkà ọ̀làjú wá dà tó ọ̀làjú Amẹ́ríkà ẹ wá ń kó ti Amẹ́ríkà fún ọba ẹ̀fẹ̀ kan kó ti ẹ̀fẹ́ yìí ibẹ̀ yìí náà gbé l'Amẹ́ríkà ẹ mọ̀ jẹ́ apára sẹ́yìn mọ̀járe ẹ já fẹ́ kan dé ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá pátápátá ẹ bá ń gbé gbòsàn fún wọn mélòó ẹ bá ń gbé mẹ́ta fún wọn náà torí ó ń jọ bí ẹni pé wọ́n fẹ́ ṣiṣẹ́ iṣẹ́ wù wọ́n ṣe gan ẹ mú fọ́nrán kan tá a mú wá fún yín lọ́jọ́ sí ẹ bá ń tẹ̀ sí káwọn èèyàn fi rántí tán dá àwọn bọ́ọ̀sì kan dúró tí bọ́ọ̀ yẹn ń sọ wípé òun kámẹ́rà àwọn ò tí mo ní kò yẹ kó sọ bẹ́ẹ̀ ó ti dọ́dọ̀ ọlọ́pàá aṣáàdùpẹ́ wọn bá fóònù yẹn jẹ́ torí wọ́n fọwọ́ gbá fóònù yẹn wọn bá fóònù yẹn jẹ́ wọ́n rí ẹ̀rí yẹn mú dé ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá náà ti wá rí oúnjẹ bẹ́ẹ̀ ni pé wọ́n ní àwọn tíìmù kan tó máa ń bá wọn mọ́ nítorí ẹ̀rọ ayélujára bẹ́ẹ̀ náà ni wọ́n ti mú àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n kọ́ ìṣógiri báyìí ni wọ́n náà fẹ́ káwọn ọmọ Nàìjíríà mọ̀ wípé àwọn táwọn dórí oyè bá àwọn fẹ́ ṣiṣẹ́ bẹ́ẹ̀ náà ń sọ fún àwọn ní tí wọ́n fàyà láàrin journalist àtàwọn ọlọ́pàá àwọn náà fẹ́ sọ fún wa lónìí mo ní gbogbo ayé ti di journalist o ẹfẹ̀ lójú dáadáa gbogbo ọmọ Nàìjíríà irú bọ́ọ̀yì ní ìsìn tí wọ́n lérè ara sí òun àtọ̀rẹ́ rẹ̀ ó ṣiṣẹ́ journalist ń bẹ̀ ṣé yóò wà dúró de TVC àbí yóò dúró de channels àbí yóò dúró de Ọ̀gbẹ́ni Bobby pé ẹ máa bọ̀ àwọn ọlọ́pàá ká tó débẹ̀ wọ́n ti ṣe mọ́ṣẹ́ wọ́n ti ṣe harassment fún ṣùgbọ́n fúnra rẹ̀ ó ṣiṣẹ́ journalist ṣùgbọ́n kó jọ kó lọ kọ́ professional journalist kó yé sọ fún ọlọ́pàá mọ́ pé òun record kó lè gbá wọn mú dáadáa ó dà ń bọ̀ bẹ́ẹ̀ á mú ẹ̀kúnrẹ́rẹ́ wá fún yín fídíò rẹ̀ wá o bá ti wá kó ń bẹ̀ tán á wà yà ní ọ̀dọ̀ arákùnrin ọmọ Haúsá ni níbi tó ti ń blame àwọn gọ́ọ̀mẹ̀ntì mo ní federal government wọn náà ń blame oní rárá ó ní wọn bá ní ti ààrẹ olódó dẹ́mbẹ̀ ó ní pàápàá jùlọ àwọn gómìnà àwọn nílẹ̀ Haúsá ó náà gangan lọ́ba yìí jẹ́ lórí ọ̀rọ̀ insecurity ó ní tó bá ti wá kúrò lórí tiwọn tán òun àwa mẹ́nu lé àwọn olóṣèlú gangan ó láwọn olóṣèlú náà politicize insecurity mo ní CDS náà sì sọ bẹ́ẹ̀ nígbà tí wọ́n sì jẹ́ wà ń pò chief of army staff Olúyèdè òun náà sọ bẹ́ẹ̀ nígbà náà táwọn èèyàn ti ń sọ wípé kí ni underline tẹ́ ń pè ní political àwọn tí ẹ̀sọ́ nígbà yẹn pé kán kó ìbọn gbogbo ọmọ ayé ilé àmì Nàìjíríà lọ́wọ́ wípé tí àwọn politics ò bá mọ́wọ́ kó nu insecurity Nàìjíríà pé kò lè lójútùú ẹ sì mú wọn mọ́ ẹ kó wọn mọ́ náà ni ṣùgbọ́n politician lọ̀gá wọn politician lọ̀gá gbogbo wọn ló jẹ́ pé àwọn náà ń rúùlù ẹni tó bá rúùlù lọ̀gá kìíní àwọn náà ń jíṣẹ́ fún ó sún wa báyìí o kí ni àwọn politician yìí mélòó nù wọn lórúkọ wọn wà lórí líìsì àbí ṣé ní báàtì mi tẹ́fẹ́ gbé jáde ní ìjọba ṣé mẹ́yẹ wọ̀ lápò ni à ń bọ̀ bẹ́ẹ̀ àgbà arákùnrin láì kó náà sọ̀rọ̀ torí kò fi ṣe wípé òun wá láti north ó sọ̀rọ̀ àbùkù sí wọn bàbá tí wàá kó ń bẹ̀ tán á yà lọ́dọ̀ bàbá Fẹ́mi Falana níbi tí wọ́n ti ń kẹhùn sọ̀rọ̀ wọ́n sì ní àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ yóò kẹtàn sáré wọ́n láwọn agbẹjọ́rò àti àwọn adájọ́ wọ́n ní àwọn gangan náà spoil àwọn politician wọ́n náà gangan ni wọ́n ń dá sí ọ̀rọ̀ politician pé kílẹ̀ ń dá sọ̀rọ̀ wọn fún túlétúlé tọ́bòkú lójú túlétúlé mọ bí ọbẹ̀ gbé dùn ẹ fà wọn politician àtẹgbẹ́ politics àwọn ẹgbẹ́ òṣèlú lẹ̀ òfin ògbẹ̀yìn láìkẹ́ tójú bọ ọ̀rọ̀ wọn
ní bàbá kan náà tàn jẹ́ SAN akẹgbẹ́ wọn nìna náà bá ganu sí máìkì pé Fẹ́mi Falana ó tó wọn bẹ̀ rọra sí wọn nìkan ní SAN ní ó bá ní kọ́mọ̀dà sí tíjà bá ṣẹlẹ̀ láàrin wọn kì í ṣe ilé ẹjọ́ náà ń gbé bọ̀ tó bá gbé ẹjọ́ délé ẹjọ́ kì í ṣe àwọn adájọ́ náà bá ń bẹ̀ kó tiẹ̀ wà tó kan adájọ́ gan-an ṣé èèyàn lásán lè gbé ẹjọ́ rẹ̀ ó lè dá gbé ẹjọ́ rẹ̀ lọ ilé ẹjọ́ sáà làwọn ń wá wọn lọ ni àbí àwọn ẹgbẹ́ òṣèlú náà ń wá wọn wá ó ga owó sí wa àwọn náà rí ẹjọ́ ṣe jù ibi tán wá client wọn sí jù sí ni tó bá wá gbẹ́jọ́ wá sí kàn wọ́n dán lóhùn ni àwọn bọ́ ń bẹ́ o wọ́n dábọ̀dà bàbá Fẹ́mi Falana lóhùn mi ò tiẹ̀ mọ̀ wípé bàbá Fẹ́mi Falana àti kinní náà nàjọ jókòó nígbà tó ń sọ̀rọ̀ ẹ̀ àwọn àti Ìbà Gani bàbá tí wàá kó ń bẹ́ tàn áyà lọ́dọ̀ arábìnrin níbi tó ti ń sọ fún ọmọ Colonel Victor Banjo ni mo ní èwo ni Victor Banjo Colonel ṣé Yorùbá ni ọ́ ni àbí Ìgbò àgbọ̀ bàbá dénú àkójọpọ̀ ròyìn ó sọ bí Ojukwu ṣe pa bàbá rẹ̀ Sierra Leone làwọn wà nígbà náà ìgbà tí wọ́n pa bàbá àwọn tán ni mọ́mí àwọn wá túfọ̀ fáwọn ṣùgbọ́n nínú àdúrà ni mọ́mí àwọn ti túfọ̀ fáwọn wípé bàbá yín ti rèé sinmi láyé olùgbàlà wípé he has been with Jesus Christ wọ́n láwọn ò tí ì gbọ̀ngbà náà làwọn bá ń fò sókè wípé bàbá àwọn ti lọ rí Jésù wípé kí ni bàbá àwọn máa mú bọ̀ wọn á wò bẹ́ẹ̀ ọmọ Ìgbò bá tún kún ọ̀dọ̀ Òbí lónìí that journalist a máa ń gbé kíní wọn ọ̀dọ̀ Òbí ló láti rí fọ́nrán yìí táwọn ọmọ Ìgbò bá kún bẹ̀rẹ̀ bá bẹ̀rẹ̀ sí ibú wọ́n ní àǹtí Ìgbò journalist ní Òbí lò wọ́n ní àǹtí Ìgbò ní wọ́n ní kíní kan tó sì jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá ni ó máa ń gbé ọ̀rọ̀ Yorùbá gan à ń bọ̀ ń bẹ́ àmú wá fún yín kí ló fà á wọ́n náà ń kásíréètì èèyàn kan náà lábẹ́ ti Ronsi wípé wọ́n ń kásíréètì àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ pé àwọn Ìgbò yẹn náà nígbà tí wọ́n wà ń jọba wípé ìkákan wọ̀ wọ́n dì àwọn ọ̀bẹ lónìí náà ni kò ní dọ́là bá ti wá kó mẹ́tàn àtúnyà lẹ́gbẹ́ òṣèlú ADC oníbi tá a ti rí David Mark David Mark ojú rẹ̀ ṣe wá tutù báyìí ó yẹ kó wà wọ̀rí ìdí ṣe wọ́n ló gbé ẹjọ́ lọ lé ẹjọ́ padà ní oníbẹ̀rẹ̀ ní oníṣùgbọ́n òun fi iṣu síná wá ọ̀bẹ kiri ni mo ní kò yé mi láyé lábárí lọ́dọ̀ bọ̀dá kan ọmọ Mauritius tàmọ́ Mauritius tàmọ́ gbé wá aṣọ náà lẹ́gbẹ́ ẹgbẹ́ òṣèlú RP àbí kìíní kan Redemption Party mo ní PRP PRP mo ní ọmọ ga o ṣé new political platform lélẹ́yìí tábàrí wọn tó ń ṣe pẹ̀kínpẹ̀kí tí wọ́n jọ ń sọ̀rọ̀ wọ́n ṣe mítìnì ìdákọ́ńkọ́ mo ní kí ló fẹ́ bá díṣẹ́ tó ti fẹ́ katapọ́ọ̀tù ni wọ́n ní plan B ni wọ́n ń wá kiri mo ló dà mú bọ̀ á sọ púpọ̀ á sì mú fọ́nrán rẹ̀ wá bá tí kò ń bẹ̀ tán á yà lọ́dọ̀ bọ̀dà Délé Fárótìmí níbi tí wọ́n ti ń tẹnu àbùkù lu gbogbo àwọn ẹgbẹ́ ADC wípé ẹwà ẹjẹ́ àsọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ ẹjẹ́ á dálẹ̀ ká tún ṣàgàn àwọn ẹgbẹ́ ADC tẹ́ ń pè ní opposition gan èwo lọ opposition gidi nínú wọn ṣé irú Amechi ló máa wá sọ fáwọn ọmọ àwa ní òun fẹ́ tún Nàìjíríà ṣe àbírú El-Rufai irú kan ní gbogbo wọn bẹ tán mo ní ẹ mọ́ gbàgbé candidate yìí mọ̀ wá nù wọn tẹ́lẹ̀ máa dìbò fún wọn lè wọnú wọn ẹ ti gbàgbé candidate yìí Peter Obi àwọn ní last time 2023 làwọn ti sọ yẹn àwọn ò tí make up mind àwọn lórí ilé ìbá ìbọ̀dà Délé sọ òkú ọ̀rọ̀ sí gbogbo wọn bẹ́ẹ̀ náà ni ó tabalé ó tabá oko wọ́n lu pọ̀tọ̀pọ̀tọ̀ ń pàpá o wọ́n ní ẹni tó bá tara kò wọ́n fi ṣèbínú kó tún bẹ̀ ṣe ni kó fi ṣoṣo kó fi para bàbá tí wàá kó ń bẹ̀ tán ibẹ̀ náà ni à ń gbé arákùnrin kan bọ́ analyst ní Razak olókọ ọba ni ó ní ẹ̀yin tẹ̀ ń dara yín láàmú ẹ mọ́ dara yín láàmú ó ní bóun ṣe ń wo yìí nínú ifá tó ń gbé janlẹ̀ political ifá mo ní sórí kọ̀ǹpútà lẹ́tí ń gbé janlẹ̀ ó lóun forecast ló ń jẹ́ bẹ́ẹ̀ ó ní ADC gbáradì gan gidi ní ṣùgbọ́n kì í ṣe fún 2027 mo ní kí ló dé sẹ́yìn wọn àánú ẹgbẹ́ ADC ni kì í ṣe ẹgbẹ́ ADC ló wà ó ní ṣùgbọ́n bóun ṣe ń rí wọn ready fún 2027 ó ní wọ́n gbáradì fún 2031 mo ní náà tán náà fẹ́ lé olódò dẹ́ńbẹ̀ 2031 ni second term olódò dẹ́ máa ṣe kínní ìyẹn tí wọ́n bá sọ stamp di 6 years yo olódò dẹ́ we are backing you lórí ọ̀ ibi tá a fọ̀rọ̀ sí wọ́n ní bójú bá yojú kó mọ́ yẹ agbègbè mi délé o agbègbè mi délé àìràjò ká mọ̀mọ̀ délé o agbègbè mi délé ifá bó bá jó gbé kọ́ mọ̀mọ̀ jó ń gbé o àgbé àìràjò ká mọ̀mọ̀ délé o àgbé olódò rẹ ni mo ń kọ́ fún mo ń kí fàkàn fún wọn yóò ti yẹn pé ilé làbọ̀ sí mi oko wípé ẹ bá ń tẹ́ ẹ̀dẹ̀ rẹ dẹ pé kó mọ́ bẹ́ẹ̀ dẹ̀ jẹ́ nítorí bọ́ bá dé látẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ náà ni ó padà sí àwọn ará ẹ̀dẹ̀ náà sì ti múra tán
torí a fẹ́ kọ̀wọ̀rìn lẹ́ẹ̀dẹ̀ yóò dáa fún wa a fẹ́ kọ̀wọ̀rìn lẹ́ẹ̀dẹ̀ torí òrùn àwọn Haúsá àtàwọn Fúlàní àtàwọn ọmọ Ìgbò inú ẹlẹ́dẹ̀ ní jẹrà àmọ́ ẹni mo ti ń pọ̀fọ̀ bàbá olódò dẹ gbogbo tá expect yẹn àwọn expect kẹ tún economy sí o àwọn expect kẹ tún Nàìjíríà sí o àwa ti mọ̀ pé kú lè ṣeé ṣe n tá expect lọ́wọ́ yín Ifá bó bá jó owó gbé mọ́mọ́ jó òun gbé o àwo ọgbẹ́rí o mọ̀ bàbá wa ẹ jọ̀ọ́ bí tá a fọkàn sí tá a fi ẹnu sí á gbèjà yín Ọlọ́run sì gbèjà gbogbo wa bàbá tí wọ́n kó ń bẹ́ tàn àwọn ìjà lọ́dọ̀ bọ̀dà jíde ò ti tọ́jú wọn náà fẹ́ tú àṣírí ADC wọ́n ní rọ́nà ń pa wípé INEC mọ̀ sí bí wọ́n ṣe gba Arẹ́gbẹ́ David Mark àtàwọn yòókù sẹ́gbẹ́ pé kò sí INEC mẹ́mu ní àwòrán jíde lámbà wọlé tó ń jù fún àwọn oníṣàwọn wá wà náà ti ń ju lámbà ni wọ́n láwọn onílámbà làwọn fẹ́ tú láṣìírí mo ló dáa ga máìkì sẹ́nu yẹn inú sọ díẹ̀ ń bẹ̀ bàbá tí wọ́n kó ń bẹ̀ tán ààrẹ ibi kankan wọn ibi tá a fẹnu ọkọ̀ gúnlẹ̀ sí rè nínú gbogbo àwọn àkórí ìròyìn wa ká lè fẹ́ lójú àgbáyé àráyè fẹ́ lójú dáadáa bá a bá dénú àkójọpọ̀ ròyìn ó dá ó yá ẹja ń sùn lẹ́jà ya fọ́tò wa ẹni no chance for Sharia Yorùbá land gbogbo àwọn onímọ̀nà fíkì gbogbo àwọn oníkórìíra tó ń fi ẹ̀sìn tí wọ́n fi ń ṣe ìkórìíra wọ́n ní ìkórìíra tẹ́lẹ̀ wọ́n kàn ń lo pílátífọ́ọ̀mù ẹ̀sìn ni o gbogbo kìrìsìtẹ́nì ẹ̀ ń bá kú sí ṣọ́ọ̀ṣì ẹ̀ ń bá gba Jésù yóò wọ̀ náà ni àwọn píì Ọlọ́run àwọn náà ń koná iná jáànámọ̀ àwọn náà ń bu pẹtrol sí ọ̀rọ̀ ẹnu wọn náà sì fi ń bù sí ṣebí náà ara náà ni ìránù tán dá tó wá ń jó wọn nísìn ara náà tí ìránù dá tó ń jó wọn nìyẹn wọn dẹ̀ fi ti ìránù kọ gbọ́n wọn lọ́mọ tí ó bá parun ìmọ̀ wa ọrùn kìíní ọ̀pọ̀lọpọ̀ wọn àwọn àfáà alákatakí tí wọ́n ń wa ọrùn kìíní ṣùgbọ́n àwọn celebrity ti ń jáde báyìí wọ́n ti ń fún wọn jẹ mo gbọ́ fún ẹran ibi tí ẹ̀jẹ̀ àkọ́kọ́ ya fọ́tò wa náà ká tó lọ sí ọ̀dọ̀ Ọ̀gbẹ́ni kìíní ọ̀rọ̀ rẹ̀ ó pera rẹ̀ wèrè lóòótọ́ ṣùgbọ́n wọ́n ní gbà míì ọ̀rọ̀ tá a bá gbọ́ lẹ́nu wèrè àwọn tí wọ́n tara àjẹ̀bù wọ́n máa ń gba nọ́mbà lọ́wọ́ wèrè bẹ́ẹ̀ ni tán sì máa ń jẹ àwọn náà gba nọ́mbà kan lọ́wọ́ wèrè olórin lónìí ẹ̀jẹ̀ akọ̀yà fọ́tò wa náà ẹlẹ́láìkì color combination mi àbẹ́ẹ̀rẹ̀ ẹ̀yà ẹ̀wọ̀ ẹ̀yẹ o ẹ̀sẹ̀ Mushin ẹ̀sẹ̀ ọlọ́ọ̀sà sínú ká tó ṣe pàkà ẹ̀sẹ̀ I love you ẹlẹ́yà I love you àfi kí ni ká ti ṣe ká gbé bòrùn ó dá wọn ní ẹgbẹ́ bòrùn ẹ̀jẹ̀ kèmí náà gbé fìlà Ọlọ́run á gbé fìlà fún yín o ìbá yín o mo dọ́gbọ́n kí Ọlọ́run náà nù mo sì rántí pé ẹni á gbé fìlà báyìí mo pé àmọ́ kí Ọlọ́run ká tó wọlé Ọlọ́run dárí jìn àwọn agbègbè ọlá ẹ̀yìn ògo òsàmọ́ ọgbẹ́ ìgbẹ́ báyìí náà ni òkè ni mò ń wò agbègbè ọlá ògo ìyìn fún Ọlọ́run oníbu ọrẹ ẹ̀kẹ́ hallelujah àfi pákà ẹ̀wọ̀njẹ àpẹ́jù ń bẹ́ síbi tí mo gẹ́ fìlà mi sí kí n tó sì rè ìjà sàgẹ̀ẹ́bì kan náà alákọ̀ọ́kọ́ nù abala àti Sanawole ọ̀dọ̀ wèrè olórin là ń lọ níbi tó ti ń sọ wípé irọ́ ni gbogbo wọn ń pa òun tí ẹ fẹ́ lọ sí Mẹ́kà wọn lòun ò lè lọ Mẹ́kà olóògùn ní bàbá òun káà mọ́ súnmọ́ òun o káà mọ́ súnmọ́ wọn o ó ní káà náà mọ́ súnmọ́ òun ó sponsor ara òun lọ Mẹ́kà òun fẹ́ rè wo òrìṣà tàn gbé sínú kìnnìún mo ní mọ̀ sọ̀sọ́kúsọ olórìṣà ní ó ní gbogbo ó sì wá jẹ́dà ní gbogbo celebrity wá ń jáde ní ìsìn ẹ bá ń tẹ̀sí ẹja ọkọ̀ gbọ́ ọ̀rọ̀ wèrè tí ń sọ torí wèrè olórin ló pera rẹ̀ ọ̀rọ̀ tó bá sì tẹnu wèrè jáde ṣùgbọ́n oyó wa mọ́gbọ́n wá bóyá kò mọ̀gbọ́n wá ẹ jẹ́ ká àṣà àgbọ̀ ká lò gẹ́gẹ́ bí ìròyìn. ẹni babaláwo ni mẹ́rin ẹ̀fẹ̀ jẹ́ kí n rí kàbá àwọn òṣàdá tọ́jú sínú kàbá ẹ̀yin àfa babaláwo lẹ́yìn náà àjẹbọ́lẹ̀ ẹ̀yin náà àti pásítọ̀ àti babaláwo àtàfà àjẹbọ́lẹ̀ everybody ọlọ́run là ń pè ó ń ṣí èrè ẹ yá wèrè tani ò ní lọ Mẹ́kà mo máa dé Mẹ́kà ó yá tọ́ba mú mi lọ mo máa fowó mi lọ èlò lọ ń lọ Mẹ́kà mo ti lọ náà kò tó 10 million mo máa lọ Mẹ́kà àṣírí yìí máa tú ẹ̀yà fa mo máa lọ gba ọ̀ǹtú mo máa lọ gbomi sẹ́mísẹ́mì ìyẹn agbára yìí máa gba àwọn tẹ̀síbá àwọn fìlà ẹ̀ ń náwó tọ́ga bí bá ti gbà nǹkan bàdé gba Kùránì bá ti gbé Kùránì sílẹ̀ pa ẹ̀ sáà wà fáà tó dé kó bá wù mí lọ Mẹ́kà ó rí sóríire ó rí dídé tiẹ̀ ìfúngọ̀ wíyà ó ní rí Mẹ́kà lọ ìfúngọ̀ ò ní lọ Jerusalem dépòdépò Mẹ́kà ìyẹn àfáà ẹ̀ mo dẹ̀ máa lọ Jerusalem mo máa dé máa lọ Mẹ́kà máa dé dey play ìwọ. ẹ bá ń sinmi àwọn àfáà yẹn jẹ́ ká máa tó àṣírí wọn ní ẹlẹ́bọ̀ làwọn náà àjẹbọ̀ làwọn àfáà yẹn náà
àjọ ń gbẹ́bọ mi àjọ ń jẹbọ ni àjọ ń gbẹ́bọ sórí ta ni àjọ ń lo dúdú àjọ ń lo pupa ni àjọ ń lo gbogbo àti wáìtì àti gbogbo ẹ̀pọ̀ àjọ ń ṣe ni ẹ̀yin máa ń sìn ibikíbi ni o ti lè gbá lọ bẹ Ọlọ́run àwọn òòṣà tá à ń sìn yìí wọ́n ti wà tipẹ́ ẹ̀yin ọ̀fà ibo lẹ ti wá ó yá kẹ́rù yín gbà ẹ̀ nàgẹ́ máa lọ sóko lu abúlé yín mẹ́ ó yá ẹ máa lọ síbi tá ti wá náà ṣe fẹ́ máa wáìnì mi ni òkè náà ẹ fẹ́ jẹ́ kémi bọ́tẹ́ bọ́mọ lálọ́ mi Sàṣù ẹ fẹ́ jẹ́ ndé mẹ́kà àbí ìyẹn lu yín bọ̀ èyí wà lu wa ilẹ̀ Yorùbá Nàìjíríà wa ìlú òòṣà ó yá orò máa gbé yín ẹ padà sílùú àwọn àfà ẹ padà sílùú àwọn àfà. bàbá tí wàá kó ń bẹ́tàn ẹ káàbọ̀ padà ẹ já wá lọ tààràtààrà sọ́dọ̀ àáfàá tó pera rẹ̀ ní àáfàá Súnà kọ́mẹ́dì nítorí gbàásùbòs lọ́tún lọ́sì ó ní bàbá wa Saheed Òṣùpá ó náà tí òun kọlu Kọ́lá Olóòtú ló wá lóun wá fẹ́ bẹ̀rẹ̀ ṣùgbọ́n nínú ẹ̀bẹ̀ tó kọ́kọ́ ń bẹ̀ náà kò bẹ́ Saheed Òṣùpá ó tún challenge Saheed Òṣùpá àti àmì Ọlọ́run ni ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ challenge rẹ̀ náà káwá mú díẹ̀ wà nínú ibi tó ti ń tọrọ àforíjì torí ó dárúkọ bàbá Sunday Igboho sí. sọ ní ìsìn tó bá jẹ́ pé lóòtítọ́ ni Òṣùpá lágbára ló lóògùn tóògùn rẹ̀ àti agbára rẹ̀ tó ju Ọlọ́run ọba aláàlọ́ tó bá jẹ́ pé lóòtítọ́ ni àmì Ọlọ́run lọ́lọ́run pè lọ́ránṣẹ́ tí ó dẹ̀ fi sàbúrú rí támì Ọlọ́run ò fi sàbúrú rí mo challenge Òṣùpá àti agbára àtògùn rẹ̀ mo challenge àmì Ọlọ́run kí mo fi nǹkan sèmi gangan èmi tí mo dúró èmi ni o ẹ fi nǹkan sèmi gangan ẹbí mi kọ́ Saheed ni mò ń sọ èmi gangan ẹ fi nǹkan sèmi kó tó ọjọ́ méje àti ẹ̀yin alágbọ̀rọ̀dún wọn ni o mo challenge yín tó bá jẹ́ pé lóòtítọ́ ẹni oṣù ẹni àjẹ́ ẹni babaláwo tó ń ṣiṣẹ́ fún yín ẹ fi nǹkan sèmi kó tó 7 days yes ẹ fi nǹkan sèmi bẹ́ẹ̀ ni ikú tí ò pa mí láti ìgbà tí mo ti wà ní oyún tí wọ́n fi bí mi dì sí tí mo fi dàgbà rẹ gbogbo agbára gbogbo ògùn tẹni àyàfi tí ọba sí Ọlọ́run bá lókè lókù Òṣùpá òun fomi wẹ̀ àmì Ọlọ́run omi kàn ẹ̀ la àmì Ọlọ́run wojú mi dáadáa o èmi ni mo bẹ́ sọ̀rọ̀ àmì Ọlọ́run Jamiu wojú mi dáadáa o ṣé kò ní yọ ọdún tí mo fi wà pẹ̀lú ẹ tó ò fi rí nǹkan ṣe fún mi gbà yẹn tó lọ́n kó mi yọ àmì Ọlọ́run ó yẹ kó yẹ o. tó bá jẹ́ pé lóòótọ́ lẹ ju Ọlọ́run lọ sẹ́ Ọlọ́run lèmi sọ Òṣùpá rántí o kó o ti bí mi rí wípé Súnà kí ló gbójúlé gangan tí mo bá purọ́ kọ́ ló fi yà jẹ mí tó o bá bí mi lẹ́rù Òṣùpá mo ní wàláhì mo fi Ọlọ́run ọba tó búra mo fi Ọlọ́run ọba tó ṣẹ̀dá mi búra tó lẹ́mí mi mo ní Ọlọ́run ni mo gbójúlé ó ní òtútù ni pé Súnà jẹ́wọ́ fún mi mo lọ́lọ́ mo gbójúlé ó ní pẹ̀lú gbogbo ohun tí mo máa ń ṣe lórí social media mo ní wàláhì Ọlọ́run ọba ni mo gbójúlé ní wàláhì Ọlọ́run ọba ni mo gbójúlé ẹ rántí o àyàfi tí ọba sí Ọlọ́run ọba lókè lókù tẹ́ ẹ̀ kàn wá múlẹ̀ ayé kókókókókókó tẹ́ ẹ sọ ayé dà wá lọ àwọn tó ti kọrin lánàá dà wọ́n ti lọ àwọn tó ti ṣe wáàsí lánàá dà wọ́n ti lọ. mo fẹ́ tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ àwọn mẹ́ta ẹ jọ̀ọ́ mo fi ìṣẹ̀dá yín bẹ̀yìn ẹ dáríjì mi òye òye mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà òye sì ti yé mi ní ìsìn ẹni àkọ́kọ́ bàbá wa Kọ́lá Olóòtú ọmọ àdábánijà àgbáyé ọ̀dàlẹ̀ bàbá ẹni yìí ní ẹni dẹni ẹ̀tẹ́ ẹni dẹni yẹpẹrẹ ìṣẹ̀dá yín náà mọ́ o mo nífẹ̀ẹ́ yín dénúdénú mo nífẹ̀ẹ́ yín dọ́kàndọ́kàn àmọ́ ẹ̀dá ò ní mọ̀ rìn láyé kórí ọmọ mi ẹ foríjì mi bàbá mi Ọlọ́run jẹ́ kẹ́ ẹ̀gùn lẹ́mi ẹni ẹlẹ́ẹ̀kejì Chief Sunday Adéyẹmọ Ìgbòho sà bàbá ẹ dáríjì mi ẹni yìí ní ẹni dẹni ẹ̀sìn ẹni dẹni ẹ̀tẹ́ ẹni dẹni àbùkù bàbá mi lóye Sunday Igboho ẹ jọ̀ọ́ ẹ foríjì mi ẹ foríjì mi ẹ foríjì mi ẹni ẹlẹ́ẹ̀kẹta Alhaji Oríyọmí Òkìkí ọmọ Amsat nítorí Ọlọ́run àti ti ànábì ni mo fi bẹ̀yìn bàbá mi ẹ dáríjì mi gbogbo bíkíbi tí ọ̀rọ̀ yìí bá ti lè dùn yín nínú gbogbo ṣẹlẹ̀ tó ti ṣẹlẹ̀ ẹ yáfì mi ẹ fi mi yá mọ̀ ẹ foríjì mi mo fi ẹlẹ́dàá àwọn òbí tó bí yín sáyé bẹ̀yìn gbogbo bíkíbi tẹ́ fẹ́ dé ní ti dáadáa Ọlọ́run àjẹkẹ́ débẹ̀ nírọ̀rùn gbogbo ègún tó ń bẹ nínú àlùkùránì tí mo fi ṣe ìpè mo wá rọ padà báyìí ìpè aburú kọ́ mọ̀ ṣe jà mí kọ́ mọ̀ ṣe jà àwọn ọmọ mi kọ́ mọ̀ ṣe jà aya kọ́ mọ̀ ṣe jà gbogbo ẹbí mi Ọlọ́run Olódùmarè o Ọlọ́run Olódùmarè o àlùkùránì ìtúsílẹ̀ ìwòsàn ni ìtúsílẹ̀ ayọ̀ ìwòsàn ayọ̀ ó jẹ́ tèmi àtàwọn ẹbí mi àtọmọ àtọkọ àtaya àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi jákèjádò gbogbo àgbáńlá ayé ká má ṣe fojú sunkún ara wa àmín lórí ó ṣe voice note kò ṣe voice note tí gbogbo ayé sọ káàkiri tó bá jẹ́ pé mo ní lọ́kàn ipe lọ́jọ́ ọ̀la mo fẹ́ fi saburú fún wọn ó kù mí ó kọ lọ́wọ́n ba àti wípé the same voice note iná lọ yọ mí níjọ́sí bíi 3 years ago tí màmá kan pè mí kóun fẹ́ fi mí ṣe àbánsádọ̀ pé tí mo bá ti ṣe 6 months fóun àwọn ó gbé mọ́tò fún mi 6 months yẹn wá pé mi ò béèrè mọ́tò yẹn gbà tó wá pé 1 year tájọ sign agreement mo wá ń béèrè mọ́tò yẹn ó wá ní kí n fò kí n rìn sòó written agreement tó kọ fún mi ó ṣàgàbàgebè fún mi lórí ẹ̀ ó wá fẹ́ lo owó agbára nítorí pé olóṣèlú ni ìyá yẹn fẹ́ rán ọ̀tá mi lẹ́wọ̀n àwọn tó mọ̀ o the same voice note yìí ìló kó mi yọ ní ó jẹ́ kí n ṣẹ̀wọ̀n torí bó ti jọ́ tó pè mí gbáram ipò fẹ́ fi mi ṣe àbánsádọ̀ bó tẹ̀ jẹ́ pé mi ò mọ̀ rí ìjọ yẹn gangan ni fóònù mi ti rìkọ́dù ẹ̀ sílẹ̀ voice note yẹn ni mo play ẹ̀ fún wọn ní alágbọ̀n
tí wọ́n fi pé mama ẹ̀yin lẹ promise arákùnrin ní 6 months ipe gbé mọ́tò fún ẹ̀yin lẹ ṣe ìṣẹ̀dá ọ̀yá ẹ̀bẹ̀ arákùnrin lọ́lọ́run fi kó mi yọ nínú ẹ̀wọ̀n ìwọ Saheed Shittu ìwọ ṣe program fún mi lánàá mò ń retí o mo sì dúró sórí ẹ̀ mò ń retí ọlọ́pàá tó sọ tí kì í bá ṣe oore kan tó ṣe fún mi ni mò ń wò mọ́lá nǹkan ẹlẹ́ẹ̀kejì ni àkíyèsí tó pè mí sí ní January tó ní kí n lọ delete fídíò tí mo sì gbà sí ẹ lẹ́nu ìyẹn ni mò ń rò mọ́lá o ọmọ tó yẹ kí n ṣe o kí lóore kan ọ̀hún torí pé ìyẹn kì í sọre fẹ́mi kí n gbàgbé tí ibi tó bá wá ń ṣe fún mi tó bá ti pọ̀ ju oore lọ ni mo máa voice out torí kò sí bá a ti jọ fẹ́ ní ìrẹ́pọ̀ rí táàní ti sọre fúnra wa rí bó jẹ́ tíntínní ìyẹn ni mò ń wò mẹ́lá o mo mọ tó yẹ kí n ṣe o kí lóore kan ọ̀hún nígbà tí mo bímọ ó fún mi ní 50,000 naira lọ sẹ́ndì sí mi. ó dá ẹ káàbọ̀ padà àgbègbèwà délé o àgbègbèwà délé ó dá ẹyẹ gbé kó gbé wa pàdé ológun ẹyẹ àlùkò kó gbé wa pàdé ọlọ́sà lékelèké ló máa ń gbé wa pàdé ẹlẹ́fun ẹjẹ́ wa lọ sọ́dọ̀ ọba alápàṣà fọ́nrán bàbá yìí ó já rìnrìn láti bí ìjẹta mú mẹ́nu bà lánàá ṣùgbọ́n ẹjẹ́ ká náà ló díẹ̀ ń bẹ níbi tí bàbá ti sọ wípé lóògùn wọ́n ní kì í sí ìsọ̀rọ̀ ẹnu àwọn ó ṣaàgùn sí anybody ká bá ń rawọ́ ẹ̀bẹ̀ sí bàbá látànà bàbá ẹ jọ̀ọ́ ẹ mọ́ gbóògùn lọ ẹ mọ́ gbé lọ ẹ bá wa sàsí àwọn Fúlàní ẹ bá wa sàsí wọn ó jẹ́ pé ara ọgbọ́n táwọn bàbá wa lò tán fi borí wọn náà rí ẹ mọ́ kàn wá mọ́ lẹ́nu àwọn ọmọ Ìgbò ń bú yín àwọn ọmọ Haúsá náà nírọ̀lẹ́ ń pa wípé ẹ lóògùn náà ni ẹ gbìjà àwọn yòókù yín lẹ̀ Yorùbá ẹ wo tán fojú wọn rí ní Kwara ẹ wo tán fojú wọn rí l'Àkúrẹ́ ẹ gbèjà wọn bẹ́ẹ̀ bá mọ̀ pé lóògùn lóòótọ́ sáwọn Fúlàní náà wà lóògùn wọn mọ̀ bá àdó nínú ara àwọn nǹkan tán gbà lọ́wọ́ wọn lọ́jọ́ sí ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí. kí n tó wẹgbẹ́ àjẹ́ lèmi ti jà gbèsè fún bàbá. máa ma fògùn bá yàn jà ní mọ́sọ́fọ́ mi máa ma ṣàgùn sí yàn. so nígbà tọkùnrin yẹn dénú lọ́ba kiri màá lóní ẹ̀sìn mọ́ sùn wò pé àbíká rẹ̀ sán lórí ẹ̀ ní. lọ́ba ṣe mọ́nàmọ́ná adarí di mọ́ṣágùn sí. téèyàn bá sẹ́yìn bẹ́ẹ̀ ni ó bá ṣe mọ́nàmọ́ná sí mọ́ṣágùn sí. dáríje rárá o lóògùn sọ bẹ́ẹ̀ bàbá. kó náà ṣàṣìmí ni. ẹ dúró tẹ́nìkan bá ṣàgùn sí bẹ́ẹ̀ sí wa ẹ̀ ẹ̀ sá fún. sísá báwo tẹ́mi èèyàn bá ń jà tá a bá ń jà wọ́n sọ fún tíjà bá dójú ẹ̀ pé mo ń retí rẹ̀ ń jọ́ mẹ́jọ o. tó ti ṣẹlẹ̀ rí bàbá. lẹ́ẹ̀mẹ́wàá bó ló ṣe ṣẹlẹ̀ ẹ má dàpọ̀ èèyàn ẹ kàn ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀. ó ti ṣe ti pẹ́ ó ṣe ń lu padà tí mo wà yìí. bó ló ṣe ṣẹlẹ̀ ẹ má dàpọ̀ èèyàn kan. ẹ jẹ́ agbéyan bẹ́ẹ̀ ni. ṣùgbọ́n tẹ́ ẹ bá sọ fún ẹ bá fẹ́ bá ìjẹ́ sọ fún ẹ fẹ́ bàjá. màmá wí bẹ́ẹ̀ nígbà bá retí rẹ̀ tó di jọ́ kẹjọ ní bàrà pẹ̀rẹ̀ rẹ̀ ń kó gbúrò mi lọ́la tọ́tún la yóò gbúrò mi o bá àṣà tí kò má jẹ́ máa ṣaagùn sí kò sẹ́ni mo lè ṣaagùn sí mo lè ṣaagùn sọ́ máa mi. kí ló dé tẹ̀ fi sọ bẹ́ẹ̀. kò sí ní tí mo lè sọ ìṣẹ́ tí wọ́n ṣẹ̀ mí lọ́mọ mi náà ṣẹ̀ mi mo lè ṣaagùn sóbì mi ìṣẹ́ tó bẹ̀rẹ̀ ara àtàṣẹ̀ mi lọ náà ṣẹ̀ mi sì ní ìṣẹ́ ni tá a ṣe mi ìṣẹ́ èèyàn rárá o mi jẹ̀bi èèyàn ni ó jẹ̀bi mi ní tí mo mọ̀ léwọ̀ rẹ̀ ní débẹ̀ abẹ́rẹ́ tí ní igun ọ tí mo mọ̀ pé tí n bá igun ọ yóò dùn ọ wọn kò igun ra mi wò yóò ṣe rí lára mi ṣùgbọ́n wà èmi rè ọmọ ìjà ọmọ pé kí ni mo ṣe rárá o mo ṣe mẹ́wàá kí n tó wẹgbẹ́ àjẹ́ lèmi ti jà gbèsè fún bàbá. máa ma fògùn bá yàn jà ní mọ́sọ́fọ́ mi máa ma ṣàgùn sí yàn. òun náà lẹ ti gbọ́ yẹn o àyà wa ń bi wípé ọ̀gá mi bó o láṣẹ ti àwọn Fúlàní kọlù bàbá yìí bàbá ti lẹ́nu tó bá ṣe àwọn náà wọ́n sóògùn sí oògùn sí gun ni ẹja wá bá ṣe ti àwọn Fúlàní kọlù bàbá yìí ebọ́ bàálù kan nìyẹn ẹ̀yin Fúlàní aṣàlẹ́ǹjì yín o torí afẹ́ tì yín kọlù ìparun yín bàbá tí ó gbèjà wa ti dé ẹ dáràn o. ó náà lẹ ti gbọ́ yẹn ta ló wá ní kò sóògùn oògùn gùn lọ ni ẹ ń bá ní òṣoògùn tó ní òṣàyé ayé ti mú ṣùgbọ́n kí bàbá ràn wá lọ́wọ́ kan jọ o àwa ń bẹ̀bẹ̀ ni ó lè jẹ́ kó mẹ́jà sáré yà lọ́dọ̀ ọmọ máa Àbíkẹ́ Dábírí ó pẹ́ tá a ti dúró wọn sáré dé àmú kan wá nínú abala àkórí ìròyìn o torí inú àkójọpọ̀ ròyìn láti lò ó gbàgbós tán fún Amúpìtàn Professor Amúpìtàn kì í mọ̀ ṣe kékeré gbogbo tweet wọn náà lọ wá síta wọ́n tún wá verify ìwòyàn náà kọ́ torí Amúpìtàn ní òun kọ́ kò sí nǹkan kan tó kàn òun ò mọ ẹni tó kọ́ ibi tí wọ́n ti reply tweet kan tán sọ wípé ibi táwọn arákùnrin yẹn sọ wípé APC wọ́n win ní àwọn sáìdì kan bàbá wa ní victory làwọn yẹn bá wú jáde wípé àlọ́ ọmọ ẹgbẹ́ APC ní bàbá yìí kò sì jẹ́ kán wà nú ẹgbẹ́ náà wọ́n bá rẹ̀ delete post náà bá wọn wá ta náà bá bẹ̀rẹ̀ sí verify ẹ̀ náà bá ń fi AI verify ẹ̀ ṣé lóòótọ́ ni sàn náà ni wọ́n ti ṣe ní orúkọ if all goes by what people are saying o
à ń gbé ọmọ pétérù padà bọ̀ tí wọ́n sọ wípé orí burúkú lẹ̀ ń ṣe orí burúkú lẹ̀ ń ṣe gbogbo ẹ̀rí bó ṣe verify ẹ̀ wọ́n tún sẹ́ndì owó sínú àkáǹtì náà àmọ́ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là ẹjá wá padà sọ́dọ̀ mọ̀mọ́ Àbíkẹ́ Dábírí o mọ̀mọ́ Àbíkẹ́ Dábírí kò ń fìgbà kankan gbà fún àwọn obedient lórí ẹ̀rọ ayélujára rárá kì í sì dákẹ́ fún wọn pé ẹ má jẹ́ kán rí yín fi wọ́n lẹ̀ màmá yẹn ò dákẹ́ fún wọn o wọ́n lòun ló wá fà gbà á gbòòsì wọ́n ní mọ̀mọ́ lọ sórí ẹ̀rọ ayélujára rẹ̀ kò dọ́dọ̀ àwọn obedient o ó sì sọ fún ọmọ Nàìjíríà wípé ẹ wá important security notice o wípé wọ́n ti hijack email àwọn o please be informed that my email account has been compromised by hackers. Kindly ignore any emails purportedly sent from me using this or any other address until I regain full control of the account. I will unfortunately not be able to respond to the thousands of emails that must have accumulated during this period. Thank you for your understanding. Wọ́n ní nìkan náà àwọn ọmọ obedient ọmọ Yíbò ló bá lọ bẹ̀ ló bá ní all this na lamba. Very soon they will tell us that INEC chairman's email was also hacked to open X account. We know this format already. We know be mumu. Ní mọ̀mọ́ Àbíkẹ́ bá wò wípé kí la gbé kí la jù olóhùn ju lámbà. Ṣé wọ́n jẹ́ labalábá tó fi mọ ẹtí ń ju lámbà? À ń sọ fún ọ wípé à ń sọ fún ọmọ Nàìjíríà pé wọ́n ti háàkì ímeèlì àwọn. Wọ́n máa ń àtáàkì ímeèlì àwọn olórí àtàwọn abẹnugan. Wọ́n sì ti àtáàkì wọ́n ti háàkì ímeèlì àwọn ṣé kàn wá máa wòran ni kí ló kà wọ́n pẹ̀lú ti INEC sáwọn bá INEC ṣiṣẹ́ ni kó tó wá máa connect tí ò jọra wọn mọ ọ̀rọ̀ àwọn bí INEC bá náà háàkì àkáǹtì wàhálà àti ènìyàn ń ṣe lórí ọ̀rọ̀ amúgbìtàn náà ni. lọ́rọ̀ kan mọ̀mọ́ dá lóhùn lójú ẹsẹ̀ ni wọ́n ní dìdìrín dọ̀dọ̀yọ̀ such mo lè lò ní èbò kí la lè pèlè iná crooked mind. Ọlọ́kàn ségesège kan. Probably a professional hacker. You're stuck in trade. Wọ́n wá fẹ̀sùn kan padà pé ara yín rèé àmọ̀ yín dáadáa. Bóyá wọ̀ gan wà lára àwọn tó wá kí àkáǹtì wọn. Lọ́gbẹ́ni bá tún dáhùn. Mo ní mọ̀mọ́ ráàyè tiẹ̀ o. Lọ́gbẹ́ni bá tún dáhùn ó ní agbèrò spotted ẹ̀sìn ọ̀pá agbèrò ni wọ́n pè wá àwọn ní ẹ jẹ́ ká hùwà agbèrò fún wọn. Táìmù yà á hùwà agbèrè fún wọn rò pórí àwọn orí àwọn yìí ni. Ọmọ náà bá dá lóhùn pé òbíǹgò obedient. Mo ní mọ̀mọ́ ilé òfẹ́ gbá o ṣe rí ńgbà míì àwọn ọmọ Yíbò iná ní búlé lọ́wọ́ jù wà láìta láì súnmọ́ bí láìláàsì ìlà wà mú fọlọ́mùbúra ẹ̀nà ní búlé lọ́wọ́ jù èèyàn náà àkí àkáǹtì kí ló kàn pẹ̀lú ti bọ́ sọ̀rọ̀ INEC ni tẹ́ wá ń já mọ́ra ẹ̀yìn náà sì lámọ́ bá ń jẹ́ ẹ̀dùnmọ́mọ́ fún jẹ́ o ẹgbọ́n kí lẹ rí sọ sí ẹ mọ̀jẹ̀ àwòrán wa ń ràn o lọ́tẹ̀ yìí pàápàá jù lọ ẹ jẹ́ á gbàdúrà wípé gbogbo bá ṣe ń gbé ogun yẹn kí wọ́n dà kí ogun dúró torí Ọlọ́run ló jẹ́ kan gbógun o àwọn òní kán mọ́ gbógun wọ́n gbógun ti Tinubu ṣùgbọ́n ogun yẹn náà kàn gbé débi tí Tinubu fi fọ̀bẹ̀ sí bí bàbá Ṣẹ́gun Ṣówùmí sì sọ pé kán dismember Nàìjíríà tó bá le jù kán dismember àbí bàbá Ṣẹ́gun Ṣówùmí wọ́n sọ lánàá kọ́lọ́hún wá torí ogun léńdé náà ni ogun ilé ló jẹ́ kán wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀ kọ́lọ́hún wá mọ̀jẹ̀ ò jẹ́ àlẹ́ lásán bí wọ́n bá jẹ́ àlẹ́ lásán kò ní í dá o kọ́lọ́hún mọ̀jẹ̀ ò jẹ́ àlẹ́ lásán kan tí olódò dẹ débi tó lódò dẹ náà ti wá rí wípé yes ẹranko làwọn ará bíi àmì Jésù Olúwa wa àmín. Ẹ jẹ́ àpọ̀lọ̀ ẹ̀jẹ̀ sáré yà lọ́dọ̀ arábìnrin ọmọ South Africa ní ṣùgbọ́n Nàìjíríà ló ti fẹ́ ọmọ Ìgbò náà ló wá fẹ́ ẹ wá owó sí orúkẹ egun ẹ̀hún tó kù wọn tọ́jú ẹ̀ wọ́n ló há láti bí 11 years ṣùgbọ́n kan nú wọn tán pé fọ́nrán rẹ̀ kan ọmọ Ìgbò náà ní ti ń gbé South Africa ó lóun ti wá báyìí kò fẹ́ wá mú wọn ní kí ló dé táwọn ọmọ South Africa bí ìjọba wọn gan ò ṣe wá ràn lọ́wọ́ wọ́n ní wọn ìfẹ́ kan fẹ́ ọmọ Nàìjíríà wọ́n ní pàápàá jùlọ tán bá fẹ́ ọmọ Nàìjíríà ní ìsìn wọ́n ní wọ́n máa ń lé àwọn obìnrin wọn sí Nàìjíríà ní wípé bó o bá fẹ́ ọmọ Nàìjíríà ẹ má dúró lórílẹ̀-èdè àwọn ẹ padà sí Nàìjíríà kí ló dé anywhere náà lè dúró sí wọn ní rárá wọ́n ní to show that you are capable pé ó yẹ kójú tiẹ̀ ẹ mọ̀ bí ìgbà téèyàn bá ti lọ́kọ tó tún wá ń gbélé àwọn òbí rẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ ló ṣe rí lọ́dọ̀ tiwọn wọn fẹ́ kán fẹ́ ọmọ Nàìjíríà ọkùnrin Nàìjíríà tó bá ti wá fẹ́ ọkùnrin Nàìjíríà tán mọ́ wàá halẹ̀ mọ́ wa
ẹ padà sí Nàìjíríà lọ sí ilé ọkọ rẹ nǹkan sọ nìyẹn, lọ sí kọ́ńtírì ọkọ rẹ bóyá yẹn ló wá ń ṣe tí ò fi fẹ́ padà. Ọmọ méjì tẹ́ bá rí kọ́ndíṣàn wọn, ṣùgbọ́n ẹja tẹ̀sí ẹja wò bí ọmọ Ìgbò kan ṣe ní òun wá láti South Africa, òun ó sì ṣe atọ́nà rẹ̀ padà bí ó sì délé. Arriving at the South African lady's house. This is where she's staying. The South African lady that got stuck in Nigeria, Anambra, Ojo to precise. So we came in search of her with the help of this good creatures, these lovely women. Here is Rosalind. Rosalind, come this way. Come this way. Wow. Rosalind. Yes. My name is Daddy Billy. Okay. I stay in South Africa. Okay, you stay there. Which part? I stay in Johannesburg, Benoni. Okay, people like Johannesburg too much. I don't like Cape Town. They don't want to come down. Yeah, you're from Cape Town. Which side in Cape Town? It's Mitchell's Plain side. Mission Plain. Mitchell's Plain. Yeah, Mission Plain. I know the place. Yes. That's Yeah. right. And you've been in Nigeria for how long? 11 years. 11 years. Uh, And your husband passed away? 2022. 2022. Yes. I can see it's not good for you here. Well, I have to go. I can't stay here. How long can I stay here? I've not seen my family for years. You have to go. Yes. Well, my assurance that I'm giving you today that you are meeting me, you are going back to South Africa. Hallelujah. My house is not in good order. Oh. It does not mean anything. Not matter. Not in good order. I don't want to come out. I want to eat. This condition. So this is where they are cooking. This condition is not on at all. You can see they are cooking from the wood. This is an uncompleted building. This is our husband's. No, it's not an uncompleted. This building was. So there was things happening in this house. There was things. This is your husband's house. Yes, he built it some time ago in 2018. 2018. Ó rá àwọn ẹ̀ka padà ní ìrìbá ẹ̀ lọ́nu Abala Sanawole ní pápá ẹ̀jẹ̀ transport sọ̀dọ̀ àyà kí àyà wá gbé adébẹ̀ nù Abala yìí olólùfẹ́ Abala comment section àròjọ mùsùlùkùn àyà pápá ní oṣù àròjọ mùsùlùkùn. Mo máa tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ káàbọ̀ sínú Abala yín Abala comment section. Mọ́ mi Ọmọlára la fi bẹ̀rẹ̀ wọ́n ní ó Bobby ibà oníròyìn tó kọ̀ǹfàmù mo fẹ́ràn ìmúra àti orin àkọ́wọlé yẹn o wọ́n ní ohun yín kò ní kan létí wa mí lórúkọ Jésù bẹ́ẹ̀ náà ni wọ́n ní kí ààrẹ Tinubu lọ pàṣẹ fún gbogbo ọmọ ológun kọ́rẹ́ bọ́ǹbù igbó Sambisa omi ló pọ̀jọ kà lọ wọ́n ń gbìyànjú bẹ́ẹ̀ náà ni wọ́n ní nítorí àwọn báńdíìtì Boko Haram wọ̀nyí ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun Nàìjíríà wọ́n fẹ́ ba ìjọba yín jẹ́ ni o ẹgbẹ́ ìgbésẹ̀ ní kíákíá wọn ní kẹ́ ẹ mọ́ sùn kẹ́ ẹ mọ́ wò kí ó tó pẹ́ jù ṣùgbọ́n Yorùbá nation làwa ń fẹ́ o bẹ́ẹ̀ ni ire o ire kàbí tí wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan pa àwọn ò sọ pé kẹ́ ẹ tún ẹkọ́nọ́mì ṣe àwọn ò ní àtìmọ̀pẹ́ ẹ̀ lè ṣe àmọ́ àrí olódò dẹ a sọ wípé kẹ́ sọ Nàìjíríà dì lóyún àwọn pé kò ṣeé ṣe ṣùgbọ́n ẹ fún wa lómìnira ń táwa ń fẹ́ nìyẹn mọ́ mi Mùsùlùmọ́lá Olúwo tèmi nìkan wọ́n ní Bobby mi ó ti lọ àjò ó ti lọ àjò ó ti lọ àjò Bobby tó tà lẹ́nu tà lẹ́nu wọ́n tẹ lọ́ọ̀bù sábẹ́ náà ni mo rí ọ̀pọ̀ òyìnbó ibà màámi wọ́n ní ìròyìn ìdílé aláyọ̀ tèmi was not only informative educative enlightening illuminating but fully entertaining àyà keep climbing higher and higher. The sky is not your limit but starting point. Kunduz aya on gbé fún ọ. Mo mi ẹ ṣeun o nítorí èyàn kan ìjáwádé ọpẹ́lọpẹ́ ẹ̀yin lára wa. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run bàbá lókè lára gbogbo wa. Bá mi Ahmed Akinlabi wọ́n ní mo kí yín bẹ̀ ń Ọ̀gbẹ́ni Bobby bá mi. Mo bá búbú o. Wọ́n ní Ọba Adéwọ̀lú tí ń gbáradì fún the capital city of Yoruba nations in 2027. Ó ti mọ̀ pé ó máa di woro. Their target is Ibadan, Lagos. Makinde refused the strategy. Other obas will soon join. Bẹ́ẹ̀ ni Makinde yóò tó kẹ́rù ẹ̀ yóò tó kágara rẹ̀ kó ń bẹ̀rùn. Soldier go soldier come. Barrack remain the same ni. Àní wọ́n tiẹ̀ láwọn ọmọ Fúlàní ń bẹ̀rù. Nígbà tán rántí gbogbo àjọṣepọ̀ bàbá mi Adéwọ̀lú àti bàbá mi Sunday Igboho. Mo lẹ́rìn àbòsí. Ibà máa mi wọ́n ní dismember. Ẹjọ́ dismember lójú mi. Dismember mo láìkì èbó yẹn. Ṣẹ́gun Sówùmí wọ́n ní ìṣẹ̀lẹ̀ kan yóò ṣẹlẹ̀ o. Nínú ọdún tàwa yìí 2027 ni kò ní pẹ́ ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ ńlá kan yóò ṣẹlẹ̀ o tí Yorùbá nation yóò fi rọ̀nà lọ abẹ́rẹ́ ó ti ń ṣẹlẹ̀ kọ́ wọn lóyè wọ́n ní oyè wọn yóò ṣẹlẹ̀ lágbára Ọlọ́run aláwùrà àwọn gbàdúrà sí àṣẹ àmì Sunday Igboho gbẹ̀bùrù ó gbọ́nà ẹ̀bùrú yọ sí wọn
Well, the office of the Survey General in the Land and Housing Department would have denied them CFO and tell them that the area is a reserved land for the future project. Martin Adebowale, one very dangerous affair. When you have recorded people without their consent and playing it out public. Anytime sáfún ni ẹ́ ṣé bí ariwo tí Ìbà Gani náà pa lọ́jọ́ sí nìyẹn wípé ọ̀rọ̀ tó ń sọ ní bàbá tó ń sọ ní kọ̀kọ̀ wọ́n wá gbé síta Sunday Igboho lòun ò mú ni ṣé Sunday Igboho ló gbé jáde. Ẹni tó sì gbé jáde ní kó wá bò ń ṣẹjọ́ kó fẹ́ nìyẹn lẹ̀ Sunday Igboho lórí ìmú. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi Roslyn làwà wọ́n ní ẹni bá kú sí mọ́sálásí yóò wọ náà ni gbogbo mùsùlùmí yóò wọ náà ni àmọ́ mi náà gbẹ̀san padà lára àfáà àti ń bọ́ àwa kìrìsìtẹ́nì. Mọ́ mi ẹ mọ́jà gbèjọ Ọlọ́run àwọn ìgbèjọ Ọlọ́run ní gbèjà àti àwọn làwọn ń gbèjà Allah àwọn ń gbèjọ Ọlọ́run ni how about that? They know how to insult people but when they are insulted they will be troubled. Bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ilẹ̀kẹ̀ tó bá ti já rọra bẹ̀rẹ̀ kó ilẹ̀kẹ̀ tó bá ti já kí n rọra bẹ̀rẹ̀ kó kí ló jálẹ̀kẹ̀ màámi ẹ kú ìgbádùn wọ́n ní bẹ́ẹ̀ mo bá funfun báláwo nínú agade jẹ̀mí òkè oní bàbá wa King Sunny Adé bẹ́ẹ̀ mo bá funfun báláwo nínú agade jẹ̀mí gbà kan ṣèkàn kò mí kó tún ṣèkàn kó ra rẹ̀ kájọ máa mú lọ àbá gbàsíkẹ́lẹ́lẹ́. At Sunny Atiku, one ADC, now useless animals form groups. Tinubu will spend 8 years. If not, Yoruba nation will go apart. Bẹ́ẹ̀ni, ó ti di woronkoto. Ó ti di woro sí woro. When Buhari was there, very worst and worsted than now. Mọ́mí Kudirat Wahabu, mo ti dọ́dọ̀ yín jàre, mo rẹ́rìn kọlù yín, mo rí gbogbo ń tẹ́ ìfẹ́ ránṣẹ́ sí àwọn orédé, mo rí aláǹkan, ó yá ẹ̀jẹ̀ abọ́ sí kìsìnì. Part 2 yẹn dé òye màmí dáadáa a ṣe part 2 orin wa lónìí o bá mi kan fẹ̀sùn kàn mí o wọ́n ní mo gbé àwọn dé ìdajì ọ̀nà mo wá padà mo ní èmi yìí ṣe kẹ́gáìtì wọ́n ní mo ti di kẹ́gáìtì náà nù o wọ́n bú sẹ́yìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby shios ibà ẹlẹ́mu get on the kẹ́gáìtì you charge us up ibà ganusi ibà àbòsí ibà kéde ròyìn fún gbogbo ọmọ Yorùbá nation káfàtà wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu o. báwo ni bá mi Martin Adébọ̀wálé wọ́n ní alábòsí ni sẹ́nẹ́tọ̀ yìí kí ni wọ́n ń sọ kí náà ń wí ẹ̀sìn yìí náà ni ẹ ti rí inú ọ̀rọ̀ rẹ̀ pé alábòsí paraku ni. Mọ́mí Ṣọlá Odùmọ̀ṣù mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo dúpẹ́ mọ́ wọ̀rí gbogbo ẹ̀ ó dùn yóò lárinrin girama mi ń kọ́ wọ́n tún pé yín wọ́n tún sẹ́ẹ̀kì yín amísì yín lórí ìkànnì yìí o mo mọ̀ pé ń wúwà ṣùgbọ́n amísì yín no comment section. Bẹ́ẹ̀ náà ni mo wá fi àsìkò yìí mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ mẹ́mbà torí wọ́n kọ́kọ́ jẹ́ subscriber náà àti à ń dúpẹ́ lọ́wọ́ subscriber o ṣùgbọ́n àwọn tó jẹ́ mẹ́mbà gangan tó ń fowó wò wá mo mọ rírì yín ẹ ṣeun o ẹ ṣe o tọ́tọ̀ọ̀tọ̀ tí ń tọ́ sí àyà lẹ́nu iná àyà náà ń fomi lò. Bẹ́ẹ̀ ni ẹja àmọ́ mi náà tún wọ́n ní love the kega song o mọ́ mi wọ́n wọ̀rí part 2 tó ní ẹ rí i pé ẹ̀yin náà ẹ gbórí wọlé. Bámi Martin Adébọ̀wálé àyà ni ń dúpẹ́ lọ́wọ́ yín o níbi tẹ́ ẹ ti mú owó yẹn ó ní àpò sàṣàmùrà tí kì í gbẹ ó lápò yín ò ní gbẹ o ó lẹ́ ẹ̀ mọ̀ mú owó nínú owó ẹ̀ mọ̀ mọ́lánú ọlá ni ọlá ò mọ̀ yí lu ọlá nínú ayé yín o nítorí wípé àyà mọ̀mọ̀ kò gèdè àyà ti fẹ́ gbẹ́nu lógèdè àdúrà ni o ṣe kó o ṣe ìwúre báàmì àyà ti wúre fún yín ẹ̀ mọ̀ nímọ̀ níní ẹ̀ ní mọ̀ọ́sì ẹ̀ ní tàràkà kẹ́ tó jẹun. Mommy Agnes Shelley, one of Ọ̀gbẹ́ni Bobby, are you Kegan? Because you are perfectly gorgeous with the song of palm wine. Pami, ó yẹ káwa gan ti refine pami kọjá boundary Nigeria. Kò sì sọ́pẹ́ ń bí wọn ò rírí wọn ì jẹ́ pọ́n lo èbò. Wọ́n gbin ọ̀pẹ àfi bóyá tán bá ń fẹ́ export àwọn China. Bóyá wọ́n sì wá máa ń gbin Nàìjíríà ni. Ká mọ́ lè ń tàn níbí káwa náà mọ́ lè classify lórí ẹ̀. Èbó iná ni. Bẹ́ẹ̀ náà ni báàmì Mike wọ́n ní LOB, where are the Yoruba warriors like in the movies to catch those wicked Fulanis in the forest? Abi people like that don't exist. Why something like that in the movie? Yoruba wake up and fight them with Chamuti Ẹ̀pàdé bàbá kan lánàá ọba alápàṣà àbí kí lórúkọ bàbá yẹn fọ́nrán wọn ń jà rìnrìn báyìí lórí àgbàgbé. Wọ́n nígbà táwọn wo ẹgbẹ́ àjẹ́ wọ́n náà máa ń ṣe oògùn ni kò sẹ́ni tó lè ṣe páàgùn àwọn lè fo oògùn bàtà yí ọmọ àwọn jẹ mo ní bàbá wọn ní wọn ìgbẹ́ àwọn ìgbẹ́bẹ̀ o wọn ní ọkùnrin ni o mo ní sọkùnrin máa wọ ẹgbẹ́ àwọn máa darapọ̀ máa màmí ni wọn làwọn ìgbẹ́bẹ̀ o wọn ní bára àta bá ṣe lè ṣe àbáwọn bá ṣe lè ṣe ara àta náà wọn ó sì ṣe ara alẹ́ náà àtọmọ àti ìyàwó mo ní ẹ ṣe bá wa ṣe àwọn Fúlàní ibẹ̀ náà kò ní ìdí ẹjẹ ẹ bá wa dojúkọ àwọn Fúlàní náà ẹ wà kó oògùn pamọ́ sí ẹ fẹ́ kó rọrùn ni.
ó dà bẹ́ẹ̀ náà ni mọ́ mi fún mate hair braidings ẹ̀mí ọ̀gá ni mò ń ké sí àyà mi ṣe kìkìkì ẹlẹ́hà mi ẹlẹ́hà tí mo ẹ ṣeun ìgbà gbogbo ẹ ṣeun ọjọ́ gbogbo mo ń yan ọlọ́run yọ̀bí àfù ni o ẹ ṣeun ìgbà gbogbo mo rọ́wọ́ rẹ láyé mi mo rí o ẹ ṣeun ọjọ́ gbogbo ọlọ́run ẹ ṣeun ìgbà gbogbo lórí ayé mọ̀mọ́ wa fún mate hair braiding. ẹ rè mọ́ ṣeun lọ́dọ̀ wọn gbogbo bí ẹ bá wà ní USA kò jìnnà ẹ gbé train ẹ rọ̀dọ̀ wọn kíákíá bẹ́ẹ̀ náà ni ẹ já lọ sọ́dọ̀ wọn mi Grace Olùṣòótọ́. wọ́n ní èmi la ò ní yọ̀ sí o èmi la ò ní yọ̀ sí wọ́n ní bí wọ́n ti fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yọ̀ sí nítorí awíwíwí a sì ti sọsọsọ síbẹ̀ wọn kò yí padà nítorí wọn kò fẹ́ kí Tinubu rí ìjọba ṣe. sáǹpù la fi hàn wọ́n yẹn má wọ̀rí bí wọ́n fẹ́ da gbogbo ẹ̀rù ní kákúkú bọ́ wọn dàrú kò jù bá náà lọ. àti Joseph Oyèkánmi bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ìròyìn yìí amúmirántí ilé o ẹ ṣé o ẹ kú iṣẹ́ oṣù mọ́ ẹ jẹ́ kí President Tinubu kó yé fi ilẹ̀ Nàìjíríà wé àwọn ìlú mìíràn bẹ́ẹ̀ ni àwa náà sọ fún wọn. What we are talking about is insecurity from Indianapolis kọ́ ní USA. olórí ọ̀dọ́ white team wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kó orin àti ijó kẹ́gáìtì yìí ó kọ yọyọ bó àyà mo rántí ulé o mo rántí ijó àti orin àwọn ẹgbẹ́ ẹlẹ́mu ní campus in those days when Nigeria was joyful a better place to live and school ẹ kú ètò alárinrin wa tòní bẹ́ẹ̀ ni wọ́n kàn fẹ́ bàálù yẹn jẹ́ ni. Máàmì Adésọlá Ọládèjì wọ́n ní bó nígbàgbọ́ bá máa wí wọ́n ní mùsùlùmí yóò wọ̀ná bí mùsùlùmí bá máa wí wọ́n ló nígbàgbọ́ ó wọ̀ná wọ́n ní sẹ́yìn ilẹ̀ dáná ni sẹ́yìn ilẹ̀ kóná mọ́ sẹ́yìn ilẹ̀ dáná ni. mi mo dúpẹ́ Táíwò àwàrà ààyè wọ́n ní Bobby mi ọ̀wọ́n àwàtún ráàyè o wọ́n ní ṣe ló dàbí kí ẹ má parí ìròyìn ẹ̀ ní wálélé kí àyà o wálélé àyà wọn ní kí ọ wálélé where you dey wálélé óyá mo dúpẹ́ Táíwò where you dey wálélé. Mommy Eunice Falaye wọ́n ní happy weekend gbogbo ilé God bless us all in Jesus mighty name Oòduà nation go wọ́n tẹ lọ́ọ̀sì láti Canada mọ́mí sẹ́yìn náà wà líle are you waliles. ẹ̀mí ọ̀gá ìyàwó Bobby wọ́n ní ọ̀dàlẹ̀ ní máa ń yí o recording your friend kò sí ẹni tá a lè trust mọ́ o ga o Mr. Yomi onídìí obìnrin wá jẹun jàre ọkọ mi yóò gbà bí ìyàwó mi àwọn èèyàn wọ́n ń pè mí Mrs. Yomi kí ló dé ok wọ́n nídìí obìnrin àwọn obìnrin náà lè mọ́ Máàmì Yomi Gay ṣẹ̀rẹ́lẹ̀ wọ́n ní ọ̀nà àrà ni Ọlọ́run fi tú àwọn ọmọ Ísírẹ́lì sílẹ̀ ọ̀nà àrà ni Ọlọ́run yóò fi gba òmìnira fún àwa Yorùbá ẹni àwọn Yorùbá ẹ̀yin ṣe Yorùbá ni mọ́ mi ẹ ṣáà jẹ́ kí a kún fún àdúrà pẹ̀lú ìgbàgbọ́. ó tẹ̀síwájú wọn ní níwọ̀n ìgbà tí ẹ kò ti fi awọ́rò pilẹ̀ṣẹ̀ ilé aláyọ̀ yìí mo mọ̀ dájú pé tí ẹ bá dá ìjọ sílẹ̀ ẹ ò ní ìdí awọ́rò àwọn ti ní gọ́ọ̀n sanwó wọ́n ti fún encourage wọ́n ti fún wa ní kíyà Ọlọ́run láwọ́rò tí a abẹ́rẹ́ rí awọ́ èèyàn tí ẹ ní àwa ò fèrò ń bí Ọlọ́run ní awọ́ èèyàn torí èèyàn dáa jèrò lọ torí irú pọ̀ mọ́ sápà ní èrò ṣùgbọ́n èèyàn torí ẹ̀ ní bàbá wa King Sunny Adé fi kọrin ènìyàn lásán mi wọ́n sọ wípé èrò lásán mi èèyàn ní gbogbo àwọn tí mo ní bí kò sí rònú wọn bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ mọ́ mi Jẹ́mílà Gbájí wọ́n ní ìjọba ò ní ààbò kan tí wọ́n fẹ́ gbà yín o àfi kẹ́ ẹ gbára yín o àwọn tẹ́rọ́rìsì ló ní ìjọba Nàìjíríà o àmọ́ mi àbá ìfàlẹ̀ jẹ́ lè sí Tinubu ló wà lórí oyè o àwọn tẹ́rọ́rìsì ń pàṣẹ ṣé bí ẹ ti rí àwọn sójà tó yẹ kí wọ́n gbà yín wọ́n ti pa gbogbo àwọn sójà tán o ẹ ké jáde kẹ́ ẹ gbára yín bẹ́ẹ̀ náà ni àtìmẹ́gọ́lá wọ́n ní òbí akú àìgbàgbé kẹ́gáìtì o morígi ọ̀pẹ wọ́n ní you woket jàre carry go nothing do you and àyàtọ̀ wọ́n bú sẹ́rin ayọ̀. Báàmí Rábí Ọlọ́pàdé wọ́n ní let them take the case of the circular road to the world court. They will fail if the serving government completed their tenure. Babaladoja will make it compulsory for the new government to continue the project. Báàmí Ṣadé wọ́n ní another wàhálà fi okó kan àbẹ́ẹ̀rí àdúrà ńlá àyà sóun tẹ́tí sóun tẹ̀lé sóun bá ìwọ ọkọ ẹlẹ́hà ọkọ àlàájá ọkọ dúdú ọkọ pupa wọn tẹ́lọ̀sẹ̀ ọmọ ológo ìdóbọ̀ ọ̀fẹ́ ẹ ń bá ti kan ogun di òbòrì yóò wọ́n sọ́ra rẹ̀ ni ẹ mọ́ bínú ẹ̀yin mọ́ mi o mo respect yín o a kàn ń ṣe mi àtàwọn ọkùnrin lájọ ń ṣe meeting àdúrà náà yẹn lágbára. Mọ́mí Teresa Òjó wọ́n ní do these people look like normal human beings? We have no reason to be in the same country with the animals in human form. Orin Fẹlá President urgently needs to do the needful. Ẹjẹ́ àgbèsì ẹjẹ́ àràn lọ́wọ́ ó fẹ́ ṣe. Mọ́mí Bridget Ògúntọ́nà mo miss yín o ẹ má bínú pé n ò béèrè yín Adéyẹ àyà mi àtàtà dé o wọ́n ń jó wọ́n ń yọ̀ ayọ̀ ní tiwa. Captain Mike Adesanya mo miss ẹ̀yin náà wọ́n ní Ọ̀gbẹ́ni Kegi Master ẹ mú mi rántí school day mi ò lè ṣaláì gbọ́rọ̀ yín Bobby yóò dáa fún ọjà rí bá mi ẹ ṣeun yọ yẹ ẹ̀yin náà o wọ́n ní ọmọ yìí mi jẹ̀bú ni bàbá mi jọ̀bú ni wọ́n jọ̀búrẹ́ wọn.
mọ́mí Dorcas dúró olúwa tún mi ṣe kólúwa tún gbogbo wa ṣe wọ́n ní ètò ìjọba fún àwọn tẹ́rọ́rìsì tí wọ́n dájọ́ ẹ̀wọ̀n fún láti jáde fúnra wọn prison break ìjọba náà ló ń dènà àwọn ológun láti borí terrorists. Oòduà nation no going back from Providence, Rhode Island. Oluyemisi Abegunde, when you useless imam, you eliminate people up and down. You said some people will enter fire. Where will you enter? Abi, full of hatred. Ìkórìíra iná ni. Your main job is ká máa jíyàn gbé ká máa gba ransom. Mọ́mí Fúnmilọ́lá wọ́n ní ó bí ẹ kú iṣẹ́ Ọlọ́run lẹ́ ń kí o. Mo jó gidi gan ni o hàn mi. Àmọ̀ jó náà ni àmọ̀ ro ń fayọ̀. Ilé aláyọ̀kẹ́ guys ayọ̀ ní tiwa o. Mọ́mí Dọ́lápọ̀ Akins. Mọ́mí ráàyè lónìí o lẹ́nu iṣẹ́. Wọ́n ní happy weekend. Lobby Bobby, Nigeria always in a hurry to do things. I like your style jare. Enjoy yourself. Ire o peace. Dolly láti Dallas. Bámi Rotarian Olúyọ̀mí Olúwọlé wọ́n ní great day to you sir. Hope you are doing great. Bámi Mubabubu just saying hello to you and all the great minds lórí ìkànnì. It is well with us all in Jesus name. Rotarian Olúwọlé, Eastern Texas. Wọ́n tẹ love sí àti nǹkan panu. Mọ́mí Felicia ajé ìgbé ogun ju 5 lines lọ ṣùgbọ́n máa kà á nítorí first time wọn rí bí wọ́n ní ẹ kó ètò Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run lẹ́ ń kí lára wọn mi ò ẹ káàbọ̀ sínú ìdílé aláyọ̀ comment section. Wọ́n ti wà lọ́dọ̀ wa tipẹ́ o ṣùgbọ́n nínú comment section Ọlọ́run yóò máa fún yín sọ lórúkọ Jésù àmì oníbàwá sọ kò tí ẹ ní ìdìkò fún wa sọ oníbàwá sọ èmi kọ́ ni mò ń sọ nǹkan kan bí Ọlọ́run ní sọ wọ́n níbi Sunday yóò ti rí Saturday ni a ti mọ̀ olótífà fún ìmúra yín lónìí àti ijó pẹ̀lú agogo ìgbàlà lọ́wọ́ yín gómọ ní mọ́ àwa ìdílé aláyọ̀ àwa kò ní níbàdà ní dìbàjẹ́ àmì ìgbà àkọ́kọ́ tí màá kọ́mẹ̀ntì nìyí o mi ò lè ṣe kí n má gbọ́ ìròyìn yín láti 2023 wow abẹ́rẹ́ rí nǹkan ṣùgbọ́n mi ò kí n comment grandma láti USA grandma yóò yẹ yín kò ní yẹlẹ̀ yóò yẹ yín kò ní yẹlẹ̀ yóò yẹ yín kò ní ó yá ẹ mọ̀ jó kò ní yẹlẹ̀ yóò yẹ yín kò ní yẹlẹ̀ yóò yẹ yín yóò wá yẹ gbogbo wa kò ní yẹlẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀ iwájú wọn ni mo máa ń gbádùn yín pẹ̀lú àwàdà yín gan-an tó lóòótọ́ wọ́n tẹ lọ́sẹ̀ àti nǹkan panu abẹ́rẹ́ àṣàwàdà wọn ló tún lóòótọ́ àwa ò lè fi rọ́kùn àmọ́ yìí ò tọ́ ẹ́mbásì mọ yìí wúrà látà fún mọ́ mi mo bá búbú o. Mọ́mí Tina Ọláfúsì wọ́n ní Bobby ìgbà wo là ń lọ sí China láti ṣe ìgbéyàwó fún ẹ kí la fẹ́ lọ sí China ẹ fẹ́ ká bímọ China nìyẹn o wàhálà you are too much Ọlọ́run ní 3 much wá ń bí tí bàbá Ìjẹ̀ṣà bá kẹ̀yìn sí Yọ̀mí ó jẹ́ wípé bàbá Ìjẹ̀ṣà ti tẹ́ tán. Mo ń kó yín jẹjàre pẹ̀lú ìròyìn ayọ̀ tí ẹ̀ ń fún wa àmọ́ mi ń kó mi jẹ bí Indomie ẹlẹ́à ẹlẹ́yà ó ti máa lejú kiri inú ilé wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan pàánù bẹ́ẹ̀ náà ni àti Olúwaṣeun Ògúndélé bá mi ní ikú àkẹ́tì ó bà nǹkan jẹ́ lóńdó Oǹdó ò rí bí eléyìí tẹ́lẹ̀ wọ́n wòra wọn ràn. Alhaja Modina Solomon wọ́n ní ẹlẹ́mú fan club àyà abẹ́rẹ́ ibi tó bá tún já sí lánàá nù. Mọ́mí Comfort Adélẹ̀ wọ́n ní wọ́n kàn ń pa fún 2027 sẹ́ẹ̀rí ayé wa àwọn Àmọ̀tẹ́kùn wọ́n ní òní òótọ́ mu mọ́ mi kò yé mi o ṣùgbọ́n àwọn agbésùnmọ̀mí ní ọta alágbára òkè wọn ní ọta ìbọn òkè ẹ̀kọ́ pọ̀ ni o mọ́ mi. Mọ́ mi Yẹmí Gè wọ́n bú sẹ́yìn wọ́n ní àdúrà yìí lé o bẹ́ẹ̀ ni àdúrà tó fọ́nì ni ṣùgbọ́n àdúrà gidi ni òyìn ọkùnrin bá jagun débì kan tó bá fi lè perú àdúrà yẹn fún ó ti ṣe obìnrin ogun obìnrin sì le kókó àfi tán bá fínúfíndọ̀ kó wọn fẹ́ darí jiyàn. Mọ́mí Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní handsome Bobby and my loving àyà mọ́mí yọ yẹ ẹ̀yìn mọ́mí rántí mi nínú handsomeness lónìí àyà náà wọ́n kí jù ẹ fi loving sí tèmi náà kẹ́ ẹ fi handsome síta àyà kẹ́ ẹ juxtapose ẹ dancing with you really love this you look so great God will continue to increase your wisdom divinely amen love from Mama Dollar wọ́n tẹ love sí Amori wine bí mo ti mọ́mí Victoria Bàdéjọ bẹ́ẹ̀ náà ni báàmì Adépọ̀jù Adémọ́lá Aláyọ̀wá báàmì Aláyọ̀wá wọ́n tẹ love sí àti nǹkan panu. Mọ́mí Ọlápẹ́jú Okòsàn ní Ọlọ́run ọba á fi ojú wa ṣe ìbàjẹ́ gbolẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ àṣírí àwọn ọlọ́tẹ̀ kò ní bọ́ àṣẹ ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́ ní àṣẹ Ìdùmarè kò sáàyè fún sàríà nílùú Ògbómọ̀ṣọ́ ẹ tètè múra sí o sọ́mọ Ògbómọ̀ṣọ́ ní ìmọ̀ mi ẹ mọ̀ jẹ̀hàn báàlù jẹ́ mọ́ yín lórí o. Mọ́mí Stella Odele wọ́n ní ẹ̀ka alẹ́ o ẹjọ́ èmi ò báàkì àìdí àti ìjọba ń sọ yìí o torí sẹ́nitọ̀ ń gba 29 million lóṣù àwọn retired elders wọn ò rí owó ìfẹ̀yìntì wọn gbà káwá ní àwọn rep àti senate náà rówó oṣù wọn gbà ṣé wọ́n máa láìkẹ́ ẹ̀ mọ́mí mo rí love tẹ̀tẹ̀ sí àti nǹkan panu. Amito Inori, when if truly we have oro, why can't they use it to chase these Fulanis to grave? Àwọn Yorùbá wa ò tí ì ṣetán. Bami Clement Ọládẹ̀jọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka lẹ́wọ̀ ẹ̀sìn kú lé o I am back to the state. Sọ fún akpẹ́ travel hello Naija. I think we need to fellowrise you now into the Kegaj club. You are wicked. If you stumble at all, you will stumble on Eleha and Aunty Mulato. Stumble on Opeke and Opaka. Sọ bá mi nù Kegaj.
wọ́n ní Ibakega no go sayo follow me make I go Bami Fikayo Victor rehabilitation is a trap to military teams. Mr. Stella Odele wọ́n bú sẹ́rin ayọ̀ wọ́n ní nàwa Bobby be this yo we no get another one. Kò sí orin tí ẹ ò lè kọ ẹ bá wa wá instrument fún Ọ̀gbẹ́ni Bobby o mo yá wá go ọtí lára àwọn ògo ọtí tí màámi bá déjọ tán fi ránṣẹ́ nínú wáìnì èyí tá a ti mú dédàjì mo fi lùlù lánàá wọ́n ní happy weekend to ọmọ mi Victoria Badejo àwọn náà kí àwọn ní Obi and my adorable aya is Akure now in the northern Nigeria kò yé mi náà something has to be done to restore security in Nigeria. Pie has increased since USA involvement in security assistance in Nigeria. It doesn't add up. Bẹ́ẹ̀ni kò add up rárá. Oòduà nation going back ire o wọ́n fi nǹkan panu ránṣẹ́ sí àwáìnì ni ẹ rí bó ṣe pọ̀ rẹpẹtẹ jẹ́ àmúra wa yó weekend lọ́wọ́ iṣẹ́ wà lọ́la o. Mọ́mí Dorcas Jalo wọ́n ní I love palm wine daddy ló fẹ́ràn ẹmu ògidì cheese iye Mushin olóòṣà àfi pàkàpàkà fọ́tò mi àyá wọ́n tẹ̀ lọ́ọ̀ sí a. At owó ní Ògúndípẹ̀ wọ́n ní in fact Ọ̀gbẹ́ni Bobby you dey make me more happy with these your vibes laughing from Springfield Illinois láti USA wọ́n tẹ̀ lọ́ọ̀ sí a. We are the people we make you happy àmọ́ happy náà ni. At Amazing Grace wọ́n ní ọmọ tí kò gba ẹ̀kọ́ nílé ìta ni wọ́n ti kọ arábìnrin tí ó fẹ́ ja ìjà eégún àbí ní December should go back for proper home training olúwa yóò máa rìn lọ́wọ́ ọ̀gá bíi mama sójà àgbà Canada. Mami mo ti lọ lákọ́mọláfẹ́ wọn ní Bobby ìbá gbé wọn débẹ̀ bá kéde Oòduà nation kú ilé o sí dáadáa alábáyín àtàyà gbogbo àwọn ọlọ́mọ ilé lórí ètò yóò àdúrà wa ni kí olúwa gba Oòduà nation fún wa o love you wọn tẹ lọ́ọ̀ sí a sí gbogbo yín lẹ lọ Nàìjíríà at the same time ni a miss gbogbo yín o mo mọ̀ mi kan tó lọ wọn ò ní dákọ̀ wọ́n ti máa fojú ẹ̀gbẹ́ wò mí báwọn. Máàmi mo dúpẹ́ Adénúgà wílà wọ́n ní Ibakega you shall live long amen. Ayọ̀ wa máa bá wa kalẹ̀ nídìílé aláyọ̀yà mi I thank everyone for the birthday wishes I appreciate you all Yorùbá nation no going back. At Olúwọlé Bákàrè bá mi dáadáa wọ́n ní Ibaka Songo yéye. Ẹ bá mi rán àyà lọ sí ọ̀dọ̀ àfáà ìlẹ́nu tọ̀ọ̀kù tó ń pinná fún Christians àti oníṣẹ̀ṣe wípé sí ó mọ ibi tí bàbá wọ́n rán sílé bàbá ẹ̀ wà ní òde ọ̀run àwọn onírọ́ Olúwọlé from Dallas Texas. Wọ́n mi Florence Alade wọ́n ní Bobby Lobby ṣe bí gómìnà wọn ní terrorist kò sí lóńdó ní àmúrán tí ó sọ bẹ́ẹ̀ lóòótọ́ tá a gbé wa o kò sẹ́ni tí yóò gbà wá àwa la máa gbára wa sílẹ̀ Ọlọ́run ọ̀run bá wa dá sí ọ̀rọ̀ Nàìjíríà sí àfáà yìí ni yóò ṣe ìdájọ́ Ọlọ́run àti ìmọ̀ òun ó ṣàríà Yorùbá land ẹ bá mi kí àyà wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mami Grace olùṣòótọ́ wọ́n ní I love palm wine èmi máa ń mu ẹmu kódà ìgbà tí mo lọ sin mọ́mì mi ní ọdún tó kọjá ẹ̀ sọ fún ẹ̀kọ́ àṣẹ̀yìndé mo mu ẹmu ní ọjọ́ òkú a pè àwọn tí wọ́n máa ń ṣe àsun pẹ̀lú ẹmu wá wò bí wọ́n ṣe ń dùn ní ọjọ́ yìí bí wọ́n ṣe ń dùn wá wo àdúrà bó ṣe ń lọ fún wa láti ọ̀dọ̀ àwọn ènìyàn. Ẹ̀yin mọ̀mọ́ ó da o ẹ̀yin tán fílẹ̀ ò ní bàjẹ́ láti Ọlọ́run Èdùmàrè. Mọ́ mi ò yẹ mí sàlá wọn ni mo kí Ọ̀gbẹ́ni Bobby àti gbogbo ìdílé aláyọ̀sẹ́ rí àwọn àfáà ìsọnù yẹn tí ẹ bá wò wọ́n dáadáa wọ́n pẹ̀lú àwọn Boko Haram àwọn ẹlẹ́lẹ́yà no ṣàrẹ́ Yorùbá land Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀ sí a ẹnu làwọn fi ń Boko Haram tiwọn bẹ́ẹ̀ ni ẹnu ni àwọn gan-an ni wọ́n fi ìmọ̀ líle ìmọ̀ ìkórìíra sínú àwọn ọmọ wọn. Máàmi Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa àtàtà you are too much ayọ̀ wa adùn wa ọmọ ìwò olódò ọba ọmọ àtẹnigbẹ ọlọ́mọ àtẹnigbàre Ibakega handsome bubble love you I love you ayẹlẹ́yà wọn náà love you náà I love you. Mọ́mí mo tún ráyọ̀ Àríkẹ́ gbogbo Egypt nǹkan bẹ́ẹ̀ wọ́n ní ibà láyọ̀ mi good job sir God bless you mo rí nǹkan panu tẹ́ ẹ fi ránṣẹ́. Mọ́mí Hope Alive with Evangelist Olúbùnmi wọ́n ní orí burúkú ni wọ́n ń ṣe Peter abẹ́rẹ́. Mọ́mí Anansu mo rí pọ̀ yín pọ̀pọ̀pọ̀ wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu Oòduà nation no going back. Mọ́mí Mrs. C Power wọ́n ní Gani Adams is the ambassador of Amotekun and what did Southwest governors do to this insecurity? Oh, President Tinubu, your government is going down because of insecurity. Please do something to protect our. Báàmì Adétáyọ̀ Adégẹyìn wọ́n ní Obi Olúbàdàn ṣe bẹ̀bẹ̀ tí àwọn ọba tó kù bá lè tẹ̀lé ìgbésẹ̀ ilẹ̀ Yorùbá yóò bọ́ lọ́wọ́ Fúlàní bẹ́ẹ̀ ni Oòduà nation no going back from Newark New Jersey USA wọ́n tẹ lọ́ọ̀fù sí àbáàmì God bless you n ò rí yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Báàmì òkè ńlá Adédọ̀tun wọ́n ní Olùkùnmi Bobby irọ́ pípa pẹ̀lú ìsọkúsọ ló ń fa ọ̀fun Bùhálà ó ti lọ ṣe sọ́jú nítorí Yorùbá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ mú ní purọ́ ní ọ̀nà fún òní gbòǹgbò àyàfi ọ̀fun Bùhálà Ajib any government in power ní Bùhálà àti àwọn ẹ̀mẹ̀wà wọn o ẹ̀sìn kúrun. Bẹ́ẹ̀ ni wọ́n tẹ̀síwájú wọn ní Olùkùnmi ń ṣe ló yẹ kí àwọn ọba ilẹ̀ Yorùbá ṣe àpérò kí wọ́n sì tap nínú ọgbọ́n àti òye ọba Ládọjà kí àlàáfíà lè jọba nítorí ọ̀rọ̀ tó mú baálẹ̀ ìlú kan lùgbẹ́ kí ara bà má sàsùn wòran ẹ̀sùn kírun.
bámi fọlọ́n ṣọ́ta nímọ̀ làwọn ní Ọ̀gbẹ́ni Bobby gbogbo nǹkan burúkú tí àwọn Fúlàní ń ṣe nílẹ̀ Yorùbá tí Tinubu kò bá pé Nàìjíríà àfàìmọ̀ àwọn àgbà ìlú yìí ò faragbá o wọ́n á faragbá ikú wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu kọ́ tètè ṣe àmúyẹ. Màámi Josephine Aláwìyé wọ́n ní òbí àtàyà mi pàtàkì àdúrà mi fún àwa ilé aláyọ̀ Ọlọ́run yóò gbọ́ tiwa president ẹ̀pin wa àwọn ọ̀tá pọ̀ ìjọba yìí yóò ṣẹ́gun àwọn ẹni bíi àmì o. Odua Nation going back from London. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu. Mami Stella Ogunbajo mo rí pọ̀ yín pọ̀pọ̀pọ̀ Odua Nation going back. God bless Odua Nation. Wọ́n tẹ lọ́ọ̀fù sí we love you too. Ó rẹ̀ jẹ́ wákàdé gbogbo ẹ̀ ńlẹ̀ mọ́ mi Dorcas wọ́n ní dáàdì ní kínkín yín o mẹ́mbà kẹ́ guys ni wọ́n ẹ bá mi kí dáàdì o. Dáàdì rugged dancing well done bọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby. Àgbègbè mi délé àgbègbè mi délé. Àgbègbè mi délé àìràjò ká má má délé o àgbègbè Campari lásán ni o ní ṣúgà ẹ ti mọ fojú ọmọ ti wù mí báwọn. Mo kí n káàbọ̀ padà sínú ìròyìn tó ní inú ìròyìn ọmọlé ọlọ́mọ ìlú ọlọ́mọ orílẹ̀-èdè mo ti pọn yó omi lásán mo romí inú ògò ni ẹlẹ́yà náà mọ̀. Ó rẹ̀ káàbọ̀ padà wá nǹkan jókòó lé wá nǹkan fìdílé wá nǹkan sọ̀rọ̀ àjìjà lónìí ọjọ́ Jímọ̀ olóyin mo ti mú káàrí mọ́ ní kì í ṣe Jímọ̀ èmi Sunday lẹ́ni ọjọ́ Sunday bẹ́ẹ̀ náà ní kẹ́ wá nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà wá nǹkan tẹ́ mọ̀ fi tì sọ̀hún ṣé mo ti yó ni mo ti yó lẹ́nu sí ẹ wá nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà bẹ́ẹ̀ náà ni ẹ wá nǹkan olómi tútù ẹ wá ẹlẹ́rìn dòdò bó sì sí tajútajú díẹ̀ náà ni ẹ ta sójú kájọ mọ́ rọ́lùra wa mọ́ mi Bádéjọ ni gbogbo nǹkan kó wá náà àfi ń sara rẹ̀ ni bẹ́ẹ̀ náà ni bó bá dénú yín bó bá dilẹ̀ bó bá dọ́kàn yín ẹ bá pín fáwọn olólùfẹ́ yín kẹ́ẹ̀sì bá wá fi ìmọ̀ràn yín ránṣẹ́ sáàyà kó lè rí nǹkan lónú abala comment section. Alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ fẹ̀ lójú ẹjẹ́ padà sí ọ̀dọ̀ AGF ẹjẹ́ sáré fún yín lọ́pdéètì ilé bàbá Fadems níbi tó ti ń sọ fún wa wípé ẹ wá gbọ́ lẹ́nu àwọn o ẹ gbọ́ lẹ́nu Bobby ẹ fẹ́ gbàgbọ́ lánàá fọ́nrán rẹ̀ wá o wípé iye àwọn táwọn kó wọ Àbújá rè táwọn kan tán ti escalate ẹ̀tàn ní 1000 pé wọ́n fẹ́ lọ fi wọ́n dáràn l'Àbújá ni wọ́n fi wọ́n dáràn o àwọn rèésì ẹjọ́ wọn ni o wọ́n ní ẹ wá gbọ́ lẹ́nu àwọn tààràtàrà torí ẹnu oníkànlá àti gbọ́ pọ̀n ẹ bá ń tẹ̀sí káfí léde. Cases of this 508 we were able to secure 386 convictions, 8 discharges, 2 acquittals, and 112 adjourned to the next session or phase. Don't forget that this is the 9th phase. The 10th phase will come up between the 15th and the 18th of June by God's special grace. So that is the information that I have. And the fact that you have discharges and acquittals speak to the fact that we have been following due process. Anybody who is not guilty will not be sent to jail. And the fact that we brought them to court also speaks to the fact that we recognize that the oversight function of the judiciary. And this is what has taken place. So what's your assessment of the trial so far in general? No, I'm satisfied. And that's why it's taking place in the full glare of the public. All the representatives of critical stakeholders are here. We have people from the UNODC, you press, you are here. And you can speak to how the proceedings were conducted. The type of punishment that the judges dished out to send clear signal to people involved in terrorism and terrorism financing that there is no space for them here in Nigeria. We cannot stop them from going elsewhere, but as far as the Nigerian space is concerned, there is no space. I mean, we will not be able to accommodate them. We have been able to bring justice to them or bring them to justice. So this is the clear signal that we are sending. And I also want to seize this opportunity once again to thank the Federal High Court under the able leadership of the Honorable the Chief Judge, Honorable So, and the leader of the 10-member team headed by Honorable Justice Binta Liako. They have done very wonderfully well, and we are grateful to them for their patriotism. Like I said the other day also, these are not the normal times. They are supposed to use this week in particular to be at home, rest if they cannot travel. But they have shown great patriotism in, answering the clarion call. The same thing goes for you, members of the Fourth Estate. Right? We are grateful to you. And tell members of the public, let them know how the proceedings went and your observations about the space that we have provided, even for the defendants. We don't call them accused persons again. We call them defendants. And part of the
consequential orders made by judges after, the sentencing is that they should go for rehabilitation and radicalization. This speaks also to the effort of government to ensure that the purpose of punishment is not really to, the purpose of punishment is also to make you turn a new leaf. We'll do all that is within our power to make sure that you jettison the terrorism. Thank you. kúrẹ́ káàbọ̀ padà já wa padà sọ́dọ̀ federal government orúkọ tí wọ́n fi léde lánàá 48 of them méjìdínláàdọ́ta làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí kún yùmùyùmù wípé irọ́ orúkọ táwọn ń retí kọ́ leléyìí àwọn ń retí jù bẹ́ẹ̀ lọ kò sí èèyàn kankan nínú kákọ́ọ̀sì kò sí èèyàn kankan nínú ìṣèjọba àìrọ́ kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ àwọn orúkọ yìí gbogbo aláti mọ díẹ̀ nú wọn tẹ́lẹ̀ a mọ̀ pé Boko Haram a mọ̀ ISWAP a sì mọ àwọn bùbúdè change tẹ́tí borúkọ wọn jáde kí ló dé tẹ̀ ń regurgitate ó kọ fún wa bí ìgbà tí ẹran bá regurgitate ẹ̀wọ̀n tó bá ti jẹun tán yóò ti ẹ̀rù kó ti gbé gbogbo ẹ̀mí ṣùgbọ́n wọ́n mọ rìsáàfù kan síbi òkun àyà rẹ̀ báyìí tí wọ́n mọ pọ̀ padà torí ẹ̀ lẹ́sẹ̀ mọ́ rí ẹran tí ó mọ̀ rẹ̀ láì jẹ́ nǹkan kan bí tó sùn sí ẹ̀yìn regurgitate ni ó dáa wọ́n ní federal government ń regurgitate list fún wa ni wọ́n ní the federal government released an updated list of 48 individuals and 12 entities allegedly linked to terrorism financing has triggered fresh public demand for immediate action, with security experts warning that failure to follow through could further erode trust in Nigeria's counter-terrorism efforts. Wípé orúkọ ìkànnì ẹ ti dáná yá wọn láti jọ ìní kò ní sórúkọ àwọn míì tó ti wà nù líìsì tẹ́lẹ̀ orúkọ wọn ò tún ní jẹyọ padà aṣáàdùpẹ́ kò sórúkọ Yorùbá ń bẹ eléyìí ló máa ọmọ Ìgbò máa pariwo wípé kí ló dé tí ò sórúkọ Yorùbá ń bẹ orúkọ ọmọ Ìgbò sì wà ń bẹ ẹgbẹ́ ọmọ Ìgbò wà ń bẹ ṣẹgbẹ́ ọmọ Yorùbá kankan wà sí ń bẹ ní àní Tinubu ń ṣàṣemọ́ṣe àní Tinubu ń sojú ṣàájú àní Tinubu ń gbèsè àwọn Yorùbá kí ni wọ́n pè wá náà àwọn Yorùbá agbèrò ó ń gbèsè alẹ́ ìmú ní ó dá ẹ ń pè wá lágbèrò àbí aṣáàdùpẹ́ kò sí orúkọ agbèrò nínú líìsì agbésùmọ̀mí ẹlẹ́nu la ní Sunday Igboho sọ̀rọ̀ ǹjọ́ sí ẹ̀ ń ka ọ̀rọ̀ rẹ̀ sí ẹ̀sì lẹ́nu lásán la níbi ìtajà-kàrà ẹ mọ̀ pé ẹ̀mọ́ ti ń ṣe nǹkan rọ́ọ̀lù yẹn ẹ̀mọ́ ó kọ́ tó bá wù yín kẹ́ pè wá ṣùgbọ́n àsínú àwọn tí ń da Nàìjíríà rú àsínú ẹgbẹ́kẹ́gbẹ́ Naba Society àsínú àwọn tó ń kógun já Nàìjíríà tí Yorùbá dá yàtọ̀ inú ẹgbẹ́ àlàáfíà làwọn wà wọ́n bá lọ sí ìwé àlàáfíà ní ìsìn wọn òyìnbó náà mọ̀ wọ́n bò kọ̀ wá ń bẹ̀ ṣé káka díẹ̀ nú àwọn orúkọ tó wà ń bí wọ́n ní the names also published on the NIGSAC website include Abdulsmalad Oida, Mohammed Sani, Abdurrahman, Fatima Ishaq, Yusuf Ghazali, Mohammed Sani, Abubakar Mohammed and Salimu Hassan. Others are Adamu Ishaka, Yasana Isada, Basha Yusuf, Ibrahim Alasana, gbogbo wọn bá wọn sá tó lọ. Ọmọ Ìgbò náà wà ń bẹ o, mo rí Francis Madubuchi, mo rí Godtime Yare, mo rí John Owumere, Chukwukaeze, wọ́n pọ̀ bá ń bá náà. Chiwendu Owo, Jinika Oji, Awo Uchechukwu, Mercy Ali, Ogwa Juliana, Eze Okpoto, Nwobi Chimeze, and Ogumu. Kẹwẹ́ bẹ́ẹ̀ náà ní lára àwọn ilé-iṣẹ́ tí ń sponsor wọn. Mo rí Eagle Square General Trading Co. Wọ́n ní Desert Exchange Ventures Limited. Bẹ́ẹ̀ náà ní gbogbo ẹ̀yin ọmọ diaspora tẹ́ bá ń lọlé. Wọ́n ní tẹ́ ẹ bá fẹ́ ṣẹ́wó ẹ mọ́ yà lọ́dọ̀ Alpha Exchange BDC o. Wọ́n náà wà lára àwọn tán sponsor àgbésùmọ̀mí. Province Young Group and Young Group àwọn Chinese ló lè léyìí o. NLBDG. Wọ́n sáà pọ̀ lọ Suadada. Wọ́n ní in 2024, the federal government similarly listed 9 individuals and 6 organizations linked to terror financing, raising concern over enforcement continuity. Wọ́n ní wọ́n update list yẹn ni. Wọ́n update yẹn ni. Wọ́n wá ń béèrè, àwọn Nàìjíríà wá ń béèrè ẹjọ́ wípé if these individuals continue to move freely, weeks or months after being named, it sends a dangerous signal that the system lacks the capacity or will to act. Wọ́n á wò pé bóun náà ṣe máa recognize èèyàn wípé wọ́n ṣe sponsor àgbésùmọ̀mí wọ́n ti mú wọn kẹ́ tó forúkọ wọn síta náà
àbẹ́ ìlérò pé wọ́n ṣe máa lé wọn mú ni ṣùgbọ́n ẹjẹ́ á gbé ọ̀jọ̀gbọ́n tí ó mojú ẹ̀ dáadáa ó moyún ìgbé náà kára òun ló wá ń dáhùn gbogbo àwọn ìbéèrè ó dáhùn díẹ̀ ń bẹ́ẹ̀ èyí tí ò lè dáhùn òun náà tún ó fi ṣèbéèrè padà sí àwọ̀ ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. 48 individuals, it means they've actually done a very serious job. And whatever they've done to bring out 48 names, trust me, we need to give kudos to them and we need to say thank you to the Nigerian government and to all security agencies working so tirelessly to bring this on board that, yes, they know exactly what they are doing. However, we want to see more names and not just seeing the list. Let us see faces that we can actually tag to those names. Not only that, who are the people that are actually transferring or sending? Let us see the kind of transaction that's been going on. How long has it been going on? And where are they actually getting all this funding from? Which banks are they actually using? Or perhaps do we have any cover-up that is going on within the financial institution that is actually aiding and abetting all this? Those are the kind of questions Nigerians will be asking at this very point in time. I'm going to tell you for a fact, a lot of people must have asked this kind of question and have equally asked the same thing, that why is all this happening now? How come it's not been happening before? And why are we having it now? It shows the president is actually trying to tell us a story that, yes, I am here to work and I'm doing the job. And a lot of people that might have been asking the same question will be asking, why are we having these resources now? How come the resources have not been there before? Now that we have the resources, let us use the resources that we have and let us see that we use it judicially and wisely. And let our judiciary department or team now do their job now. And let our services, in terms of police, let them start their investigation and see the number of people they can actually arrest. And let us see everybody, bring to justice. I won't say you see, it's a little bit difficult for me to say yes or no, but let us say well done to the government. At least, look, where it's been a long time, more than 10 years ago or more than 15 years ago, we've been shouting and saying a whole lot of things. 48 individuals is not just an easy thing to bring out, and it simply means they must have done a thorough investigation, they must have done their real job to bring all this out. So to me, we want to see faces. That is the key thing I want to see. We want to see who they are. We want to see their businesses. We want to see which banks they're actually using. We want to see who is their children, their schools. Let us see things. Are they actually traveling? Are they part of their family? Are they even within our community? Are they living abroad? We want to see all these things happening and involved in all this. So the question is this. So you are part of the people that are actually destroying the country without us knowing. There might be churches as well. There might be mosques as well involved in all this. Let us see names. Are they pastors? Are they imams? Are they bank managers? Are they charity organizations? Who are they? Do we have schools amongst them? All these are things we really want to know. So please, TVC, other TV channels, bring all this on board. We want to see it now. Ó dá káàbọ̀ padà òun ló wá dífá arákùnrin tá a fẹ́ gbé wá yìí òun náà bàbá Yusuf ló kọ rẹ̀ ń jẹ́ political strategist and group CEO ní Global Investment and Trade Company ló ti wá ń sọ wípé tóun bá máa blame anybody lórí ọ̀rọ̀ insecurity Nàìjíríà wípé òun ó blame àwọn politician torí àwọn náà politicize insecurity Nàìjíríà bẹ́ẹ̀ náà ni òun wà padà sí ọ̀dọ̀ àwọn gómìnà ilẹ̀ Haúsá wípé nítorí àwọn gangan ni wọ́n ń wọra wọn ràn ẹ wá wòye àwọn ọmọ àlùmọ̀jèrè àwọn ọmọ out of school children nílẹ̀ Haúsá wípé kọ́mọ̀ bu olódòdó ìwọ̀nba nítorí olódòdó mẹ́mu ní ìwọ yóò mú òtítọ́ yóò sì sọ dòmìnira ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ lẹ́nu ẹ bá padà dé ká tẹ̀ iwájú. Fundamentally, it is politicization of this insecurity. Indeed. There is no excuse because over the span of time, about 16, 17 years, we've had different political parties leading at the center and also leading in this critical stage where this insecurity is rising. So it is very clear that, first of all, it is the politicization of this issue when it started. And as it is escalating, we continue politicizing it, whether it is the government in power or the opposition parties. It is so sad that we have turned insecurity to an object for politics, either to gain popularity or for the government to use it as, a means of suppression or whatever. Secondly, which is an offset of that, is lack of good governance. You just mentioned some parameters here. I am from northern Nigeria and we have over 10 million children out of school. So it is a failure of governance, not just at the federal, but also more so at the subnational. Because these states where these children are out of school, not gainfully employed, and then you have the ones that have gone to school teeming in millions that are milling around unemployed. And then those that even have a means of survival, government has not been able to provide the enabling environment for them to be sustainable. Then you have the ungoverned spaces all over the place. Bottom line, the key critical failure factor is lack of good governance. And then the failure of the political class to recognize that this issue is consuming all of us. It's a time... this thing is consuming all of us. And nobody can come today and claim to be a superstar because every other political party that is the mainstream political party has had the opportunity to turn this around and it has not happened. So suffice it to say the political class are taking this issue for granted. And it is not strategic because in the mid to long term, there may not be a country for us to govern as political class.
ó dá káàbọ̀ padà ká tó yà lórí ọ̀rọ̀ politics ẹjá sáré yà ní ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá níbi tó ti ń sọ fún wa wípé ọwọ́ ti tẹ àwọn mẹ́rin ni wọ́n kì í ṣe mẹ́ta o àwọn gbèmí lẹ́ẹ̀kan ni o àwọn ọlọ́pàá tí wọ́n àráṣẹ àwọn boys yẹn tá a fi fọ́nrán wọn hàn yín láìpẹ́ ìyá tuntun tẹ̀sí ní ìsìn kẹ́ ẹ gbọ́ ìdí tí wọ́n ṣe ní àwọn ò ní gbà kí àwọn ọ́fíìsà kan ba orúkọ pólíìsì jẹ́ ní Nàìjíríà mọ̀ wípé iṣẹ́ ti yàtọ̀ àwọn ti tún iṣẹ́ pín pé ẹni tó bá wá wù tí ó sì fẹ́ drone di ìbàjẹ́ wọ́n ní kí ẹ̀yin ọmọ Nàìjíríà kẹ́ ẹ mọ́ fi ẹ̀rí tó kúnná tó kójú òṣùwọ̀n kẹ́ ẹ mọ́ fi ránṣẹ́ sáwọn ẹ mọ́ sọ fún wọn pé ẹ̀yin kámẹ́rà mọ́ o wọ́n wá tún sọ ìdí tí enmity ṣe wà láàrin ọlọ́pàá àti journalist ẹ bá ń tẹ̀sí ẹjá gbọ́ lẹ́nu wọn. We have those police officers from satellite and their DPO here with him as I speak with you. They were shown on Twitter harassing some young men. So they are with him as I speak with you. And I'm sure you have police officers from which state? Anti-culture unit in Anambra State. They are with him as I speak with you. And they are going to try them. The outcome will be made public. Because we need to let members of the public know what we do when the police officers do what is not expected of them. So that we can harm the trust of the people. The usual belief is we don't do anything about it. We do not send them out to do something wrong, and I can tell you that I cannot stop all the policemen from going against the law once in a while. After all, even Jesus Christ had 12 disciples, and he had Judas to contend with. So calculate I had F9 in mathematics. Calculate the 12 that Jesus Christ had and the number of police officers I have. But the most important thing is for the public to see our effort in correcting all the wrong these officers can do at any time. The Rapid Response Squad of Lagos, I'm sorry to keep on going back to them. During that riot, at the dens of it, we provided our ambulance to take care of people who came to demonstrate and they were fainting. Our doctors and nurses and our ambulances were taking care of them. We got some condemnation from some angles that people are protesting, why should we be giving them? But all over the world, that is the standard. We did it. I'm going back to this to let you know that we agree that good policing is possible in this country. Take care of this police, give them everything they want, and they will give you the best you can think of. These police officers go out to peacekeeping all over the world. We always come back as the best police in the world. Yes. And at the same time, police officers are working day and night. We have cancelled our usual routine of morning duty, afternoon duty, and night duty. I cannot even remember the last time I had afternoon duty. We are on duty 24 hours of the day. And then for the past 2 days, I've been hearing bad news that I didn't want. I have not been able to sleep. We have lost some number of policemen on duty. Protecting street. I'm not even get to even do. Why you touch my glass, guys? Why you touch my glass? I'll follow me 20 feet later. Let's search me, man. Okay, go like this. Come, go like this. Hey, more they go now. Are they your back, or God? They go and follow you. Follow my back. I don't go from that. While as commander of the Rapid Response Squad, an incident happened in Lagos. Somebody's vehicle broke down and was causing a lot of hold-up. And policemen saw it, not even members of the RS, Lagos State Police Command, and they were pushing the vehicle off the road. A photojournalist nearby saw them and started snapping their pictures. And the police officers saw journalists snapping pictures. They were not happy with it. They collected their cameras. It took time, even after looking at the pictures they snapped, after talking to the journalists, to know that the journalists saw an opportunity to snap pictures of policemen in action, policemen helping the citizens. And that would have been a good thing for us as police to have it. Yes. But the policeman's psyche, our psyche, every time is tailored towards journalists putting us in trouble and making us lose our jobs. I will give you another example. A particular morning in the RRS, we drop our men in big lorries. So this particular set have closed. He saw where they were selling local gin in Ogogoro. He carried a 4-liter keg of water in his hand. So he went there, he bought just one snap of bottle, he drank it. A journalist saw him, snapped his picture with the water in his hand, and he watched him till he entered the lorry back. So by the time he spoke to me, luckily it was somebody I know, said, see your policemen, they have bought this big keg of Ogogoro. So we quickly rushed in, arrested the policeman and got the keg. Behold, it was water. But if that picture in front of the Ogogoro seller entered, that picture has spoken more than 10,000 words.
So you see, our thinking, our psyche is towards. So we talk to our policemen, and you talk to your men too. That is our psyche. You have this thinking about us, and we have that thinking about you too. We know that the whole world is watching Nigeria, and then the way you coin things about us is important. Things happen all over the world. American police, a lot of things happen, they misbehave, but they don't allow you to go to the whole world. The way we portray ourselves to the world is the way they will treat all of us. It's your police. It is your police. Give us those complaints, we will act on it. And I don't want us to lose this opportunity of us coming together. It is not just issue of coming to talk. I have all my officers here. All members of my management team are here. Very senior police officers are here. Before you leave this room, please, I want you to stand up, move to our side, and take our phone numbers. And we'll take your phone numbers too. We want to break the bureaucracy of calling the IG directly. You can call any of them if anything happens anywhere. Are we not ready to attend to them? Ó lẹ káàbọ̀ padà kì í ṣe kankan lé àwọn mẹ́rin yẹn lásán o wọ́n ìfẹ́ kọ́gbọ́n ṣé rí ìwà ìpáǹlé yẹn ti wà lára wọn débi wípé kó mú kíní jáde wọ́n ti gbà pọ̀ ọmọ Nàìjíríà ò ní ráìtì kankan bó ṣe mú àwọn eléyìí tán báyìí náà àwọn kan sì máa rò pé àwọn smart o ṣé bẹ́ẹ̀ máa ń fi nǹkan kan ṣe àríkọ́gbọ́n ni àwọn kan ìwà ìbàjẹ́ yẹn ti wọ̀ wọ́n lẹ́wù wọ́n rí gbogbo bó ṣe ń lọ yìí o wọ́n gbọ́ ìròyìn yìí o nù iléeṣẹ́ ọlọ́pàá náà ni o ọmọ Nàìjíríà fẹ́ràn ọlọ́pàá ni ò fẹ́ràn wọn bẹ́ẹ̀ ni ọlọ́pàá ni ò fẹ́ràn wọn ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà náà omi wọn máa ju kíní lọ nígbà mi pàápàá jùlọ foreigner hey baby why are you stopping us why are you ṣe àlè sọ fún ọlọ́pàá UK àbí US pé why are you stopping you ọlọ́pàá ní àṣẹ láti stop yín tí wọ́n ní wí kọ́mọ̀ ti àrà sí kọ́mọ̀ sì mọ̀ béèrè owó lọ́wọ́ yín ẹ̀rí tí ẹ̀ ń sọ fún Abala Lerefe wípé ṣe kámẹ́rà kó fi síta kó jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà wá dá sí bàbá bẹ́ràn ká bẹ́ràn wè àṣejù àwọn Nàìjíríà kan náà pọ̀ ó dẹ̀ já tẹ̀ wájú ọ̀gá ọlọ́pàá Ọlọ́run fún yín ṣe wẹ́ ti fi hàn wá pé ẹ fẹ́ ṣiṣẹ́ àárọ̀ yìí lọ́wọ́ tẹ́ fi ṣe náà ni Ọlọ́run ó sì bá yín ṣe yóò fún yín ṣe òkè kó fún wọn ṣe ni kó mọ̀ bọ̀ ṣe àkọlọ̀ ń bọ̀ ṣe ni ó dẹ̀ já tẹ̀ wájú ẹjá wá sáré dé ọ̀dọ̀ arábìnrin yìí ọmọ ex-colonel Victor Banjo òun ni ló wá ń sọ fún wa bí Ojukwu ṣe pa bàbá rẹ̀ ó náà wà síríà ló ń gbà náà ni ìgbà tán túfọ̀ fáwọn àwọn ò tètè mọ̀ gẹ́gẹ́ bí ọmọdé pé ní ẹ̀gbọ́n òun tún ń jó ń yọ̀ wípé bàbá òun ti lọ visit Jesus kò mọ̀ pọ́n ti pa bàbá òun ni mo ní Ojukwu náà sì ṣe àwọn nǹkan báyìí àbẹ́ ń parọ́ ọmọ Ojukwu táwọn yìí wọ́n ń gbé gẹ́gẹ́gẹ́ wọ́n ní Ojukwu kan náà ni wọ́n ló sì bẹ́ẹ̀ ó sì ṣe jù bẹ́ẹ̀ lọ mo ní wọ́n lóun àti Róòsì wọ́n dàbí ẹ̀dùn wọ́n rọ̀ bí òwe ẹ bá ń tẹ̀sí. And it was when we were in Kenema that my mother got news that my daddy had been killed. Although it wasn't certain. One of his brothers wrote a letter that they got news that my daddy was executed. And so my mother, I don't know when she got the letter. Okay, so my mother called us together and she said, oh, daddy has gone to, we prayed. She prayed with us and then said, daddy has gone to be with Jesus. Coincidentally, we're told, I can't really remember, but I'm told my elder brother jumped up, like really excited. That's Daily Bunny. Yes, he was happy, because we had been hearing that Jesus is a good, may the Lord have mercy, So, but later on, years after, my mom was telling us she was not sleeping at night. And she said she would not be moving up and down in the night. Lord, how am I going to manage? Lord, how am I going, Lord, how, because she was totally confused. With 4? Yes, 4 children, very young. And like I said, even before my father was in prison, she had not walked out of the home. She was a homemaker. Even your father didn't want her to work. Yes, he kept, even when she was working, he kept sending messages in his letters that why is she working and that if it's too much for her, that he has enough in his savings. Yeah. He kind of, I think my father was an unusual man. He really wanted her to spend time with the children. And he kept also mentioning that he didn't want our care to be affected. And I think he realized the importance of, that to really get, I'm a psychiatrist, I say promote the mental health of children, that it takes time. You need quality and quantity time so that a mother at home, and in many cultures now, in many parts of the world, like in Finland, places like that, you can take up to 5 years leave when you have children. And you the first 1 year, they will even pay you full salary. And then after that,
depending on how long we want to take, they negotiate something with you. And when you want to return back to your job is waiting for you. Because those societies understand the importance of the formative years. It's not easy. You have a 6-week baby, you're going to drop the baby in daycare. Can you compare that, a place where there are multiple handlers, many children, infections, to when a child is at home? For example, myself, I was breastfed for 13 months. I never used a feeding bottle. I went straight from breast milk, weaned off gradually, and I was using cup and spoon. So I think he saw the impacts on his children. And I must thank God, because my siblings were all very stable. True. All of us. It's God's grace. Let me acknowledge God, first of all. God's mercy, God's grace. Our mother really tried. We are all, and of course with the grace of God, we're all stable. She stayed with the children. Oh yes. Even resisted attempts for what I would call extended fostering. She insisted. I remember, she's Creole. So even if not Gary, they left me picking to nobody. That even if I'm eating Gary, we're drinking, that I'm not leaving my children to nobody. She looked after us. Ó lè káàbọ̀ padà ká tó wọnú politics. Ẹ jẹ́ kọ́kọ́ yà ní ọ̀dọ̀ Amẹ́ríkà, níbi tí Amẹ́ríkà ti ń sọ wípé ẹ jẹ́ káwọn fún wa ní warning, òun láwọn olè fún warning. Wọ́n ní àwọn tí wọ́n bá báńdì wípé wọ́n persecute Christian tàbí tán jẹ́ religious fanatics. Mo ní ẹ ti sọ lánàá, wọ́n ní mi ò gbé dáadáa. Wọ́n ní the United States government has confirmed the enforcement of visa restrictions against individuals found to have violated religious freedom, warning that perpetrators of religious persecution will be barred from entering the country. The United States Principal Advisor for Global Religious Freedom, Mark Walker, disclosed this lana. Only we have already executed on this policy and will continue to subject perpetrators to additional scrutiny. If you engage in persecution, you are not welcome in America. The United States is safer when we keep those responsible for religious persecution from entering our homeland, Walker said. The policy is grounded in section lè lọ fẹjọ́ sùn àwọn congressmen pé ẹ wá ohun tó ń ṣe fún yín o, wọ́n ní àwọn máa keep yín away, ẹ mọ́ sùn máa wọn. Mo ní ẹ ṣe dáadáa o. Ibẹ̀ náà ni wọ́n tún ti wá ń já mọ̀ wípé meeting ìtàn rèé ṣe ní Pakistan lánàá lórí ọ̀rọ̀ Iran. Àwọn onídùúró Iran wà ń bẹ̀, t'Amẹ́ríkà náà wà ń bẹ̀. Vice President America yẹn J.D. Vance ó ní ó kó àwọn aláṣẹ kan lẹ́yìn tí wọ́n jọ kọ́ wọ́rin lọ sí Pakistan, torí Pakistan ló mediate fún peace láàrin wọn. Ṣùgbọ́n bá ṣe wá ń gbọ́ báyìí, wọ́n ní alọ́ntàun abọ́nítàná ẹ̀, alọ́ntalábáhùn abọ́ntàná rẹ̀. Wọ́n ní àwọn ti lọ, àwọn ti bọ̀, àwọn òbọ̀ ọmọ jẹ́ o, wípé táwọn mú bọ̀ rí o, pé àwọn òbúwọ́lù ètò àlàáfíà kankan, pé inú Ìránù le, Ìránù náà dá padà pé inú Amẹ́ríkà le. Wọ́n ní Iran and United States failed to reach an agreement to end the war in the Middle East, U.S. Vice President J.D. Vance said on Sunday after marathon talks in Islamabad, adding that he was leaving after giving Tehran the final and best offer. Wípé òun ò ẹjọ́ wẹ́wẹ́ ti pọ̀ jù, òun ráyè ẹjọ́ wẹ́wẹ́. Vance said Washington was seeking a fundamental commitment from Iran that it will not develop a nuclear weapon. Ẹ sì mọ̀ wípé Trump náà kò fẹnu bò ó lórí ọ̀rọ̀ yìí, ó lóun ò fẹ́ gbogbo peace táwọn bá máa reach, wọn ò gbọ́dọ̀ ní nuclear weapon. But that we haven't seen that after holding the highest level meeting between the two sides since the 1979 Islamic Revolution. However, he signaled that he was still giving Iran time to consider the offer from the United States, which on Tuesday said it will pause attacks with Israel for 2 weeks pending negotiation. Pé 2 weeks náà máa fi dáwọ́ ọjà dúró, sí wà lórí ẹ̀, bóyá Iran wọ́n ti jì lójú oorun wọn ni. Ṣùgbọ́n lórí ilé ìwé ìròyìn Iran kan tán pè ní IRIB, wọ́n náà sọ wípé ìdúnàdúrà yìí, wọ́n náà sọ wípé kọ̀kọ̀kọ̀ ní ẹnu ìdúnàdúrà yìí tó fi ẹnu kọlẹ̀ o, wípé unreasonable demands ní Amẹ́ríkà ni wọ́n ń béèrè lọ́wọ́ Iran, wípé ní tí ò ṣeé ṣe àlá tí ò lè ṣe. Though the country's foreign ministry spokesperson later noted that no one could have expected that after 40 days of war they will reach an agreement within one session. Pé bó ṣe mọ́ rí ni kì í ṣe ẹ̀kan ṣoṣo tí wọ́n ṣe meeting náà ti sáré reach agreement nígbà tí òun ṣe cosmetic agreement. When the signs of the strain in the negotiation appeared when Iran media accused the United States
of making excessive demands over the Strait of Hormuz, through which 1/5 of the world's oil transited before its effective closure by Iran during the war. US President Donald Trump had also insisted several hours into the talks on Saturday that the United States had already triumphed on the battlefield nípa pípa àwọn olórí Iran àti wípé àwọn ti bà àwọn military infrastructure wọn tó jẹ́ kókó àwọn ti bàjẹ́. Whether we make a deal or not makes no difference to me. The reason is because we have won. Trump ló sọ bẹ́ẹ̀ o. Strait of Hormuz nǹkan ó ní àwọn ìgbàdẹ̀ ń tàwọn. Ó ní jà the world làwọn ń jà. Àwọn represent peace in the world. Ó láwọn ìgbàbẹ̀ ń tàwọn. Ṣùgbọ́n àwọn tí ń gbàbẹ̀ náà ń gbépo wá báyìí. Ó láwọn ìgbàbẹ̀ ń tàwọn. Ó ní we live here with a very simple proposal, a method of understanding that's our final and best offer. We will see if the Iranians accept it, Vance said before departing for a nearby airport and flying out of Pakistan. Ṣùgbọ́n wọ́n ní peace corridor 2 weeks sí wà ń bẹ̀ o. Wọ́n lẹ́yìn ní gbọ́ àdó olóró kankan látọwọ́ àwọn síra wọn for 2 weeks náà bá wá gbà. Bóyá wọ́n wá resume padà sí ju àdó olóró. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ní Iran náà ti kó sábẹ́ omi. Àwọn àdó olóró tó ń pè ní water mines náà ti kó sábẹ́ omi. Wọ́n ní wọ́n mọ̀ gangan bí tán kó sí. Bó lẹ́sí ìjà pé pátápátá là fọ́jú kùnàkùnà là dẹ́tẹ̀ ní Iran jà. Ìjà bí ó bá dogun kó dogun, bí ó bá dìjà kó dìjà, wọn nìkan kọ́ làwọn ò fara gbà. Wọ́n wá fẹ́ fa àwọn èèyàn wọnú ẹ̀. Tẹ́ ẹ bá wá make peace deal tán nísìn, àwọn nǹkan àdó olóró tẹ́ ti kó sábẹ́ omi. Wá àwọn bí tẹ́ kó mọ location tẹ́ dà sí. Bó lẹ́sí fẹ́ lọ kú. Rí pé terrorist ló máa ń wà bẹ́yẹn. Ó rẹ̀ ẹjá tẹ̀wájú àròjọ Mùsùlùmí ẹjẹ́ wáyà lọ́dọ̀ bàbá Fẹ́mi Falana. Wọ́n tẹnu àbùkù lu àwọn adájọ́ àti àwọn agbẹjọ́rò tán dá sí ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà. Wọ́n ní òfin ti fi lélẹ̀ wípé wọ́n gbọ́dọ̀ dá sí gbogbo anything within political parties. Pé wọ́n lẹ́tọ̀ọ́ àti dá sí, ṣùgbọ́n ìkànnà àwọn SAN wá ní wọ́n lẹ́tọ̀ọ́. Ẹjẹ́ àjọ gbọ́rọ̀ lẹ́nu àwọn méjèèjì. Ẹ kọ́kọ́ bá ń tẹ́tí bàbá Fẹ́mi Falana sí ká tó gbọ́rọ̀ lẹ́nu SAN tó náà lóhùn. Nigerian courts and senior lawyers have colluded once again to abort the democratic process. You know when Nigerians say, oh, the Tinubu government, APC is trying to turn Nigeria into a one party. No! Our courts and senior lawyers are to blame because the Supreme Court held earlier, political parties should be managed by their members, majoritarian rule, not by the court. The Constitution provides and donates the power to settle every dispute whatsoever in the judiciary. Ó ra ká má bàa pẹ̀jú náà lẹ ti gbọ́ yẹn o. Wọ́n ṣe ń sókí ni bàbá Falana ti fohùn lẹ̀ wípé kì í ṣe ààrẹ Tinubu ló lẹ̀bi o, wípé wọ́n fẹ́ sọ Nàìjíríà di one party, wípé àwọn ilé ẹjọ́ àtàwọn kọ̀líìgì àwọn SAN, àwọn judges àtàwọn agbẹjọ́rò wọ́n náà ni wọ́n tójú bọ́n tí ó kàn wọ́n. Ṣùgbọ́n ẹni tí ó jẹ́ akẹgbẹ́ wọn tó jẹ́ SAN náà ló ti wá dáhùn yẹn wípé wọ́n kàn fún wọn ní iyì díẹ̀díẹ̀ ni. Ìyẹn wọ́n fún àwọn ẹgbẹ́ òṣèlú ní iyì díẹ̀díẹ̀ wípé wọ́n fẹ́ kí wọ́n mẹ́dù pẹ̀lú politics yẹn àwọn adájọ́ àwọn agbẹjọ́rò. Ṣùgbọ́n gbogbo ẹjọ́ pátápátá lábẹ́ bó ti lè wò rí lábẹ́ àbúradà tẹ́ lè fi bò ó ní Nàìjíríà, wọ́n ní gbogbo ẹjọ́ ní òfin fààyè lẹ̀ fún ilé ẹjọ́ láti dá. Tó bá sì ti kan ilé ẹjọ́ yóò kan àwọn agbẹjọ́rò yóò sì kan àwọn adájọ́ náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìfẹ́ lójújú bẹ́ẹ̀ lọ ẹ káàbọ̀ padà. Ibẹ̀ náà látún ti wá gbọ́ tí àwọn tó lẹ́gbẹ́ gangan ti wá ń sọ̀rọ̀ wípé àní olódò rẹ fẹ́ báyé àwọn jẹ ni. Àwọn ò sì ní gbá ẹ kọ́kọ́ bá ń tẹ́tí Okonkwo sí. Ó ní APC is trying to destroy ADC. Tinubu wants to run unopposed in 2027 election. Ó ní there is only one ADC. Kò sí faction láàrin àwọn. Wọ́n sì ní faction mẹ́ta ló ti dìde. Báyìí bá ń tẹ̀sí ẹja gbọ́ díẹ̀ nú ọ̀rọ̀ rẹ̀. Bá paradé ká wá lọ bá Bọ̀dájídé ó ti tọ́jú. In Nigeria now knows that APC wants to destroy ADC using the instrumentality of the governmental institutions and also using some balls within ADC. You know, intimate enemies are more powerful than even the external enemies. As you are aware, we have already slated this period for our congresses. And I am here as a member of the NWC to ensure that the congresses are going in line
rules and regulation. Because when other people are attacking you, you must be doing things to ensure that everything you're doing is in order. ẹgbọ́n náà àwọn ará bíi ṣé ojú òkì tí wọ́n ní ṣé wọ́n ṣe fẹ́ ṣèjọba nàìjíríà náà rè ọjọ́ wo leléyìí náà tó sì ń pariwo Peter Obi òun ò bá Peter Obi ṣiṣẹ́ mọ́ òun ò ní tẹ̀lé lọ anywhere tó wà nínú LP tó ṣe igbákejì Obi ńgbà náà tán jọ ń rànnù ìyẹn sì wà nínú LPO ìyẹn Labour Party o ẹ wá ti sáré dénú ẹgbẹ́ tuntun ní ìsìn tí ẹ já kẹmọ lọ́wọ́ ìwọ náà ti di ìkan lára àwọn abẹnugan ìwọ ló tún wá nídìí lead ìwọ ni need ilé ìbò sọnù ìwọ ló tún wá ń lead kíní NCW wọn lágbára o àìjákà làwọn eléyìí lóòótọ́ o. ó rẹ káàbọ̀ padà òun náà lẹ́sìn gbọ́ lẹ́nu wọn yẹn o Okonkwo ló sọ̀rọ̀ yẹn o ṣùgbọ́n báyìí Bùràjídé Òtítọ́jú náà láwọn fẹ́ sọ fáṣà tàwọn wípé irọ́ náà ń pa pé INEC ò fìgbà kankan mọ̀ sí bí Arẹ́gbẹ́ṣọlá àti David Mark bọ́n ṣe di olórí ẹgbẹ́ tẹ wá hijack kí ló dé tẹ̀ẹ̀dẹ́gbẹ́ tuntun lẹ̀ mo ní ẹ bá wa sọ fún wọn fúnra ra yín. A considerable number of people defecting to the ADC and believing that the ADC can actually win those states. So you are seeing people who want to contest for House of Assembly, National Assembly elections, moving into the ADC because they think that the ADC has some momentum in those states and that the ADC can actually win the election in those states. But the big problem is the crisis in the party. I think that ab initio, it was wrong to walk into a party with the intention of taking it over when you are not part of that party from the beginning. This is not a matter of a merger. It is a takeover. And when you do a takeover, the kind of takeover that we have seen, the chances are that you will not be able to please all tendencies within the party. And those who feel unhappy about the change, about the takeover of the party, which was what happened. You can imagine people like David Mark, Arẹ́gbẹ́ṣọlá were never part of the party. And the same day that they were given the membership card of the party, they became leaders of the party. It can only happen in Nigeria. I always ask people to give me parallels where they've seen this sort of thing happen. When some people were arguing that, oh, there's nothing wrong in having 3 persons run an assembly, as we had in Rivers State. I always ask, give me a parallel in any part of the world. I've never seen anything like that. So definitely in doing that, you are going to offend some people. You can't please everybody. Yes, they try their best to please people like Ralph Nwosu, a man who had been chairman of the party for almost 2 decades. But how do you please everybody? This is what they couldn't do. And they left a chink in their armor. When you leave a chink in your armor, you are inviting the enemy to take aim at you. And it can be disastrous with the chink in your armor. So what we've seen now is that there are 3 factions of the party. The newest of the 3 factions is led by presidential candidate in the 2023 election, Dumebi Kachiku, who has rejected the authority of the Senator David Mark-led leadership and also distanced itself from the Nafiu Bala group. Nafiu Bala believes that it should have been by the party constitution and succession module. It should have been the next chairman of the party after Ralph Nwosu resigned from his position. Nwosu had led the group for, as I said, for nearly 2 decades, and he reached out to the Atiku group because he felt that was the way to position the party and turn it to the biggest opposition party in our country. But former Deputy National Chairman Nafiu Gombe asserted that his right to succeed Nwosu under the party's constitution was breached, and he decided to go to court. He claimed that he did not sign the document indicating that he had resigned along with other people. What they should have done was to get everybody to thumbprint against their names. Every man's thumbprint is peculiar to him, because some of the documents we are seeing all over the place indicating that Nafiu Gombe actually resigned. Some of those signatures are not consistent. That is a fact. But if they had taken his thumbprint, all of this would not have happened, because it would have been possible for him to deny his thumbprint, because it's so easy to prove that this is your thumbprint. Somebody can forge your signature, but nobody can forge your thumbprint, right? It's like it's like a leopard spots. The leopard spots that cannot be changed. It can't be changed. The leopard spots are
peculiar to the particular leopard, or leopard, as you people like to pronounce. Yeah, leopard. Leopard. You know, so a That's right. leopard's spots are peculiar to it. So they dropped the ball by not getting him to, by not getting his thumbprint against his name. Now he's saying, "No, I did not resign, and I should have been the next chairman of the party." To people like Atiku, maybe Atiku, what happened was a hostile takeover, and David Mark has people like Peter Obi, Kwankwaso, Atiku, Abubakar, Adegbeshola, and Bolaji Abdullahi on his side. Initially, they got INEC recognition, and I will explain. On July 2nd, when they had that meeting at which David Mark and co were appointed as leaders of the party, INEC was not in attendance. Whereas Section 82 of the Electoral Act says that no political party shall have its meetings like NEC, like NWC, like Congress, like convention, without giving INEC 21 days notice. Nigerians need to ask ADC whether INEC was given 21 days notice for that meeting. Section 82, subsection 5 of the same Electoral Act as amended, 2022 Electoral Act as amended, says whatever decision you arrive at the meeting where you didn't give INEC 21 days notice, whatever decisions that you arrive at shall be a nullity. So if someone were to sue on the basis of INEC not being aware of the July 2nd meeting, definitely that could even render the David Mark caretaker committee a nullity. So, but that is a different matter. Nephew went to court and sought an injunction that leadership should not be recognized. Rather than David Mark and co going before the trial court, because the court said it will not grant that injunction immediately, that it will want to see the David Mark leadership come before it to show cause why it should not grant the reliefs being sought by nephew Abala Lerefe. But instead of David Mark to go before that court and explain why that order should not be granted, he proceeded to the appeal court. The appeal court didn't take action until after 5 months. This was where the problem began. Now the appeal court decided on the matter, awarded 2 million naira costs against David Mark, and ordered INEC not to do anything that will render the case, the substantive matter, that will foist a fait accompli on the substantive matter. What that means, legally speaking, is that neither of the parties, in this case, including INEC, should take any action that will render that court case a waste of time. But if INEC continues to deal with the David Mark group as it was dealing with it, remember, INEC on September 9 approved the list of the leadership of ADC led by David Mark. That's right. On September 10, he proceeded to upload that list on his portal. The same INEC didn't stop there. INEC monitored at their Congress. INEC also invited them to the meeting of political leaders. That's that group. It was at that point that Abala Lerefe his lawyer wrote to INEC to say that INEC's actions were in breach of the order of the appeal court. Ó dẹ̀ káàbọ̀ padà ọ̀ká tó wá pò lórí ọ̀rọ̀ ti politics pátápátá torí a sì ń gbé bọ̀dà délé Fárótìmí bọ̀ ẹ jẹ́ àkọ́kọ́ yà lọ́dọ̀ Razak olóko ọba níbi tó ti ń sọ wípé ẹ mọ̀ wulẹ̀ dára yín láàmú ẹ mọ̀ ṣe ìyọnu lórí ọ̀rọ̀ ADC pé wọ́n kàn ń fapá jánu ni pé kò sí nǹkan kan tó máa dà pé tàlàjà wọn ń pa kúrú mọ́ ta lọ́pọ̀lọ́ wọn ń dẹrù bá tàlàjà wọn ń pa kúrú mọ́ ta lọ́pọ̀lọ́ wọn ń dẹrù bá ó ní 2031 ń pípíà fún kì í ṣe léyìn ẹ bá ń tẹ̀ sí
in our mind now, defection and the alignment when elections come in Nigeria has become a culture of the political class. But one thing the opposition refused to borrow from is that since 1999, there's no Nigerian president that has decamped from his party. All of them, they stayed in one party and eventually they become president. And that's why we have to pass that message to people who are jumping from one party to the other. Others never defected. You said that no they are never defected. But Buhari left CPC. Alliance. Right. MPP died and he formed CPC. It's not a defection. The same thing I showed you to. He left from AD, transformed to AC to ACN. So it's a metamorphosis. So that's all the opposition. They need to put their hands together. There must be opposition. And if they are putting up responsible opposition, you can't hang it on the neck of APC. It sounds more irresponsible of them. When AD was around, the same thing happened to it. It was only Tinubu that survived it. Nobody said that nobody is turning party into one. There was that blackmail. But people like us say, no, it's not. AD should put his own hands together. Stop doing breaking your party into fragments. Okay. So as for APC, this is the time to gain from the alignment that is going on. They need to frame it up. And if you look at it from region to region to region to region, the president must be able to coordinate his affairs. Because we notice that the governors, the senators, party leaders suggest to the president based on their own political aspiration too. If you look at Kano now, Ganduje and Shekau they are talking to is a good thing for Kano. If the president himself can do it, they are going to survive it. Then in the east, the president, the VP should not go to sleep as well. He should firm up, not the east for himself. Then the central, if you look at the central, Kwara plays very central role in the election of North Central. It emboldens other states to take their own political decision. And in Kwara, you have the governor, the chairman of the governor's forum there. But if you want to win an election in Kwara, there must be somebody that should be on the ballot paper who is very prominent. It's a senator, Soli Mustafa. So that Kwara thing, the president needs to come out and explain carefully to the governors forum that you have done your truth now. I want to win Kwara. The Bob, the former chairman of APC, who come from Kwara South, should not be allowed to be decimated because there are things that are going to decimate him. The president needs to rally the entire Kwara for the purpose of North Central. So that if he has secured Kwara, because in Kwara the center is peaceful, the North there's a crisis there. The votes we are having as usual, they may not come from North Central. And the South, the insecurity is running is ugly yet. So if you want to bring somebody out from the Kwara center, that's with somebody that is loved. A figure that will bring out to your vote. So you need to marry all of them together. That's why I said you need to be the coordinator of this political process that is emerging. And in the Southwest, we need a lot of work to do in the Southwest. Because we must not assume that this is the home of the president. We may be in for a shocker. Aregbe is in the Southwest. The Makinde is also doing his own bit of damage that he thinks he can do. So the Southwest must be properly coordinated. The president needs to be around more and more and more. And what he came to do a few days back is unfortunate that he is not able to, maybe for security reasons, I don't know. But we need him more in the Southwest. It's going to be emboldening us. All right. Then, so negotiate very well with the Southeast though. Let them know the implication of not delivering their state. Most of the governors are with APC. Let them know the implication. If you want to be on board, you have to deliver. The APC is first. APC has an internal mechanism to resolve their own crisis. And that must come to play. And that's why I'm saying, in addition to that, the president has a role to play. He should not allow gladiators in the states to use their own political calculation to decide who is going to come out or who is not going to come out. Is that not putting too much on Mr. President? You have to put too much on him. He wants to win second time. He wants to win second time. There must be too much on him. No apologies. No apologies. There must be too much on him. We are analysts. Yes. You are just telling him that if you want to win, these are things you must do. Yes. You commission breach, you roll up policy, you do all sorts of things. But if you want to come back, these are things you must do as a president. Calculations are going on. Some governors are living off here and they are calculating what is going to be their political future. On the basis of that, that's how they will design their own state. That's why I give the example of Kwara. Yeah. That the governor is going and is calculating his own calculations based on how am I going to be relevant to the process again. That's right. But that's not the equation now. The bottom line is for us to win the election, not your personal calculation. And that's why I'm saying someone that can fetch Mr. President vote in each state. That's who we must use. That's why I said the example of Kwara. You should apply it in all the states. The person that will win vote for you in Kwara now, the person should be on the ballot box, Soli Mustafa. In Kogi, Ododo and his boss, they are doing very well. There's no crisis, there's no violence there again, largely except insecurity. So all the time people were flocking to PDP, they have always been winning. When they flocked to PDP in 2003, they won almost the whole of Southwest. They took 5 states from AD. They were almost, so if they are flocking in, what you need to do is not to be carried away. You have experienced people in APC, particularly someone like Mr. President. You understand it very, very well. When he starts his own game now, you see that what articles and Radegbe's and all of that is going to be a tight play. And for me, mark it, my word, ADC is actually preparing for 2031.
If you look at the body language, they are not serious about this court injunction. They just know that this man is going to have it. Let him have, let's just be relevant. Let's keep the flame on. Until 2031 comes, then will come out. Atiku will do anything to win 2031. He's not going to resign. He's not going to retire. But will time be on his side? Yes, in 2031, will that time? Will the age be on his side? With the pattern we have seen in the world today, Trump's age, Buhari's age, the Cameroon guy, all of them, it doesn't matter in politics again now. Aya mi náà mi rí òun náà gbádùn gbogbo calculation permutation àti gbogbo bí arákùnrin yìí bó ṣe ń fi àfiwé ẹlẹ́lọ́ọ̀ tó fi ń wé àwọn politician yìí ṣé o bó ṣe máa ń jókòó tán máa calculate rí ilé ìgan lè ju máàsì lọ o. Ó dá wa mọ̀ dúró dègbà tí olódòdó fúnra wọn jàgàbá tó máa bẹ̀rẹ̀ calculation wọn á wà á wò bóyá eré orí igi àṣekú ọmọ ẹdun ní gbogbo eléyìí tí àwọn Arẹ́gbẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n ó ní kòtò tán jìn sí ó ní fúnra wọn ni wọ́n gbẹ́ o. Ó ní ṣùgbọ́n àwọn náà kàn halẹ̀ ní wípé kàn wọ́n sì bí ẹni pé àwọn ò sí ń bẹ̀ wípé ajá inú ìwé ni wọ́n ní 2027 wípé ó di 2031 kan tó gbé gbèsè pé Ọ̀gbẹ́ni Àtíkù ò sì ní pẹ̀yìndà tó rò ti mọ̀ wípé bí ó bá ti dìgbà náà kò ní í ṣèyàn kankan mọ́ tó lè lẹ́nu tó lè wà á dìgbò lu òun. Olódòdó iná ló dá dúró torí táìmù ẹ̀ gan rèé pàápàá jùlọ 2023 Olódòdó ló kó bá kó mọ́ kó Olódòdó máa jáde ó rò pàfọ́bàjẹ́ tí Olódòdó ń ṣe náà mọ̀ ṣe ṣùgbọ́n Olódòdó gbé project mi lókàn wọ́n gbé jáde tí ó bá wá fi di 2031 Ọlọ́run kò dá wa sí àwọn ó ti kú òun jẹgbọ̀njẹ̀gbọ̀n wọn yìí láṣẹ Ọlọ́run Èdùmàrè torí ẹ̀ mo ṣe ní ẹjẹ́ àtẹnumọ́ ká tẹ ìsan mọ́ ká mọ́ gbàdúrà ẹni tó bá máa dúrà gbẹ́ ẹni tó bá máa wẹ̀ gbà wípé pressure tán fún Olódòdó yìí kán fún débi tí ó ti ní òun ò bá wọn ṣe mọ́ òun ò ṣe Nàìjíríà mọ́. Ó dára ibẹ̀ náà látún ti wá rí ẹ káàbọ̀ láti rí David Mark fúnra rẹ̀ tó náà gbọ́nà ara yọ la rí Ọ̀gbẹ́ni bàbá dátí bàbá àbíkíní jẹ́ tó ní àwọn ọ̀ràn òun wà ní Mauritius ló ń ti ṣẹ̀wà tó rí kí bàbá ńlá bàbá rẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ sí àṣọ náà ní ẹgbẹ́ òṣèlú tó náà jẹ́ olórí ńbẹ̀ PRP People's Redemption Party mo níbo lẹ́ ti wà redeem redeem kankan ó wá ń jọ bí ẹni wípé àwọn náà ti ń wá plan B ìyẹn àwọn ẹgbẹ́ ADC ìyẹn David Mark faction ẹ bá ń tẹ̀sí wọn náà fẹ́ solidarize papọ̀ ni. Are you going to be among them? Okay. My name is Dr. Hakeem Baba Ahmed. I'm the national chairman of the People's Redemption Party. There is my 8 or 9 of my colleagues who are here. We have decided to come to meet the chairman of the ADC to express our sympathy over their fortunes in the last few days, express our unhappiness over what appears to be the involvement of critical state institutions in the affairs of political parties, to express our unhappiness over what appears to be interference in the democratic process, and to assure ADC that PRP, which is founded on principles of democracy and justice and fairness, will stand by any party, now ADC, but any other party, that appears to be suffering from assaults, unjustified, unverified, or purely partisan, that will result in crippling the democratic process in this country. We're a party that believes in fair play and justice. This is a multi-party democracy. It must operate as a multi-party democracy. We want free and fair elections in 2027. We cannot have that free and fair election in 2027 if critical institutions of the state intervene and interfere in the affairs of the state. We are worried that what is happening to FDC can happen to other parties. We've just concluded our convention. We are grateful to God. We have not provided an opportunity to anybody to create an atmosphere where we'll be crippled. But we are not, when we see what is happening to parties like ADC, we can't sleep in peace. Aya ní ọ̀gá mi àṣẹ gbogbo ẹjọ́ rírò tí ọmọ Mauritius tó yẹ kán sí DNA fún tí wàá mọ̀ ń rò àṣẹ òun náà ní political kínní ó ti bá rí Olódòdó ṣiṣẹ́ rí ṣé ó bó ṣe jáwèé fún wọn tó resign sórí ìdẹ́gbẹ́lẹ̀ ni wọ́n ga àwọn ní new party sọnù ẹ̀ ń tẹ́ra yín ni alábòsí irun àrùn wọn jìnnà sí wọn bí ìsọmọ sílẹ̀ o ara ló ń ta wọn o bó o ló ṣe wá kan ìwọ ẹlẹ́gbẹ́ tuntun ó ṣe advice àwọn náà kan náà dẹ́gbẹ́ tuntun lẹ̀ kò ní iṣẹ́ ni tẹ́ sọ wípé ó ń gbàbọ̀dè fún wọn àbí tá a náà fẹ́ lọ bá ń bẹ̀ tí ó gbàbọ̀dè fún wọn èyí náà wà lọ hijack party òní party bí wọ́n ṣe dẹ́gbẹ́ lẹ̀ ní ìsìn ó ṣe advice àwọn náà ọ̀tọ̀ lẹ́ńtán náà ọ̀tọ̀ ní ẹ̀ ń tára ń ro Olódòdó.
ra ìròyìn méjì náà ló kù lẹ́ ẹja wáyà lọ́dọ̀ ọ̀bàdà Délé Fárótìmí wọ́n kó gbogbo ẹ̀ pọ̀ sójú kan wọ́n summarize gbogbo ẹ̀ pátápátá pé gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú tẹ̀ ń bá wí pàápàá jùlọ ọ̀gọ̀rọ̀ èèyàn tó wà nínú ẹgbẹ́ ADC tán pera wọn ní opposition wípé ọmọ Nàìjíríà náà fẹ́ oppose wọ́n ti ń oppose àwọn Nàìjíríà tipẹ́tipẹ́ o wọ́n ní aláìdáa ní gbogbo wọn ẹ bá ń tẹ̀sí kájọ́rọ̀ lẹ́nu. There is no difference amongst members of our political class. Who are the persons in the ADC? Are these persons, were they not in the APC yesterday? More than 90% of the persons who you point out in what is the ADC today were either in the PDP or the APC itself yesterday. Rotimi Amechi will come out and be preaching the gospel of how to save Nigeria, and he'll be telling, look, they are within their right to say those things they are saying, and that's why I've never been interested in their coalition. It is the Nigerian people who can change this situation. But Rotimi Amechi said he knows how to win against Tinubu. To win to do what? That's the question. When they talk about coalitions, the first question I'm asking, and I asked the same question even of the candidate that I supported in 2023, and that I'm likely to be supporting if I'll be involved in the political process in 2027. What do you want to do if you gain the power? You want Tinubu out. Look, saints are not going to come and save Nigeria. Let me just deal with that ADC issue. So there's no it's still Nigerians that will save Nigeria. But the question is this, whether you are in the ADC or in the Labour Party or the AAC or any party for that matter, what does that change mean? You want Tinubu gone. I want him gone as well. We wanted Buhari gone. Buhari went, but what replaced him? Another disaster. So question is this, what do you want? And if Nigerians are looking to the politicians to tell them what they want and to organize them behind what they want, we've lost 2027 already. Anybody waiting for 2027 has already lost 2027, because I guarantee you that Bola Ahmed Tinubu and the INEC as it is today, that in the absence of meaningful electoral reforms, the same thing that happened in 2023 will happen, and that is why you see better informed persons when it comes to politics in Nigeria, and nobody can be better informed than your governors and your senators who are running into the APC. ó dá o ilé láwọn àfikáde gbogbo rẹ̀ lẹ́ẹ̀káàbọ̀ padà ẹjẹ́ àyà lọ́dọ̀ Professor Amúpìtàn níbi tá a ti rí oríṣiríṣi àwọn ẹ̀sùn tó fi kàn wọ́n lórí agbágbé o wọ́n ní ọdún 2023 wọ́n lé èèyàn kan tórúkọ rẹ̀ ń jẹ́ Dayo Israel wọ́n lòun ló kọ sórí agbágbé rẹ̀ wípé lónìí inú òun dùn not just for delivering my polling unit ọmọ ẹgbẹ́ APC ni but for winning 7 of the polling units in my nearby Igbo dominated community where APC has never won. They always vote opposition, but this time I sat with the youth of the community and forged a partnership today. Pé òun win ibẹ̀ ní Professor Joash Ojo Amúpìtàn wá sọ wípé victory is sure. Wọ́n ní tó di ẹran tó nìyẹn. Wọ́n ní tọ́rẹ̀ mi bá wá jẹ́ ọmọ ẹgbẹ́ APC tèmi jẹ́ Yorùbá Nation kó wá sọ fún mi pé Ọ̀gbẹ́ni Bobby o òkùnkùn dá sọ́rọ̀ òun òun mobilize èrò ṣùgbọ́n jẹ́ kó ń fún ẹ ní good news o òun win ni o ṣé màá wá sọ wípé kò dá bó ṣe win ni o ṣé màá sọ fún tó jọ rẹ mi bí ọ̀rẹ́ ni ẹni àti Professor Josh Amúpìtàn kò sì sọ wípé APC kan kò sọ bẹ́ẹ̀. Wọ́n ní lọ́mọ Nàìjíríà bá ya síbẹ̀ náà bá lọ sórí grok náà bá rè mọ́ náà bá bẹ̀rẹ̀ sí ìbéèrè tí ò nítumọ̀ pé ṣé lóòótọ́ Amúpìtàn ló ní àkáǹtì wọ́n ní ìyún náà dán lóhùn pé Joash Amúpìtàn ló ní pé àkáǹtì di exist torí wọ́n ti parẹ́ wọ́n ní àkáǹtì exist lórí X it belong to Professor Joash Ojo Amúpìtàn current INEC chairman account ID wọ́n sá create gbogbo ẹ̀ síbẹ̀ September 2022 mo ní ara àwọn hackers ni àkáǹtì tí ìṣe tiẹ̀ ló ń provide the ID ẹ̀ síta. He changed the username to Sunday Vibes 00 today, now protected and labeled Paradox account after 2023. Bàbá sì ti ní kì í sáwọn làwọn ni wọ́n tún ṣe débi wípé wọ́n ní nọ́mbà tó wà ń bẹ̀ wọ́n tún send owó sí owó yẹn wọlé pé Nigerians have now verified that the phone number associated to the ex-Twitter account belongs to INEC chairman Amúpìtàn. Someone sent 10 naira to his OPay account. ẹni tó wá send kìíní sí OPay account ńkọ́ account yẹn ń ṣiṣẹ́ nìyẹn sí Amúpìtàn lórí sí OPay account àbí OPay máa kàn irú èmi ní ìsìn tí mo sì ń lo Nigeria number mi so mo automatically ṣé mo sí OPay account nìyẹn ẹ pè nọ́mbà yẹn kẹ́ ẹwẹ́ tí ó gbé àbí ló bá tán bó tiẹ̀ wà lóun náà ló ní nǹkan kí ló lè nínú kó kí ẹni tó sọ fún wípé òun win tó sì ní victory ó bá yọ ní
ẹ bá bọ́ lọ́mọ yọ̀ náà yóò bímọ tiẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí wá tí ò sọnù kiri, wọ́n ń wá àkáǹtì rẹ̀ kiri, wọ́n ń wá nọ́mbà kiri, wọ́n ń wá ímeèlì ẹ̀ kiri. Mo ní ẹ mú wọn dáadáa bóyá ara àwọn tí wọ́n rè háàkì ímeèlì Dábìrì rẹ̀ o. Ṣùgbọ́n lọ́rọ̀ kan Pétérù wá ní ẹ jẹ́ kóun kógojá lórí ọ̀rọ̀ yìí pé òun fẹ́ sọ̀rọ̀ sí Amúpìtàn. Ẹ bá ń tẹ̀ sí ẹja gbọ́rọ̀ lẹ́nu àmọ́ mọ́rọ̀ wọn wá ìròyìn là ń gbé. INEC chairman Amúpìtàn, Professor Joash Ojo Amúpìtàn, INEC chairman. Jesus. Amúpìtàn, God go judge you. Amúpìtàn, INEC chairman, this my God, where every day I dey adore him in the blessed sacrament, where I know they sleep, I dey adore my God for blessed sacrament. Amúpìtàn, God go judge you. Jesus, Amúpìtàn, don't whine me. Jesus, Amúpìtàn, that is, Amúpìtàn, your own case even worse past Mahmood Yakubu own. Yakubu will be saying own, they loan him from another club to come and play for APC FC. Your own, you be active player for the club. You can't dey whine yourself, say you be INEC chairman, you want to conduct free and fair election. Shame on you, Amúpìtàn. Jesus, Nigerians, make una come outside. Nigerians, my country people, Anirila Buru, Anishori Buruku APC. That is now so we for there for this country. APC won't conduct election for APC. We there here, they pretend they whine ourselves. Meanwhile, an APC chieftain, an APC stalwart, they pretend say, na him be INEC chairman. Ori Buruku Leshe. Nigerian government, hey, Tinubu, you will not kill yourself. That is APC now where we won't carry this country go. An APC chieftain, they masquerade as national chairman of INEC. That is, since where I don't they talk am. The last electoral reform town hall where we go. I tell when I say that electoral reform town hall where they no agree me to ask question. The only two people where they agree with themselves was INEC chairman and APC national chairman. Every other person took a different position. The only two people where agree was INEC chairman and APC national chairman. Today now the thing don't declare for everybody eye. They don't go see tweets where be say for 2023 as they do election. That your Israel he put out tweets. Amúpìtàn account go respond. Victory is sure. Then by the time the thing don't leak now, Amúpìtàn start to the wrong back and leke from pillar to post Alagabagebe, say that not being account, they do this, they go do. Look at all the evidence where they come out on social media now, including the email address and phone number where they link to the account. They don't even go put them for OPay. He bring out Amúpìtàn name. Nigerians even OPay bring out Amúpìtàn name for the account and the number where they link to his current email address and phone number where they the same account. Ó náà lẹ ti gbọ́ yẹn abalájọ tí Dábìrì ṣe ń bọ́ ọmọ Ìgbò yẹn jà tó ọmọ Ìgbò náà ń kó fún padà tó ń pera wọn lórúkọ. Wọ́n ní wọ́n tún wá nọ́mbà tí wọ́n associate mọ́ àkáǹtì yẹn wípé wọ́n wá lọ sẹ́ndì owó sí. Èmi ò mọ̀ pé Amúpìtàn náà lè ní OPay, orúkọ rẹ̀ ló gbé jáde. Anyway, àmọ́ torí àwọn èèyàn láàgbà àwọn ògbàgbọ́ wọ́n ní báwọn obedient ṣe máa ṣe rèé, wọ́n ní kò sí tán lè dánwò, wọ́n ní àkàsí pọ̀ nínú wọn, wọ́n níbi tán yìí sí náà nìyẹn. Ó dáa kán mẹ́rin mi jáde ẹni tó bá sà ti ń ṣe APC tipẹ́tipẹ́ kò sí bó ṣe lè delete gbogbo tó wà lórí kinní rẹ̀ tó. Ẹ rèé wọnú kinní wọn sórúkọ rẹ̀ ò sí ní polling unit wọn ni, àti wípé ṣé ọmọ Nàìjíríà kankan kò ní orí ọ̀fẹ́ àtẹ̀tọ́ láti join political party tó sì ní ìmọ̀ nípa ipò tán fẹ́ fi sí. Ṣé torí pé ó ti wá join political party wọn lè fi sípò yẹn? Anyway, ipò INEC lóòótọ́ non-partisan ló yẹ kó jẹ́. Ó dà á mọ̀ wò bóyá Amúpìtàn ó fi pressure kọ̀wé fipò lẹ̀. Ó dà bó wá kọ̀wé fipò lẹ̀ tí ààrẹ Tinubu ó wà gbà kí ọ̀tá àwọn wà bẹ́ẹ̀. A fi wọ́n pa wẹ̀dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́. Òun náà lẹ rí yẹn o, àyà tí ni mọ́ gbé mo ní irọ́ sọ̀tún sósì wọ́n pàbí kan jẹ́ làwa ìròyìn làwa ń gbé. Òun náà lẹ ti rí yẹn òun kanra mọ́ Amúpìtàn gan ni o. Ṣé ẹ rí kéèyàn tó lè yàn sí ipò olódòdó ti mẹ́ni tó yàn sípò ẹ̀ sì lè sọ fún mi wípé kò sí relationship láàrin wọn tẹ́lẹ̀, pé relationship wà láàrin wọn yẹn ò mean pé kò lè yàn sípò, ẹni tó bá mọ̀ náà ló máa yàn sípò. Ṣé yóò wá lọ fi èèyàn ọ̀tá rẹ̀ sípò ni? Ẹ̀yin ará Kogi gbèjà Amúpìtàn àgbọ̀n kankan lẹ́nu yín. Àwọn fọwọ́ pa wẹ̀dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ àdúrà ni ẹ kànràn mọ́ àwa tí a mọ ọpẹ́ dá a kànràn mọ́ ọpẹ́ wípé ìwọ Ọlọ́run a ti dá ọpẹ́ wípé ìṣẹ̀lẹ̀ kan yóò ṣẹlẹ̀ àti dọ́pẹ́ ńlá ṣe àtúndá ọpẹ́ yẹn báyìí nínú ọdún tá a wà yìí kó tó di 2027 ìṣẹ̀lẹ̀ ńlá kan yóò ṣẹlẹ̀ o tí Yorùbá nation ó fi rọ̀nà lọ wọ́n wá bá wa dúpẹ́ wọ́n bá wa dúpẹ́ láṣẹ Ọlọ́run Èdùmàrè ó ń rìn wọ́n bọ̀ ni gbogbo Yorùbá sì máa kó rọ̀ọ̀sì ẹ̀ wọ́n dẹ̀ máa mú agbèrò wọ́n á mú wọn agbèrò nígbà yẹn pé tẹ́ ẹ̀ bá ti jẹ́ kí Tinubu ó wọbẹ̀ a sì kí ni a fọbẹ̀ là ní, ṣùgbọ́n Ọlọ́run wà ní jẹ́ káwọn náà létí gbọ́ àtàyà àgbàṣẹ yóò sọ wọ́n di Fáráò. Àwọn ó parun bí Fáráò ṣe parun lọ́jọ́ sí
táwọn fi wá rọ́nà lọ torí wọ́n bá ti lọ fi sùúrù mú fún olódòdẹ nísìn wọn ní ti olódòdẹ dé ara àgànná ara wọ́ọ̀lù tá a fẹ́ kán ti dé a fẹ́ kán ti olódòdẹ débẹ̀ kó náà wá yí ojú padà sí wọn wípé yes wọn ò tiẹ̀ ṣe mọ́ òun lọ mi ṣe é lọ àbẹ́ ẹ lọ àwa tá a ti ń gàn sàn tẹ́lẹ̀ ìrìn àjò òmìnira lọ̀rọ̀ bá di pẹ̀rẹ́ ǹtùká yóò yá kò ní yí ẹ̀lẹ́ ìbásùn kí torí náà ni a fi pàdé o. God bless you and I love you. Have a great Sunday. Ọ̀sẹ̀ ayọ̀ lọ̀sẹ̀ yóò jẹ́ fún aya kí ló ní fún àánú Abala ń bára ya àròjọ mùsùlùmí. Ó rẹ̀ káàbọ̀ sínú Abala ń bára yìí o pápápá láṣẹ ẹ̀ á kàn lọ straight to the point ibi tí VDM tó ti mẹ́nuba ọ̀rọ̀ Sowore ń tí Sowore ṣe fóun àti bí Sowore ṣe máa ń lo attack láti fi defend ara rẹ̀ political attack tí máa fẹ́ lo ohun tó ń pè ní emotional plus political blackmail tí máa fẹ́ lò fún àwọn èèyàn òun ni ó mú kí VDM wá sọ torí gbogbo ọ̀rọ̀ tó sọ ń bì lórí ọ̀rọ̀ billboard tí Sowore fẹ́ dá sí tí ó kàn ṣùgbọ́n ẹ jẹ́ agbọ́ ibi tí VDM gangan ti sọ wípé Sowore fẹ̀sùn kàn wípé òun bá ìjọba ààrẹ olódòdẹ ṣiṣẹ́ tí ò sì rí bẹ́ẹ̀ tí ò sì ní ẹ̀rí ẹ̀. So Omoyele Sowore knows this thing, but in order to push his own agenda against very dark man that he never liked before, and I will show you proof. And he vex say I do one thing. Make I show you why Sowore dey vex. Where he used this billboard case, won't take him one score, and he has embarrassed himself. Now, did you people know that all these ones where people they talk say I be APC tool, APC puppet, now Sowore start am. 2023 when very dark man blow. By 2024, I don't get momentum, serious momentum. Do you know what Sowore did with Sahara reporters? Sowore went to go and publish this news, which surprised me because Sowore na person when I dey respect. I can't wonder wetin happen. This was Sowore posted on the 30th of September 2024. Very dark man, a puppet planted by the establishment by Sidney Usman Godwin. I was surprised. On the 30th was when they published this. As you all know, by this time election never even dey come. You understand? 2024, this is almost 2 years ago. Sowore started this whole thing that very dark man is working with APC. Now Sowore started. He decided to put a stigma on me because he said this boy they grow and a lot of people like him. But guess what? When he did this thing then, I just screenshot and clip and no read talk. Make I observe and whether I'm a mistake. But it was deliberate because a lot of things when they don't do over the time I don't observe them. You see, so nobody today starts. All these things, you see, I'm as a perfect opportunity to come attack very dark man. That's why I was shouting oppression. But you read the charge. Oppress her. Due process was followed. Again, if you read the comments that time, people were surprised. Origin of very dark man they work for APC. Now here it starts. Because I have a mind of my own. Maybe Sowore thought that because that time when I go this thing, all of them they come out, they protest. Even if I will give 100% shout out to Barrister DG and Kefiano Autos. Because now Kefiano, after that Kefiano took, I follow Kefiano and so he carried the former IG work by Aranse. Kefiano took 2 trucks of food stuff and go and give him to appreciate him. The man even refused to come down. Do you understand? But of course, he claimed him. So after then, I think Sowore said I go dey wear in cap, they follow up and down. But I have a mind of my own. I've watched you people do this thing for years. I don't think you people have achieved what I want to see. That is why I started moving in my own path and what I did. ṣé náà ti wá gbọ́ báyìí ọgbọ́n àrékèrèkè tí Sowore mọ́ ń lò nìyẹn yóò àtáàkì ẹ láti fi fà ọ́ mọ́ra yóò mọ kó àtáàkì bọ̀ tó ró ní platform yẹn láti fi fà ọ́ mọ́ra ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ti ń já irọ́ rẹ̀ báyìí o ó rò pé òun lè lo gìràgìrà ṣùgbọ́n ó ti gbàgbé wípé fìrìgbọ̀n ò sí ilẹ̀kùn tí ẹ ṣe irú stubborn bọ̀ báyìí ló ní ó lè lo gidigba fún ó rò pé òun nìkan ló ń stubborn Sowore ìṣá